dédé àkókò yìí ẹ̀yin èèyàn ti Tenny ọmọ ológo. Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ mi àti láti máa wò mí nílé lóko àti lẹ́yìn odi. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí tó wà lórí ìkànnì Tenny ọmọ ológo tí ẹ jẹ́ olólùfẹ́ Tenny ọmọ ológo kì í sẹ́yìn tẹ́ ń ṣe kàtúrẹ́ ẹ̀yin mùsùlùmí máa ń bú mi gan. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ìpọ̀lọpọ̀ èèyàn kì í ṣe mùsùlùmí nìkan. So mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Tenny ọmọ ológo tẹ́ ẹ jẹ́ mùsùlùmí káàkiri jákè gbogbo àgbáńlá ayé níbikíbi tí ẹ lè wà, tẹ́ ẹ léwédé tẹ́ ẹ dẹ̀ tẹ́ ẹ gbòdé. Mo kí yín a kú ọdún, ẹ kú ọdún Eid tí ẹ ṣe tẹ́ ẹ dẹ̀ ń ṣe lọ́wọ́ torí ó ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo yín lágbára ọba tó sílẹ̀kùn ọjọ́ òní, ẹ̀mí tí gbogbo wa fi rí ọdún yìí la máa tó fi rí eléyìí tó ń bọ̀. A ní ṣe nínú ìnira, a dẹ̀ ní ṣe nínú àìsàn. Àgbáńlá ayé tó solé ayé ró, gbogbo ìdílé Jésù ọmọ Mèrí, ọba ńlá tó takuntakun lójú òrùlé. Mo kí gbogbo yín láṣẹ Èdùmàrè, wọn ò nífẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan yín ṣàwátì o, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ mi ṣàwátì. Ẹ̀yin olólùfẹ́ Tenny ọmọ ológo, wọn ò ní fi yín ṣe àwátì láṣẹ Ọlọ́run Olódùmarè. Gbogbo yín pátá gbogbo bí tẹ́ ti ń rówó, tẹ́ ti ń wò pé ẹ fi ń wo Tenny ọmọ ológo, àgbà náà ò ní wọnú owó náà láṣẹ Ọlọ́run Olódùmarè. Ẹ máa rí ná, ẹ máa rí lò. Ibi tẹ́ ti ń mówó tẹ́ fi ń wò mí fún ohun tó dáa ni, kì í ṣe fẹ́yìn tẹ́ ń wò mí fún nǹkan tí ò dáa tẹ́ fi ń ṣe kà. Ẹ̀yin tẹ́ ń wo owó tó yẹ pé gbogbo ìgbà lẹ́ ń ra credit sọ pé ẹ fẹ́ wo news tó ń lọ ní gbogbo àgbáyé. Ọlọ́run á máa pèsè ní ìlọ́po lọ́lọ́run á máa pèsè fún yín. Gbogbo bíkíbi tí ẹ dẹ̀ tí ojú tẹ́ ẹ dẹ̀ fi ń wò mí pátá, ojú náà ò ní fọ́. Etí tí ẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Gbogbo yín ò ní róńgbé sọnù bí kò ṣe ibi ọmọ nílé ayé yín. Àjálù ibi, àjálù àbúrú kò ní ṣẹlẹ̀ sí yín o. Mo kẹ́yìn olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny ọmọ ológo. TV News, orí rẹ̀ náà la wà, the temple of the truth, táwa máa sọ. Àwa wà lórí ètò láti máa sọ òdodo ní ìgbàkúgbà fún àwọn tó fẹ́ gbọ́ àtàwọn tí wọn ò fẹ́ gbọ́. Ṣùgbọ́n lórí ètò tèní, tí mo bá wá sórí ètò tèní ni ọ̀rọ̀ lórí tẹ́ bá rí àwọn tọ́pìkì yẹn, a fẹ́ sọ̀rọ̀ lórí Governor Adeleke, Demola Adeleke, àti Senator Bashir Ajibola, and then a máa sọ nípa EU news tí EU ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Mo ti post ẹ̀, ó máa jáde very soon. Mo ti already post ẹ̀, but ó dà pé ó ti wà lórí YouTube channel Tenny ọmọ ológo. Ó ti wà lórí YouTube mi yẹn, TV News lórí YouTube. Wọ́n tó bá ti wò wà bẹ́ẹ̀ dóò mo sì máa sọ fún yín, but mo lè máa pọ̀ torí mo kàn máa gé díẹ̀díẹ̀. But tó bá fẹ́ wo full video yẹn, ó wà lórí page mi. Mo ti máa post ẹ̀ sórí àwọn page mi tó kù lórí Facebook tí ẹ máa rí. God bless you bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò ó, ojú yóò ní fún, etí yóò ní di. Mo kí gbogbo yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí, so kí n má fi àsìkò yín ṣòfò torí èmi náà mọ bí ìdá ṣe rí ní Nàìjíríà. Torí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ rí news tó ń lọ jù. Torí kẹ́ ẹ lè mọ nǹkan tó ń bọ̀ àti nǹkan tó ń lọ àti gbogbo ẹ̀. Torí news tó wà nílùú àwọn news media ó lójú ilé tí wọ́n gbé jáde. Àwọn tó dẹ̀ ń gbé òótọ́ jáde nínú wọn bíi channel, ẹ mọ̀ pé orí rédíò, orí net bíi tiwa náà wà. Ẹ̀bọ̀ àwọn rédíò tó jẹ́ bíi OSBC, NTA, wọn ní gbé wọn ní gbé gbogbo full details jáde. Àwa náà la lè gbé jáde fún yín tẹ́ máa jẹ́ kẹ́ máa rí bó ṣe ń lọ ní èdè Yorùbá. Bọ́n bá sọ ní òyìnbó, àwọn ò túmọ̀ nǹkan wí fún yín ní èdè Yorùbá. Àwọn ò mọ̀ sọ fún yín. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí bí ẹ ṣe ń wọlé. Ayé yín ò ní pinyìnkìn, tí yín ò ní yẹ̀. Tútù ọlá Ahmed, ẹ káàbọ̀ Ṣẹ́gun China Ọdúnmádé. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tenny ọmọ ológo. Tí ẹ bá ṣe ń wọlé, oore tẹ́ ẹ lè ṣe fún mi, ẹ máa rí pé kò sí PayPal lábẹ́ mi. You get it? Kò sí PayPal níbẹ̀. Kò dẹ̀ sí account number. So oore tó ṣe ni pé bá mi máa tẹ love àti like tí máa ti ń ṣètò mi lọ́wọ́. Love and like is the PayPal and is the account. Tó bá ti ń bá mi tẹ̀ so that tí wọ́n jẹ́ kó já kúrò, tí wọ́n jẹ́ kó tẹ́tí sí nǹkan tó gbọ́, inú mi máa ń dùn torí pé tí ìròyìn bá ń kan lé tó ń kan ìta, torí mo tiẹ̀ láwọn ìròyìn kan tó máa ṣe yín láǹfààní tí mò ń gbé bọ̀. Gbogbo ló máa ṣe láǹfààní, ìyẹn ò kì í sòní. Now ẹ jẹ́ ká máa lọ, ká máa rojọ́ jù. Ẹjọ́ tí mo ròyìn mo kàn fẹ́ jẹ́ káwọn èèyàn fi wọlé ni. Now ẹ jẹ́ ká sáré lọ sórí ọ̀rọ̀, ẹ jẹ́ kí n tan, ẹ má bínú. Ẹ jẹ́ kí n sáré lọ sórí ètò lórí ọ̀rọ̀ Demola Adeleke, ìyẹn gómìnà Ọ̀ṣun àti Senator Bashir Ajibola. Àìsíbẹ̀ láì bá wọn dá sí ọ̀rọ̀ yẹn ti ń lọ láti bí ọjọ́ méjì láti àná. Why 150 few turn to 7 few? Rárá, bóyá lọ́dọ̀ tiyín, bóyá kẹ́ jáde kẹ́ wọlé padà. Iṣẹ́ ibi tí wọ́n ń ṣe ni ẹ fi wọ́n lẹ̀. Ó wà ń bẹ̀ bẹ́ẹ̀ ni, ó ti wà ní 7, ó wà ní 8.
ẹ fi wọ́n lẹ̀ ńbẹ̀ ẹ jẹ́ kán máa ṣe tiwọn lẹ má rí pé mi ò ti rojọ́ lẹ́nu yẹn lẹ́nujọ́ mẹ́ta torí kò kàn mí Ọlọ́run nìkan lọ́ba tó ń fúnni lógo ògo tèmi ò ní wọlẹ̀ gun tí yín ò ní wọlẹ̀ now ẹ jẹ́ ká máa sáré lọ sórí ètò wa ẹ bá mi share page TOE TV News 1 TOE TV News 1 Ṣẹ́gun ẹ ṣeun gan ni ẹ bá mi like ẹ má bá mi press love àti like lọ́dọ̀ yín bẹ̀ yẹn n tẹ́ lè ṣe fún mi nìyẹn ẹ ṣé gan ẹ má jẹ́ kí n rojọ́ jù torí data yín now news yẹn jáde wọ́n ní Demola Adeleke nígbà tó lọ sí ibi Eid ó lọ sí ibi tán ti ń ṣe àdúrà fún lórí àdúrà tí wọ́n ń ṣe nípa ẹ jẹ́ kí n kọ́kọ́ ka ilé níwọ̀nba màá wá fi fídíò hàn yín torí mi ó yẹ kí n ti gbé fídíò yẹn láti àná but torí wípé èmi nísìnyí mo fẹ́ máa mú òótọ́ ọ̀rọ̀ torí lánàá àwọn kan bẹ̀rẹ̀ sí ní post RIP sórí Governor Rotimi Akeredolu tó dẹ̀ pé gbogbo àti mọ̀ pé ó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó sick gan RIP mo check bóyá bí àwọn page bíi 4 kan mo rí pé mo post ẹ̀ online àwọn RIP yẹn ló kọ́ gbé wá fún mi mo post ẹ̀ but later mo ní láti pé because mo láwọn èèyàn kan tí mo máa ń gba information lọ́wọ́ wọn ní Governor's house kọ̀ọ̀kan ní gbogbo Nàìjíríà yẹn kò sí Governor's house lẹ́yìn ilẹ̀ Haúsá ìkànnì ìtìní bọ̀ nílẹ̀ Yorùbá ìmọ̀ tilẹ̀ Yíbò bọ̀ nílẹ̀ Yorùbá yẹn mo láwọn tó fún mi ní information nínú Governor's house kọ̀ọ̀kan yes tí yóò bá sí governors bí yóò bá sí ní local government araf mo ní láti pe àwọn yẹn mo ní láti sọ fún ọ pé ẹjọ́ sà ṣé lóòótọ́ l'Adémọ́lá Adélékè ní Akérédolú ti kú so bàbá yẹn ló wá sọ fún mi pé rárá ó sì kì ní lóòótọ́ ó dẹ̀ lágbára tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ gan ti rò pé ó ti kú bọ̀gbà táwọn tún padà débẹ̀ náà rí i pé kò tún tí ì kú bóyá ó ń dákú tó ń dá jí ẹ̀mọ̀ ní tó ṣe yẹn pọ̀ ó ń dákú ni ó ń dá jí so gbà tó bá ti dákú yẹn táwọn èèyàn ti sunkún bọ́ta ẹlòmíì àtàrẹ pòtì ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn pé bọ̀ tó tún ti wà láyé padà so mo ní láti delete ẹ̀ kí n ṣe sorry fáwọn tí wọ́n chat mi underground pé I'm sorry so that is it mo delete yẹn dànù but tẹ́lẹ̀ tí n bá delete gbà pé mo rí fully ni wọ́n lè má ti rí ìmí wà tó yẹ pé wọn ò ní gbé jáde fún ọ tẹ́mi ti máa rí tí n bá dẹ̀ ti rí pé má ti pè ṣé lóòótọ́ ni òótọ́ ni tí n bá ti rí àwọn proof èyí tí n bá rí proof ẹ̀ mo máa delete ẹ̀ dànù èyí tí bá ti ní proof ẹ̀ máa fi lẹ̀ lẹ́sibẹ̀ ọba pariwo ọba bú mi fake news ní gírígì ní dán lóyìn ní ṣe bí pé mo gbọ́ tiẹ̀ ṣe bí wọn ló fẹ́ gbọ́ èmi sì ti gbọ́ náà ẹ̀yin èèyàn mi ayé yóò ní pinlẹ̀ yìí kejàre ọmọ gbóyè jáyé Simeon God bless you well done my wonderful presenter thank you you are welcome to Tẹ́ni Ọmọ Ológo Àyàndá Tolúwa Àlàṣẹ ọmọ ẹ ṣé mi lórí Abíọ́dún Ọláníyì Olúwadámiláre ẹ ṣeun gan ni Ọlásùnkànmí Làwàn bí ẹ ṣe ń darapọ̀ mọ́ Tẹ́ni Ọmọ Ológo tí ẹ fẹ́ gbọ́ ètò tèmi ayé yín ò ní bàjẹ́ ìmọ̀ yín ò ní dàrú ọ̀nà yín ò ní dàrú tí yín ò ní yẹ̀ tí yín ò dẹ̀ ní pinyìn láyé àdúní àdè gbogbo ọ̀nà yín nílé ayé àtẹni tó ti ṣẹ̀mí àtẹni tí ó ṣẹ̀mí lórí ìkànnì lẹ́nu tó yẹ pé odó ẹlú láti gbọ́ òótọ́ ni mò ń sọ fún ẹ o tí ṣe pé wá ṣèkà o ayé rẹ̀ ó dà tí yín ò ní yẹ̀ now wọ́n ní pé nígbà tí Adémọ́lá Adélékè dé Eid wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè ló bínú kúrò ní yídì Òṣogbo lẹ́yìn èdè àìyedè tó wáyé pẹ̀lú sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Bashir tó sì padà ṣe tó pàṣẹ pé kí wọ́n tẹ̀lé tí wọ́n tilẹ̀kùn yídì pa lẹ́yìn tí wọ́n kírun tán that is nonsense first of all àìsíbẹ̀ láì bá wọn sá sí èmi Tẹ́ni Ọmọ Ológo mi ní sọ pé torí pé mo láìkì ẹ mi ní sọ pé torí pé mo jọmọ Ọ̀ṣun mi ní sọ pé torí pé mo jẹ́ Kristẹni mi ní sọ pé tó pé mo jẹ́ Mùsùlùmí mi dẹ̀ ní sọ fún ẹ pé mo jó níṣẹ̀ṣe torí mẹ́ta lọ́kàn lèmi ṣe kò sẹ́ni tó sì lè bá mi complain ti ẹni ọba mú kankan ìyún gbẹ̀ náà mọ̀ ṣe pọ̀ èyí tí n bá ti tètè grap ni gbàdúrà mi báyá tó bá ṣe bísímìláì ló bá sí tó bá ti dé sọ Olúwa wa ni hallelujah tó bá ṣe láìláì ìlànà bá ṣe wípé Olódùmarè tó bá ti tọ́ sí mi lẹ́nu ni máa grap ẹ̀ now first of all ẹ jẹ́ ká kọ́ analysis ẹ̀jú kan lórí pé nígbà tí Adémọ́lá Adélékè parí tó lọ sí yídì àwọn ẹlẹ́sìn ìṣẹ̀sìn tí wọ́n lọ́wọ́ mi ò tí ẹ̀rọ bó ọ̀rẹ́ pé Christian ni Adémọ́lá Adélékè as a governor kò jẹ́ Mùsùlùmí ó lọ síbẹ̀ tó bá wá jẹ́ pé Mùsùlùmí ni yín lóòótọ́ Démọ́lá Adélékè as a Muslim ǹjọ́ yẹ kó o ti mọ́sálásí pa are you a Muslim? Are you really a kí lẹ́ni tẹ̀ ń ṣe ẹ̀sìn jábọ̀jàbá báyìí o ti mọ́sálásí pa o ti yídì o ti pa o mú kọ́kọ́rọ́ sọ́wọ́ ibi tó ti ń ṣe ẹ̀sìn wọ́n ti pọ̀ ju kọ́kọ́rọ́ sọ́wọ́ ìyẹn ó rọ̀ǹgì bẹ́ẹ̀ o kódà kó jẹ́ Kristẹni àyọjú náà ló wá sí wọn òkun ẹ̀
sẹ́yìn jẹ́ ilé mùsùlùmí mo mọ̀ pé yìí kó wà bí ilé ní tẹ́ wà já èpè wà lẹ́ẹ̀bí iye ẹpẹ́ ó ṣùgbọ́n mo fẹ́ ṣépè fún yín mo fẹ́ máa ṣàdúrà ní ẹ jẹ́ kémi àti ìjọ dá ẹjọ́ yẹn nísìn ká ní pé Christian ní Demola Adeleke ó wá lọ yídì pé as a governor ó lọ bá wọn ṣàjọyọ̀ òkè nǹkan wá ṣẹlẹ̀ ǹjọ́ ní ẹ̀tọ́ àti ti yídì pa ṣé Christian ṣé mùsùlùmí ni àyọjú náà ni now tó bá wá jẹ́ pé mùsùlùmí ni lóòótọ́ tó ń kírun rẹ̀ lójú méjèèjì tó dẹ̀ mọ́ ń tán pè ní Islam tẹ́ ẹ mọ̀ túmọ̀ ẹ̀sìn yẹn ǹjọ́ yẹ kó ti mọ́sálà kó ti yídì pa ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká filẹ̀ ẹ̀sìn àkọ́kọ́ number 1 tó kọ́kọ́ ti jẹ́ kí n bínú nù o ẹlẹ́ẹ̀kejì wọ́n wá kà síwájú sí pé wọ́n ní mbọ́ o ohun tó ṣẹlẹ̀ rèé ẹ jẹ́ ká wá là síwájú mi ní kà mọ́ fídíò lókù tí máa gbé wá mo ti kọ́kọ́ ka ìbẹ̀rẹ̀ now ẹ jẹ́ kí n wá sọ̀rọ̀ lé lórí nínú ọ̀rọ̀ tí mo gbọ́ tí mo ṣe investigation lé lórí Demola Adeleke lọ sí yídì orí àga ó bá Senator Bashir ń bẹ̀ bẹ́ẹ̀ làwọn kan ní kó di kí Bashir dìde fún Adeleke lórí àga you whine me ni èmi go gbọ́dọ̀ wà lórí àga kan ní kí n dìde tó bá jẹ́ pé mo kọ́ débẹ̀ ẹ̀yin lè dìde o ẹni tí ò bá bọ́ mi lè dìde fún ara o tí n bá fẹ́ kún ẹ lè máa dìde fúnra mi pọ̀ pé èèyàn kan máa wá fọ́ọ̀sì mi wọ́ mi ńlẹ̀ èmi ni mo lẹ́tọ̀ọ́ àti ní gómìnà mi ló ń bọ̀ jẹ́ ń pọ́nlé ó yẹ bàbá ẹ jókòó bọ̀ pé èèyàn kan wá fọ́ọ̀sì mi dìde nígbà tó rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jókòó tó yẹ kán gbà gáàdì ẹ̀ ṣùgbọ́n torí ẹ̀ tanú kan wá wà gáàdì mi èmi náà ní dìde irú ẹ̀ o so ẹ jẹ́ ká máa làbá àga ìjókòó ló fa ìjà ẹ jẹ́ ká kọ́kọ́ ka news yẹn ká wá mú eléyìí tó kù pọ̀n lọ sí orí ètò ká wá kí n sáré kà díẹ̀ kí n wá gbé fídíò rẹ̀ wá ṣẹ́gbọ́n mi ẹ̀yin èèyàn mi á dára fún yín jọ̀ọ́ ojú tó ń wò mí ò ní fọ́ etí tó ń gbọ́ mi ò ní di bá mi tẹ love àti like sórí love and like yẹn òun gan ni mo like so that yóò lè jẹ́ kí n finish iṣẹ́ tí mo ṣe ẹgbẹ́ olóṣèlú All APC Congress ti sọ pé òun kò ní fi ara mọ́ ìjà olóṣèlú àti dídá àlàáfíà ìlú rú láti ọwọ́ ẹni tó yẹ kó jẹ́ olórí aláàbò ìpínlẹ̀ Ọ̀ṣun. APC sọ èyí gẹ́gẹ́ bí èsì sí wàhálà tó wáyé láàrin gómìnà Adeleke Adébọ́lá àti sẹ́nétọ̀ ẹgbẹ́ olóṣèlú APC sẹ́tìrì ni wọ́n tẹ́lẹ̀ ìtẹ̀sẹ̀ now Ajíbọ́lá Bashir ń bi àdúrà ọdún yídì ìyá nílùú Òṣogbo alága ẹgbẹ́ olóṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun tó sọ ọ̀rọ̀ náà sọ Tajudeen Lawal sọ nínú àtẹ̀jáde kan tó fi síta pé ẹgbẹ́ kòrò ojú sí bí ẹgbẹ́ kòrò ojú ìyẹn mi pé wọn frank wọn rojú sí bí gómìnà Adeleke ṣe dá wàhálà sílẹ̀ ní gbàgede yídì ìlú Òṣogbo ó ní àṣìlò ipò ní ìwà tí gómìnà Adeleke wù àti àwọn tó wà pẹ̀lú rẹ̀ bí àwọn jàǹdùkú gómìnà ṣe fẹ́ fi ipá lé sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Bàṣírù àti alága Túndé Badmus tó jẹ́ aṣíwájú ti ìlú Òṣogbo kúrò ní ààyè tí wọ́n jókòó sí that is nonsense eléyìí ò mọ́ kò bú ìkú wa tá a bá ń hùwà bí ọmọ ọ̀tá gómìnà nìyí kí ló dé tẹ́ ẹ̀ gbàgàdá nígbà tẹ́ ẹ̀ ń bọ̀ at the same time tí ènìyàn bá fẹ́ ṣe ìnáwó anything festival tó bá tọ́ sí ìlú kódà kó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń ṣe tó sì jẹ́ pé gómìnà máa wá síbẹ̀ ṣé ẹ rí gbogbo àìsàn òdodo láyé yìí ẹ̀ṣẹ̀ ni nílé ayé tí mo wá pẹ̀lú ìrìn àjò oṣù 3 tí Ọlọ́run ra mú mi lọ tí mo sì ra là kọjá èmi ò sí ní di ga sẹ́yìn rọ mọ́ o mi ga sẹ́yìn rọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ṣùgbọ́n mo tún máa ń wò pé jẹ́ kí n tún satisfy láwọn ẹgbẹ́ kan bọ̀ báyìí n ò satisfy a máa sọ̀kò sójú a máa lẹ̀kò sójú èṣù ni a máa sọ̀kò àṣetánì ẹni bá ti sì a máa lẹ̀ gímọ̀ lórí a máa jẹ́ kó mọ̀ kó ṣe tí ò tọ́ nígbà táwọn kan jókòó ẹ̀yin náà bá mi gbọ́rọ̀ yẹn dáadáa Bashir àti Badmus jókòó sórí àga Adémọ́lá wá dé àwọn kan wá ní kó ń dìde lórí àga yẹn kí ni audacity
tí wọ́n lè ní láti lé àwọn nǹkan kúrò lórí àga fún Demola Adeleke because gómìnà ni àbí. And so okay, mo fẹ́ bèrè èló ni Governor Adeleke fi sílẹ̀ fún festival yẹn, torí téèyàn bá fẹ́ ṣe festival tó fẹ́ ṣe ọdún kódà kó ṣe àjíǹde Christmas náà fẹ́ ṣe tí gómìnà dẹ̀ máa lọ bẹ̀ kó ṣe Ọ̀ṣun Òṣogbo náà fẹ́ ṣe tìṣẹ̀ṣe ń bẹ̀ tó máa sábà popular ní Ọ̀ṣun Òṣogbo, àbọ̀ fẹ́ ṣe Ayépé, wọ́n fẹ́ ṣe Ayépé festival, any festival tó bá ń ṣe ní Ọ̀ṣun tó bá fẹ́ ṣe èló ni gómìnà fi sílẹ̀ láti fi design, èló ni tẹ́ǹtì tí wọ́n gbà bóyá tí wọ́n bá rí ibi jókòó, èló ni àga tí wọ́n kó wá sí ibẹ̀. Ìbéèrè ni o. Nínú yídì yìí design tí wọ́n ṣe ń bẹ̀ torí pé fẹ́ kírun ni, ẹni máàtì mélòó ni Adeleke wò pé kò ń fi ràn wọ́n lọ́wọ́ fún ọdún yẹn, torí ẹni bá dá mi lẹ́jọ́ Ọlọ́run ò bá mi mọ̀ sí kúrò lórí ètò mi báyìí, bá mi pa náà, bá mi jẹ́ kí bátìrì rẹ̀ kó kú, ẹni tó bá ti fẹ́ ṣe kà ní o, kí bátìrì rẹ̀ kó kú kọmọ́ rí gbọ́mọ́, kí n bá sọ tán kó padà dé. Èló náà ń ta ẹni, ṣé gómìnà Adeleke ò lè jókòó sórí ẹni tó fi jẹ́ pé orí àga ló fẹ́ jókòó sí, ó ti dàgbà jù, anyway ó lè jókòó sórí àga tó róníkù, ó dẹ̀ ṣeéṣe kó mọ̀ lè dá dìde tó bá jókòó sẹ́yìn kó tóbi, ó rí bí àmàlà fàbí tèmi, ó ṣeéṣe kó mọ̀ lè dá dìde tó bá wà nílẹ̀, ó lè jókòó sórí àga, kò sí tó fi ń ṣe ni. Èló ni ẹni, èló náà ń ta máàtì, ẹni tán fi ń kírun, àwọn máàtì yẹn kò sí ẹ nídìí ẹni kírun, àwọn ẹni tá máa fi ń sùn mélòó ló kó dání nígbà tó ń lọbẹ̀, tó bá jẹ́ pé ó kó ẹni dání tó kó àwọn máàtì yẹn dání nígbà tó ń lọ, tàbí tí wọ́n ti prepare rẹ̀ sílẹ̀, tí wọ́n tún ti wá kó àwọn àga, tí wọ́n ti rẹ́ǹtì àwọn àga fún àwọn àǹfààní àwọn tó darúgbó, àwọn bàbá tán dàgbà, àwọn màmá tán dàgbà, àbáwọn tó lóyún, àwọn tó yìí tó máa ní òye ojú, tó bá jẹ́ pé tí wọ́n bá ń bẹ̀rẹ̀ ẹ worú Tinubu, ẹ rí pé nígbà tí kò lè jókòó sílẹ̀, ẹ rí pé mi ò bá yín bú Bọ́lá Ahmed Tinubu rí, mi ò ní sọ, ẹ rí mi kí n bú rí pé torí pé jókòó sórí àga, because mo ti gbé Arab country, mo dẹ̀ mọ ìtumọ̀ tí wọ́n bá ń jókòó sórí àga. Àwọn míì wà tí wọ́n máa ní òye ojú tí wọ́n bá ń dorí kodò, àwọn míì wà wọ́n ní ìṣòro orókún, tó bá kúnlẹ̀ wọ́n máa ro wọn ní lè dá dìde mọ́, ẹni tó bá tóbi tàbí ẹni tó bá ní ikùn tí ò ní lè forí balẹ̀, ìyẹn wà bẹ́ẹ̀. Ẹlòmíì wà àwọn àgbàlagbà kan wà tára wọn ò pé, àwọn míì sì wà tára wọn pé, ìjókòó wà fúrú wọn, tàbí aláboyún, tàbí ẹni tí ara rí ò bá yá dáadáa, wọ́n lè gbága fún kó fi kírun, kò sẹ́sẹ̀ níbẹ̀, tẹ́yìn bá kàkẹ́sẹ̀ ní Nàìjíríà kò sẹ́sẹ̀ nú ẹ̀, so ó lè jókòó sórí àga, but àga mélòó, preparation wo ni Demola Adeleke ṣe fún àwọn tó fẹ́ lọ ṣe, fún àwọn tó ń ṣe festival, àwọn tó ń ṣe festival ni mò ń sọ nípa wọn o. Preparation wo ni Governor Demola Adeleke ṣe fún wọn? Moreover, ó ní láti get tẹ́ǹtì, bóyá tí òòrùn bá rọ̀, in case òjò máa rọ̀, òjò rọ̀, ó yẹ kẹ́ ẹ prepare tó lásìkò òjò lẹ́wà, ó yẹ kẹ́ ẹ prepare kalẹ̀ sí ibẹ̀ yẹn, ó sílé. Even gan tí ò bá jẹ́ pé ẹ fẹ́ rẹ́ǹtì tẹ́ǹtì, kí lẹ fẹ́ fi ṣẹlẹ̀ sí àwọn canopy tó jẹ́ pé ó máa wà pa, tó dẹ̀ máa ní ìdáàbòbò lórí. Tẹ́ ẹ bá wá lè ṣe yẹn, èló lẹni tẹ́kọ̀, èló ló ń tẹ ní, ẹni ló lẹ́sì jù torí kì í ṣe bẹ́ẹ̀dì. Àwọn ẹni tán máa ń hun, ẹmẹ́lẹ̀ tán máa ń hun, tó máa fi bí òkun hun báyìí, èló náà ń tà á. Torí irú àwọn ẹni tó kó wá, ẹ lè wo pé bóyá yẹn wà modernize, bọ̀tọ̀ ẹni onírọ́bà, mélòó ni Demola Adeleke kó dání nígbà tẹ́ ẹ ń lọ sà? Mélòó lẹ prepare fáwọn èèyàn, bóyá tó bá tiẹ̀ kó dání ó ṣe ṣe pé fáwọn tó bá lága, ẹlòmíì lè wò kó fi kún ẹ lé pé ó rí pé àwọn ọmọ ẹ̀kú ẹni dé. Irú àwọn míì tí wọ́n ní rí bìtò tó jẹ́ pé lẹ́ẹ̀lẹ́ gan lẹ́lòmíì kírun sí, ẹlòmíì ò lè ṣe ìborùn nítorí kò ráàyè mọ́, ẹlòmíì gan ò tiẹ̀ mú nǹkan tí ó fi kúrun dájú pé òun wò pé òun ó tètè wọlé tí ò ní rí bí wọlé. Ṣùgbọ́n kí lẹ́yìn kó délé láti fi sàwọn yẹn lóore, n tá ń pè ní Islam àti ìfẹ́, love nìyẹn. Tábà tiẹ̀ láwọn Islam kan, àwọn míì wà tán máa ń hùwà tí ò dáa, ìjọsìn mi pé káwa náà wá hùwà tí ò dáa, bẹ́ẹ̀ nìkan bá ń ṣe tí ò tọ́ kò mí pé káwa náà ṣe ìwà tí ò tọ́, gbogbo aló ẹ ká hùwà tó dáa. Now kí n má sọ̀rọ̀ jù, analysis mi is very wrong about the governor. Okay, lọ́dọ̀ gómìnà mo ti gbọ́. Now ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n gbọ́. You are from Osogbo. Adeleke did not know anything about the class yesterday. The class started before the governor entered the prayer ground, and the class is between two Osogbo son, Senator Bashir
and the head of the governor. Anyways, unti news tó bá gbé jáde. Sorry, ìwọ tí wọ́n sọ media news tó bá gbé jáde. Now channel ti gbé jáde kò dárúkọ pé ọmọ sí ọmọ. Kò dárúkọ sí ọmọ sí ọmọ. Ó dárúkọ Adeleke àti Bashir Jibola. Lóòótọ́ mi ní sọ pé torí pé mi ní sọ pé torí wípé APC wọ́n bà nǹkan jẹ́ àbí àwọn gangan wá ẹ̀sùn tó pọ̀ sí Adémọ́lá lẹ́sẹ̀ bọ̀ lórí ẹ̀sìn èmi ò kì í bá yín ṣe bẹ́ẹ̀. Now ẹ jẹ́ ká sáré lọ mi ní ka news yẹn mọ́. Ẹ jẹ́ ká wá gbé yín lọ torí ẹ̀yin ti gbọ́ side ti bí pé nǹkan tó lẹ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu Bashir náà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tẹnu Bashir. At least BBC orí BBC ni mo ti ka ilé tí mò ń ka ẹ̀. Ẹ jẹ́ kí n ká lọ mi ti ẹ̀ sí tán. Ẹ jẹ́ n kọ́kọ́ ka ilé tán náà. Wọ́n ní bí àwọn jàǹdùkú gómìnà ṣe fẹ́ fi ipá lé sẹ́nitọ́ Ajíbọ́lá Bashir àti Túndé tó jẹ́ aṣíwájú ti ìlú Òṣogbo kúrò ní ààyè tí wọ́n jókòó sí ní Yídì. Àti gómìnà ṣe pàṣẹ pé kí àwọn ọlọ́pàá mú àwọn méjèèjì lọ dá ẹgbọ́. Wọ́n ní kọ́lọ́pàá lọ mú sẹ́nétọ̀ àti aṣíwájú. Wọ́n ní káwọn méjèèjì kan lọ mú àwọn méjèèjì. Bí news BBC ló sọ yẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ challenge me, challenge BBC. If you want to challenge me direct, no be me. Challenge BBC direct, no be Tenny Omologo. So BBC mo ti ń pele jáde lọ́rẹ̀ mọ́ bá BBC Jàjọkẹ́ tó gbọ́. Now, ẹgbẹ́ tó kù, ẹgbẹ́ olóṣèlú APC tún fi ẹ̀sùn kan pé gómìnà tún pàṣẹ pé kí wọ́n tó ti ilẹ̀kùn Yídì. Wọ́n ní gómìnà sọ pé kán ti ilẹ̀kùn Yídì. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí ó rọ́ǹgì láti sọ pé kán ti ilẹ̀kùn Yídì. Gbogbo ẹ̀sìn òdodo láyé yìí ẹ̀sẹ̀ ni. Tó bá jẹ́ báyìí ni kò ní àṣẹ. Èmi mọ̀ pé àwọn APC máa ń parọ́ gan. Wọ́n ń parọ́ gan. Bọ̀ tó bá wá jẹ́ news tí BBC gbé jáde torí gómìnà náà sí Oyètọ́lá ò sí lórí ipò mọ́. Adeleke ló wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ tó yẹ kí everybody máa back. Ẹ máa rí wípé Buhari tó wà ńbẹ̀ tẹ́lẹ̀. Ẹ máa rí pé nígbà tí Bọ́lá Ahmed Tinubu àti Peter Obi àti Abubakar Atiku tí wọ́n dìbò. Ẹ máa rí pé èrò pọ̀ lẹ́yìn Labour Party ìyẹn Peter Obi. Wọ́n so love àwọn ọmọdé àwọn youth wọ́n back to back. Ṣùgbọ́n torí pé Tinubu padà wọlé wọ́n padà gbé Tinubu débẹ̀. Ó padà gbé ara rẹ̀ débẹ̀ pẹ̀lú. Ó lo ipá àti agbára láti go sọ́run. Nígbà tán ṣe swearing nígbà tán rí pé Bọ́lá Ahmed Tinubu ni wọ́n announce. Ara àwọn èèyàn kò tí ọ̀ wọ́n kọ́ dúró pé bóyá yóò change bóyá wọ́n change. Election governor tún ṣẹlẹ̀. Wọ́n rí pé gbogbo nǹkan ìtún eléèmọ̀ tún ti pẹkẹsọ o. Wọ́n wá wò pé ó dàbí pé agbára àwọn people ti bà nǹkan jẹ́ o. Ẹ wá wò lénìí gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn Labour Party wọ́n ti turn back lẹ́yìn APC. Wọ́n ti padà sẹ́yìn Bọ́lá Ahmed Tinubu. Ilé ayé tí mò ń sọ fún yín nìyẹn wípé eléyìí tó wà ńbẹ̀ lọ́wọ́ ló yẹ kí wọ́n back. Wọ́n lè back ẹni tó wà ńbẹ̀ lánàá. Àwọn lè rojọ́ o. Bọ̀ tó bá rí bẹ́ẹ̀ ó yẹ ká ti ráwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ò ní rọ́ ní kinní. Nígbà tí gbogbo ayé ló ń bú Tinubu àìọ́sọ̀ mi sọ pé gbogbo wa torí pé mi ò sí nínú politics òṣèlú èmi dúró ń dúró pé kí orílẹ̀-èdè kó pín ni. But my own shouting ó favour àwọn tó jẹ́ opponent Tinubu. Ariwo tèmi ó favour because èmi ṣiṣẹ́ takuntakun. Kò ṣe pé mo ṣiṣẹ́ fún ẹni olóṣèlú but torí pé mi fẹ́ dá dúró. Ìdádúró ló pè mí kì í ṣe pé ká tún dá wá papọ̀. Ṣé bí náà ló ń ṣẹlẹ̀? Ọ̀tọ̀ lẹ́ni tó wọlé ọ̀tẹ̀ ní tán gbé débẹ̀. Ìyẹn ọ̀tọ̀. So wọ́n padà sẹ́yìn rẹ̀. Ẹni tó bá wà ń bí lọ́wọ́ ló yẹ kí àwọn mídíà tó bá jẹ́rọ́ ni mídíà Nàìjíríà àtàwọn newspaper tó wà lórí social media tó wà Nàìjíríà channel television tó bá gbé wrong information wọ́n gbà láńsẹ̀sẹ̀. BBC tó bá gbé wrong information lórí Adeleke tó Adeleke ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n gbà láńsẹ̀sẹ̀ but òun ló kọ ilé jáde. Ló kọ ilé jáde. Now ẹ jẹ́ ká wá kà síwájú sí. Ẹ má bínú tó bá bí yín nínú. Wọ́n ní gómìnà sọ̀kalẹ̀. Okay, gómìnà kò sọ̀kalẹ̀ rárá kúrò nínú ọkọ̀ rẹ̀ ní Yídì. Bákan náà sì ni kò dúró kí àdúrà bẹ̀rẹ̀ tí ó fi lọ. Só yẹ kó rí bẹ́ẹ̀. A máa ṣe nǹkan o. Ó lọ gbàdúrà.
torí pé àwọn tẹ́ ẹjọ́ jọ ń pọ́nẹ́ǹtì ara yín, àwọn tẹ́ ẹjọ́ ń bára yín pọ̀ ṣòṣèlú ó bá wọn bẹ̀ torí pé jàsẹ̀lẹ̀ ìwò wá fi àdúrà bóyá Ọlọ́run mọ̀mọ́ bóyá àdúrà kan wà tí ó gbà nínú ayé rẹ̀ Demola Adeleke, bóyá eré kan ń bọ̀ tí ó tẹ́ ẹ lọ́wọ́ tó rò pé ó ti dórí ipò gómìnà nǹkan kan ti gbogbo nǹkan ti dáa, bóyá nǹkan kan wà, bóyá àdúrà tó bá bóyá àwọn màláíkà kan máa sọ̀kalẹ̀ ní ọjọ́ náà tó máa gbàdúrà rẹ̀ ó dẹ̀ jẹ́ kí àwọn bẹ́líálì àwọn ọmọ bẹ́líálì kan wọ́n dẹ̀ dá wàhálà sílẹ̀, wọ́n dẹ̀ dárúgúdú sílẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀kò àṣetánì lu gbogbo yín lójú bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ ìwọ dẹ̀ fi bẹ́ẹ̀ lẹ̀, má gbàgbé pé àwọn tó ti torí wọn fi bẹ́ẹ̀ lẹ̀ Demola Adeleke olómi kùn sọ̀mọ̀ pọ́n padà gbàdúrà nǹkan bá mi sí ọ bírọ́dà mi, nǹkan sí ọ o, nǹkan ṣe bírọ́dà mi o, ara bírọ́dà mi ò yá pọ́n inú bá bí mi mo ní Demola fi ibi tó ti ń gbàdúrà sílẹ̀ àwọn tó ti torí wọn kúrò wọ́n gbàdúrà bóyá àdúrà tí wọ́n gbà torí àwọn fi sùúrù dúró lóòótọ́ wọ́n lè provoke ẹ torí wípé ibi tó wà àárín àwọn tí ò fẹ́ ẹni ó wá yẹ kó o fi sùúrù tó as a governor ó dẹ̀ ti láwọn bàtálí àwọn ọmọ tó tẹ̀lé ọ ò bá gbàdúrà tiẹ̀ tán kó o kúrò láàrin wọn kò mí ìpò ò ní gbàdúrà kódà tó bá wọ̀ n tó tiẹ̀ fi popular jù láyé tá yóò fi gbé news yẹn kò sí dandan ni kó o dúró níbi tó yẹ kó o dúró sí yẹn bó bá wù ẹ́ ó yẹ kó o lọ dúró lẹ́yìn àgbo ẹ máa fira yín sí pòsíṣàn irú àwa tálíkà máa ní à ẹ máa fira yín sí pòsíṣàn àwa tá à ní nǹkan kan àwọn ọ̀nà ń pẹ̀sìn torí pé ẹ ti jẹ́ gómìnà yẹn ẹ̀yin ò lè dúró ní pòsíṣàn àwọn tí wọ́n dúró lẹ́yìn ká níyẹn ló ṣe ni wálé àwọn tó bẹ ẹjọ́ bá gbèrè tìjú o ò bá mọ̀ jàre wọn o ẹ jẹ́ ká máa rẹra wa sílẹ̀ ní ìgbà mìíràn ká tiẹ̀ níwọ̀n fẹ́ kó dúró níwájú yẹn wọ́n ń bẹ ẹjà pọ̀ tó lọ ṣàdúrà ni ẹ̀tọ́ tiẹ̀ ní láti fi wọ́n lẹ̀ síbẹ̀ kán má dín tí wọ́n lọ ṣe lọ́wọ́ kó o wá bọ́ sí ẹ̀yìn kó o wá kódà kó o má ní ẹni ìkírun dání bẹ́lẹ̀ntàṣe kò síbi tó yẹ kẹ́ lọ kó o má ní ẹni ìkírun nínú mọ́tò ẹ̀ ó yẹ kó o máa wà bẹ́ẹ̀ all the time torí ìrun lè kà mọ́ ẹ ní any party tó bá lọ ó yẹ kó o kírun káṣẹ̀ wá lò ní irú agbádá tó wọ̀ yẹn ọmọ iye tẹ́ ẹ̀ ń rí nà èló náà ń ta aṣọ yọ kan ṣoṣo tó gíní tó wọ̀ èló náà ń ta gíní ó ṣe tẹ́ gíní yẹn lẹ̀ kó fi ṣàdúrà fọ́lọ́run káṣẹ̀ wá fún ẹ ní publicity wà láì gómìnà ilé àwọn tó gbé fẹ́lẹ̀ yìí o ìwọ náà wá kúrò ibi tó ti fẹ́ gbàdúrà òbínú lọ wọ́n lé ẹ kú òǹdí ire àdúrà màláìkà tó yẹ kó fún yín ládùúrà ńjọ́ náà kò dẹ̀ ra sún kúrò nítorí èdèyàn lásán kan èèyàn anyway ẹ jẹ́ ká sáré play fídíò ká má rojọ́ ju torí wípé pépèpé ni mo fẹ́ sáré gé ètò tèmi èyí tó tako nǹkan tí gómìnà Adeleke sọ nínú àtẹ̀jáde tó fi síta lórí ìṣẹ̀lẹ̀ náà ni pé ìgbà méjì tí òun gbìyànjú láti wọlé sí inú yídì ní àwọn jàǹdùkú sẹ́nétọ̀ di ọ̀nà bẹ́ẹ̀ ni sọ rí báyìí tí mo sọ tí wọ́n ti rí báyìí ò bá fi sùúrù ṣe wọ́n láìkí ẹ orí pátì kan ni wọ́n fẹ́ gbéjọba lẹ̀ ìwọ wá rọ́nà àbáyọ àtòrí ọ̀fẹ́ Ọlọ́run láti wọ̀bẹ̀ àwọn tí ò fẹ́ kó jókòó ó dẹ̀ dúré dànù ó lóun fẹ́ wọlé ṣùgbọ́n at the same times kò wá yẹ kó oníkan lọ ti yídì pa ilé ìkírun ni sẹ́nétọ̀ Bashir kan ló ní mọ́sálásí òun gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ẹ ti dẹ́lẹ̀ contribute síbẹ̀ so tó bá pè wọ́n fẹ́ ṣe ìwọ ọmọlúàbí Òṣogbo kódà ó yẹ kó o tán wọn ní sùúrù pátápátá ó yẹ kó o tán wọn ní sùúrù wọn fẹ́ kó o wọlé wàá wá dúró ní ìta yẹn ibi tá yóò ti wá rí wọn nu ibi tí a yóò ti wá rí wípé ìkà làwọn pípù yìí nìyẹn wàá wá tẹ́ ẹ ní sí iwájú ìta wàá wá tẹ́ ẹ níyẹn sí ìta wàá wá kírun rẹ àwọn ọmọ ogun rẹ máa wà bẹ́ẹ̀ àwọn tíìmù ẹ wọ́n á jọ kírun yẹn papọ̀ mọ́ ẹ àwọn tó wá ń lọ lórí ìrìn àjò ní ojú ọ̀nà kan travel tí ìrun wá bá wọn tán páàkì mọ́tò tán kírun ní ẹgbẹ́ mọ́tò nǹkan kí wàá ní káwọn yẹn ṣe lóòótọ́ bọ́n bá fẹ́ pè mí mọ̀ pé wọn ò láìkì ẹ brọ́dà mi kò yẹ kó o ṣe ó ti jẹ̀bi o láti ti yídì ilé Ọlọ́run pa ilé ìsìn kó o ti bẹ̀ pa má gbàgbé pé Bashir nìkan kọ́ ló máa wà ń bẹ̀ Bashir nìkan àti àwọn ẹmẹ̀wà rẹ̀ nìkan kọ́ nìkan náà ní yídì àìmọye àwọn ọmọ tálíkà àwọn tí ò ní tí wọ́n wà nínú ibẹ̀ yẹn tó fẹ́ kírun pẹ̀lú yín kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ sórí nìsí pé aláàrí ẹ̀ ń jẹ̀bi torí wọn sọ tí wọ́n ṣe jáde pé wọn ò jẹ́ kó wọlé wo news tí wọ́n gbé jáde wọ́n ló ti yídì pa wọ́n ló ṣe báyìí bọ̀ ọ̀rọ̀ títí ẹ̀yẹ òun náà fi kẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n sọ pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló fẹ́ wọlé bọ̀tán tilẹ̀kùn mú ẹ wọn ò jẹ́ kó rí bí wọlé ló jẹ́ kó sinú bí
ìgbà míì èèyàn máa ń bínú níwọ̀nba o ká ló rọra bọ́ta jẹ́ òdẹ́ra lọ kírun ẹ̀ ń ta kò ní rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká share fídíò tí Bashir àti ṣàlàyé ẹ jẹ́ ká gbọ́ àmúrọ́nú ọ̀rọ̀ ẹ jẹ́ kó parọ́ àwa wà bí láti múrọ́ fẹ́ anybody we are here to grab any irọ́ so àwọ̀ wà á máa dẹ́jọ́ yẹn balance ẹ má worry a máa dá ẹjọ́ yẹn balance ẹ jẹ́ ká sọ bí news ṣe sọ làwọn ti kọ́kọ́ sọ káwa tó wá dẹ́jọ́ tiwa bó ṣe jẹ́ nù now ó yá ẹ̀yin tèmi ẹ jẹ́ ká. Surprise, the role played by just a moment. In that statement, it states that the government particularly notes with shock and surprise the role played by former Senator Demola Bashir, who took over the space reserved for the governor at the prayer ground. All efforts to get the former senator to vacate the space proved abortive. Were you sitting in the chair or the seat or the space reserved for the governor? I think don't let them create confusion for you. There's no chair in the mosque. And I tell you that as at the time, today, I did not see any seat here mark. Bashir ló ń sọ̀rọ̀ yẹn o ẹni tí òun àti Demola Adeleke ìyẹn gómìnà Ọ̀ṣun tí wọ́n jọ fa kùkùrákù ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn. For Governor Adeleke, I did also not see any protocol of the governor. I did not also see any advanced party. I sat in my place. Then the moment after I've been on my seat, one man who I know is not a government official, Olawale Rashid want to tell me there's a governor official. His name is Muniru Raji. I know him to be a political irritant in Osogbo. Came and brought talks seeking to evacuate me from where I was sitting. And of course, the people around the place, as you see from the video you have shown, amateur video, I just saw your TV station, rally around and say it will be unacceptable to get me to leave where I was sitting. So I don't know where and who are saying that a particular seat was reserved for the governor. And as I said, I did not see the governor until on your television station. I mean, today. Right. So the question I asked. Tẹ́ bá gbọ́rọ̀ yẹn dáadáa. Ibi tó ń jókòó sí fún àǹfààní ẹ̀yin tí ẹ gbọ́ at least tó bá fẹ́ sọ̀rọ̀ èmi kọ́ ló wà fèsì ó lọ bá wọn tẹjọ́ ń jà torí oníṣòṣojú mi ìròyìn tó bá jáde tó bá mọ iye àwọn èèyàn tí wọ́n mọ́nítọ̀ mi àwọn tó mọ́nítọ̀ péèjì tèmi kì í sáwọn news media Nigeria àwọn àjọ àgbáyé mọ́nítọ̀ péèjì mi which they have the proof everything gbogbo péèjì mi pátánà lórúkọ ẹ̀ lọ́wọ́ so mi ò gbúdọ̀ gbé ọ̀rọ̀ tí ò bá dáa mi ò gbúdọ̀ sọ tí ò bá dáa ò sílé ìròyìn tó bá jáde because wọ́n bí mi pé bó mo ti rí that is why tí màá sọ tí màá tún dárúkọ pé báyìí so fún àǹfààní ìwọ tó ń ṣe pé fún ara rẹ tó lè jẹ́ pé èpè yẹn ìwọ ló máa mú èmi kọ́ ni mo sọ news ló gbé jáde tẹ́ bá gbọ́rọ̀ tó sọ fún ẹ̀yin olólùfẹ́ Tenny ọmọ ológun ẹ bá mi tẹ love àti like now ṣé ẹ lè tẹ love ni ṣé ẹ lè tẹ love ni kí ló ń ṣẹlẹ̀ ẹ tẹ love ẹ so love now ẹ so love ṣé ẹ lè show love ni a tún ṣe fíìmù a tún ṣe program ẹ tún lè tẹ love tó yẹ kẹ show love fún ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́ tẹ́ bá gbọ́rọ̀ tó sọ ẹ jẹ́ kí n bá yín rewind ẹ padà ẹ jẹ́ kí n sọ tó bá ti ń sọ èmi á máa sọ ní Yorùbá fún àǹfààní ìwọ tó gbóyìnbó tó kàn wá sórí ètò tó ń dájọ́ ohun tí ó sọ nípa Governor Adeleke ẹ jẹ́ kí n sọ ní Yorùbá. Official for you. There's no chair in the mosque and I tell you that as at the. Ó ní kò sí àga nínú gbogbo mosque yẹn mo dẹ̀ ń sọ fún ẹ. Time today I did not see any seat here mark. Láti gbà mi ò rí àga kankan tí mo lè mark àbí tí mo lè fọwọ́ tàka tí mo lè tọ́ka sí kò sí àga lẹ́nu kan kò sí àga nínú mọ́sálásí ó yá. For Governor Adeleke, I did also not see any protocol of the governor. I did not also see any advanced party. Òun ò rí advance party àwọn advance àwọn abánisọ àbí kí náà pè nínú party titi wọn àbí titi tọ̀hún ní fún Adeleke pẹ̀lú òun ò dẹ̀ rí any protocol kankan láti bóyá tí wọ́n sọ fún pé bóyá kó dìde àbí anyway máa sọ lọ. I sat in my place. Mo jókòó ní àyè mi. The moment after I've been on my seat, one man who I know is not a government official. Mo jókòó ní àyè tèmi
ọkùnrin kan wá tó yẹ pé bóyá kò tiẹ̀ sí lára àwọn politics, bóyá kò tiẹ̀ sí nínú politics affairs àbí àwọn abániṣeṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn gómìnà ló wá bá mi. Ó yá. Olawale Rasheed want to tell me there's a governor official. His name is Muniru Raji. Okay, nǹkan ló lè sọ fún. Okay. I know him to be a political irritant in Osogbo. Came and brought talks seeking to evacuate me from where I was sitting. Níbi tó ń jókòó sí ni wọ́n ti kó àwọn jàǹdùkú wá, àwọn jàǹdùkú olóṣèlú wá láti lé kúrò ní orí àga tó já, pé kán gbé kúrò ní orí àga tó wà kí wọ́n gbé jáde torí wọ́n fẹ́ kí gómìnà Adeleke dúró sí ibẹ̀. Now, ẹ jẹ́ ká máa gbọ́ nìṣó. And of course, the people around the place, as you see from the video you have shown, amateur video, I just saw your TV station, rally around and say it will be unacceptable to get me to. Àwọn tó wá wà ní agbègbè wọn náà wá ní rárá. Irú eléyìí ò yẹ kó ṣẹlẹ̀. Ẹ lè lé kúrò lórí àga tó wà kẹ́ ní kí ẹnìkan jókòó sí. Ẹ já máa sọ. Kí time wọ́n tẹ̀ mọ́ lọ, ẹjọ́ mọ́ sọ̀rọ̀ rẹ̀ lọ. Anyway. To leave where I was sitting. So I don't know where and who are saying that a particular seat was reserved for the governor. And as I said, I did not see the governor until on your television station today. All right. So the question I ask is this, maybe Olawale want to answer, whether talks are the protocol of who harassed me, remove my turban, and they rough-handle me were people who are protocol officers trying to secure seats for Mr. Governor. So I did not talk with any known official of state government today to know where any seat. Senator, quickly, I need to bring in Rashid Olawale now. Were you questioned by the police today? Did you put out any statement today after the prayers? I did not. Hi everyone, good morning. Okay. Just a moment. In that statement, it states that. Anyways, ẹ̀yin náà ti gbọ́, okay, ọ̀rọ̀ yẹn ti tán. Ó ti tán síbẹ̀ yẹn. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí Bashir sọ ní side tiẹ̀. Wípé ibi tó ń jókòó sí, ibẹ̀ náà ti ní pé kò ń dìde fún Adeleke, Adeleke fẹ́ jókòó. Wọ́n ní kò ń kúrò lórí ìjókòó fún. Òun dẹ̀ ní kò lè possible. Àwọn èèyàn gan tẹ̀ ti sọ pé torí jàǹdùkú náà kó wá láti wá bá wọn. Ṣé bẹ́jọ́ yẹn ṣe rí nìyẹn? Èèyàn jókòó sínú ilé, àwọn jàǹdùkú wá lọ, ó ṣe jẹ́ òun náà lọ bá lórí ìjókòó. Moreover, a máa rá àwọn senators míì tí wọ́n máa wà ní inú mọ́ṣáláṣí ńbẹ̀ yẹn. A máa rá àwọn rep míì tí wọ́n máa wà níbẹ̀ yẹn. A máa rá àwọn ìmáàmù àwọn èèyàn ńláńlá tó máa wà ńbẹ̀. Ó ṣe jẹ́ Bashir ẹgbẹ́ APC ó ní àwọn tọ́ọ̀gì yẹn wá lọ bá. Kí ló wà láàárín àwọn méjèèjì before kó tó di pé lè ṣẹlẹ̀? Sẹ́yìn tí èèyàn wò mí ṣá because mo rí pé kinní yẹn gan pa. Ṣé ẹ dákun ṣé mo wà lórí tí mo wà lójú ọpọ́n? Ṣé mo wà ẹ bá ń tẹ lọ́ọ̀fù yìí ríra mi mọ́? Tẹ́ ẹ bá ń rí mi ẹ bá mi tẹ yẹ́sì ẹ jọ̀ọ́. Tẹ́ ẹ bá ṣì ń wò mí torí àwọn kan ń ṣe kinní. He must be very stupid also. He thought Islam is like church, which they will be. Àwọn ta ló wọlé ta ná gbé fún. You should watch and anyways, kò yẹ kí n máa rojọ́ lórí àwọn kan. Anyways, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi ẹjọ́ ẹ bá mi ṣe yes because bóyá àwọn tó ń ṣòṣì ń bí ò jẹ́ kí n rí. Kò jẹ́ kí n rí kíní. Ọmọ wèrè say how she's talking as she is dare anybody attack your governor? Madam, all this propaganda. Ọmọ wèrè. Ọmọ where? Ọmọ kí ló pè wèrè àbí? Say how she talking as if she's there. Okay, ìwọ ni wèrè àbí? Anyways, don't worry, I will give you where you belong. Èmi ò rojọ́ púpọ̀. Anyway, tẹ́yìn náà bá gbọ́ ẹjọ́ yẹn, tó bá jẹ́ báwọn ẹjọ́ yẹn ṣe rí, ẹ jẹ́ ká lọ stop radàdàdà lọ́sùn. Nígbà tí ẹ bá lẹ́ lọ gbàdúrà, táwọn kan wá ń bẹ̀rẹ̀ sí nílé ìkírun ẹ̀ ń jà. Ó lè fi sùúrù kún o, Demola Adeleke, kó o lọ kírun rẹ ní ìta. Sórí tí àwọn nǹkan tó bá ráwọn kan tí wọ́n wà lẹ́yìn ẹ pé àwọn tó ṣe dáa àbí kán mọ́ sọ fún ẹ pé nísì tó bá ṣẹlẹ̀ tán ìwọ náà máa gbórúkọ ẹ. Ìwọ náà ń gbórúkọ ẹ nísì pé kó tọ́ọ̀gì
ìwọ náà ń gbórúkọ ẹ pé o lọ ti mọ́ṣáláṣí, ìwọ náà ń gbórúkọ ẹ pé o ṣe báyìí o ṣe tọ̀hún, ìwọ náà ń polongo orúkọ ẹ, not me. Kì í ṣàwọn tí wọ́n sọ pé bẹ́ẹ̀ lórí, tó bá rí pé torí pé àwọn kan kọ́mẹ́ǹtì, àwọn ni wọ́n mọ̀ tì síwájú, àwọn ni wọ́n mọ̀ tì sẹ́yìn torí pé wọ́n fẹ́ ba ìjọba ẹ jẹ́. They don't love you, they don't like you from the beginning. Láti ilẹ̀ ni wọ́n ti nífẹ̀ẹ́ rẹ̀, ìwọ gan fún rẹ̀ dẹ̀ mọ̀. Ó wọlé, wọ́n everybody mọ̀ pé wọ́n ló wọlé, wọ́n mọ̀ ṣe gbé ẹ lọ sí kóòtù. Ó wọ́ bẹ̀tà ẹ wọ́ bẹ̀, wọ́n kó gbogbo àga, gbogbo nǹkan tán ní nínú government house, wọ́n palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Ẹjọ́ lẹ gbéra yín lọ ilé ẹjọ́, wọ́n kó gbèsè lẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ lẹ̀. Ó ti mọ̀ pé kó o fi sùúrù tó fún wọn, kó o lè rí ìjọba tiẹ̀ ṣe. Gbà tó o ti bá wọn nírùbẹ̀ yẹn, wàá ra kúrò ní, wàá lọ gbàdúrà tiẹ̀ níta tó bá kó fẹ́ gbé. Ìyẹn gan ni ó bu yìí kún ọ. Tó bá ní kó o má wọlé mọ́, ó fà wọ́n ní Christian ni ẹ́, wọ́n ní kó o má wọnú yídì, kì í ṣe dandan. Bọ̀bọ́ ó ṣe fi bẹ̀yẹn lẹ̀ kó dára because spirit tiẹ̀ ó wù ẹ́ láti lọ kírun pẹ̀lú wọn. Spirit tiẹ̀ ó wù ẹ́ láti lọ ṣàdúrà pẹ̀lú wọn. Ìgbà tó o dẹ̀ débi mùsùlùmí wọn, torí ó yẹ kí mùsùlùmí kó jẹ́ ẹ̀sìn àlàáfíà ní lọ́dọ̀ Senator Bashir. Tí Bashir náà bá fẹ́ wò ó, torí ìrí tí mo rí pé wọ́n náà ní ọwọ́ nú. Gbogbo story yẹn kò kí ló gbà ló true. Èèyàn ló ń fẹ́ wọlé lẹ́ẹ̀mejì kẹ́ ẹ tó di wípé jẹ́ kó ń wọlé ló jẹ́ kó ń lọ tibẹ̀ yẹn pa. Torí ó ní BBC sọ yìí, ó ní nínú àtẹ̀jíṣẹ́ tó fi síta, ó lẹ́ẹ̀mejì ló ń gbìyànjú àti wọnú mọ́ṣáláṣí lọ kírun jẹ́ kó wọbẹ̀. Òun náà bá ti wá pa yín tì, irú news yẹn wọ́n sọ ni sí ìta, wọ́n á ké gbàjarè lé lórí ni láti lè bá wọn sọ̀rọ̀. Wàá dẹ̀ ra kírun ti, nígbà tó bá kírun tiẹ̀ ní ìta, ayé abí lèrè pé kí ló dé tí gómìnà ṣe kírun. Mo mọ̀ pé àwọn oníwèé ìròyìn, àwọn oní newspaper, wọ́n béèrè pé gómìnà kí ló dé tó o fi kírun níta. Ibi tí wàá ti ṣàlàyé ọ̀rọ̀ nìyẹn, pé o fẹ́ wọlé o, báyìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ náà. Sọ̀rọ̀ pé ó gbà yìí, onísùúrù nígbà míì tí ò bá ṣe sùúrù ó máa ń padà jẹ̀bi. O ti ní sùúrù rẹ̀ jẹ́rí, nísìnyí ó ti dẹ̀bi torí pé kò yẹ kó lọ ti mọ́ṣáláṣí pa, kò yẹ kó ti pa. Gómìnà ní àwọn èso gómìnà, sẹ́nétọ̀ lásán ni, àǹdẹ́ sẹ́nétọ̀ tó ti lọ ní, ìwọ ló wà ń bẹ̀ lọ́wọ́. Ó yẹ kó o lè fi sùúrù àti ìfẹ́ kó o fi gbójú nínú gbogbo ìwà tí wọ́n bá wù níbẹ̀ yẹn. Kò sí nǹkan tí wọ́n lè ṣe níbẹ̀ yẹn, ó yẹ kó o wò níwò wípé kó o gbójú níbi ìwà wọn ni. Torí ẹ̀rà ò fẹ́ pòpòrò òdenu. Ìwọ tó jẹ́ wípé owó ọbẹ̀ ta ìwọ bẹ̀ ó ní nǹkan tán ṣe fún ẹ. So lórí Adeleke, ẹ jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀ fúngbà díẹ̀ ká fi kúrò. Rótìmí ayé ṣe, mo kí yín máa o. Annie Bọ́lájí, mo kí yín ẹ̀yin tẹ́ wà lórí Tẹ́ni Ọmọlógo TOETV News, thank you. Ṣe bẹ́ẹ̀ ṣe darapapọ̀ mọ́ mi. Bẹ́ẹ̀ ni màámi Fatai Babatunde, Adeleke family in Osun State, they are Muslim, I mean Davido's family, okay? Wọ́n ní àwọn ẹbí wọn kan náà jẹ́ Mùsùlùmí. Yes, Jackson should be guide. Okay? Yes, why he went there? Wọ́n ní kí ló dé tó fi lọ bẹ̀. Àṣẹ Muslim ó lè lọ bẹ̀. Kódà ọba gan kó má ṣe Muslim ó lè lọ kírun papọ̀ máwọn Mùsùlùmí. But èmi kàn máa rọ àwọn imam, gbogbo àwọn tó jẹ́ àgbààgbà nínú Islam, àwọn àgbààgbà tó wà nínú ẹ̀sìn Islam, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀. Kò yẹ kí ó jẹ́ pé ẹ máa fi ẹ̀sìn yẹn máa sú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bẹ́ pé wọ́n máa ń gbọ́ràn sí lẹ́nu, ẹ̀yin àgbààgbà nínú Islam, ẹ̀yin àgbààgbà nínú ẹ̀sìn Islam, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀. The way tí àwọn ọmọ yín ṣe máa ń ṣe ní ìgbà míì máa ń hard. Ẹ jẹ́ kí wọ́n rí ẹ̀sìn yẹn bí ẹ̀sìn àlàáfíà. Ẹ má jẹ́ kí wọ́n máa rí ẹ̀sìn yẹn bí ẹ̀sìn tí wọ́n mọ̀ rí tí wọ́n mọ̀ sádànù. Àwọn míì láìkì kí wọ́n borí yẹn. Wọ́n láìkì kí wọ́n ṣe máa ń kọ́fọ́ orí tí wọ́n máa dírẹ́sì yẹn. Wọ́n á wù ẹlòmíì láti join mùsùlùmí torí dírẹ́sì lásán. Ó wù ẹlòmíì torí orí dírẹ́sì yẹn ó wù ẹlòmíì láti dára papọ̀. Ẹlòmíì dẹ̀ wò pé nítorí pé ó lésì nípa àdúrà, ó wò pé nípa àdúrà wákàtí kọ̀ọ̀kan, wákàtí márùn-ún yẹn, ó wù ń kó ń darapọ̀. Ẹlòmíì kàn láìkí pé Ìsìláàmù ó kàn láìkí ẹ̀, bọ̀ nígbà tó bá wá di pé bá a ṣe ń ṣe mọ̀ páwọn èèyàn máa fi bínú sádànù. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù nínú gbogbo nǹkan, gbogbo ẹlẹ́sìn pápátá, nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká ní ìgbọ́ra ẹni yé, ẹ ní ìmọ̀ lórí ẹ̀sìn tẹ́ ẹ gbé dání. Mo rí pé most of people ní ìmọ̀. Àwọn tó ní ìmọ̀ lórí ẹ̀sìn Islam kò wọ́pọ̀. Àwọn míì kàn ń ṣẹ̀sìn ni, ẹ mọ̀ túmọ̀ ń tán pè ní ẹ̀sìn yẹn, ẹ mọ̀ túmọ̀ Islam. Ṣé bí ànábì tí gbogbo yín ń tẹ̀lé, ṣé kò ní sùúrù lẹ̀ ń tẹ̀lé lénìí?
tó bá yẹ pé kò ní sùúrù ní sẹ́yìn lè máa tẹ̀lé ṣùgbọ́n torí pé ó ní sùúrù lẹ́yìn ṣe ń tẹ̀lé àìmọye àwọn èèyàn tí wọ́n sọ pé wọ́n ṣe a lot of things fún ànábì ṣùgbọ́n torí sùúrù ànábì ó padà jàre gbogbo wọn ẹ jẹ́ ká máa ní sùúrù nínú ohunkóhun nílé ayé ẹ wo Jésù gan pẹ̀lú ṣé tí Jésù ò bá ní sùúrù ṣé yóò di ẹni tí wọ́n ń pè ní bàbá àgbàgbọ́ wọ́n di ẹni tó pé wọ́n yìn lénìí ṣé wọ́n yìn àbí nígbà tí wọ́n mú wọnú kíní gbogbo oríṣiríṣi tí wọ́n ṣe fún tó tutọ́ sí lára tó bá jó ní ìbínú kò ti ní pẹ̀lú mi ìdànù ṣùgbọ́n gbogbo nǹkan nílé ayé ẹ jẹ́ kí gbogbo wa máa ní sùúrù ó jogún gbogbo. You that talking you don't know anything about Islam, stop talking ignorant. Okay, Islam ń fàǹfààní sílẹ̀ láti pààyàn àbí láti gé orí ẹni tó bá ti wá darapọ̀ mọ́ yín nínú mosque àǹfààní wà fún nínú Islam pé kẹ́ ẹ lè dànù. Go and sit down. Go and sit down. Ṣé ń gbọ́ eléyìí ní why he went there. Èèyàn lọ kírun ẹni kí ló dé tó fi lọ bẹ̀. Ẹ má máa sọ̀rọ̀ báyìí mọ́. Anyway, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn mi torí pé àkókò mi ìfẹ́ pọ̀ púpọ̀ lórí ètò. So now ẹlẹ́ẹ̀kejì tí mo tún mú wá lórí ètò tèmi ẹ̀yin èèyàn mi ọ̀rọ̀ lórí àwọn tọ́pìkì tí mo kọ sílẹ̀ yẹn tẹ́ bá ráwọn tọ́pìkì yẹn dáadáa ẹ máa rí wípé mo sọ̀rọ̀ nípa àwọn European Union. Wọ́n sọ̀rọ̀ nípa pé election 2023 wọ́n ní election 2023 wọ́n ní irọ́ pátápátá ni ló wà níbẹ̀. Wọ́n ní election yẹn o irọ́ pátápátá ló wà nínú election yẹn wípé and then INEC chairman mi tí ìgbà kọ ẹjọ́ má ti pè mí INEC chairman kò tún kò wà transparent lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn fún fídíò yẹn ó ti land sórí page mi ẹ lè check ẹ lórí àwọn page mi tó kù ẹ jẹ́ kí n share fídíò yẹn fún wa kí gbogbo wa jọ wo fídíò yẹn ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ love àti like ẹ jẹ́ kí love àti like yín ẹ jẹ́ kó pọ̀ dáadáa please mo like bẹ́ẹ̀ ṣe bá mi tẹ love àti like ẹ jẹ́ kó pọ̀ ọwọ́ tó bá dẹ̀ fi ń tẹ̀ kò ní fi gba lẹ́tẹ̀ kún ṣẹ́ tínú rẹ̀ dùn sí tẹ́ pé kò true congratulation. Ẹ jẹ́ kí n torí mi ní fẹ́ dà torí tèmi yẹn gùn ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiwọn. Kò yẹ kán ti gbé jáde ni kó tó di pé wọ́n ṣe inauguration ẹ gbogbo yín kàn ṣe bálabàla ẹ̀yin èèyàn mi ẹ bá mi wo fídíò náà mo ti sọ tẹ́lẹ̀ mo mọ̀ pé yóò bí ẹ̀yin kan nínú o ṣùgbọ́n mi ò sọ tọrọ fún yín kí ló tí wọ́n sọ̀rọ̀ kó tó dọjọ́ òde ó ṣe dé nínú ṣe ń sọ̀rọ̀ ẹ bá ń watch fídíò náà. Thank you. The 2023 general elections, Nigerian citizens demonstrated a clear commitment to the democratic process. That said, the election exposed enduring systemic weaknesses and therefore signal a need for further legal and operational reforms to enhance transparency, inclusiveness, and accountability. While we consider the electoral legal framework provides an adequate foundation for the conduct of democratic elections, there are ambiguities in the law. For example, the Electoral Act 2022, which had its first test in a general election in 2023, and other legal instruments evidenced gaps in terms of transparency, accountability, and inclusivity, and left room for uncertain implementation. For that reason, we recommend, and this is our first priority recommendation, to protect the interests of voters through certainty of law for all stages and aspects of electoral processes by eliminating from electoral law and regulations errors and ambiguities to avoid potential for confusing interpretations and ensuring the revision processes are inclusive. A positive aspect of the voter registration process was active youth engagement, with 2/3 of the 9.5 million new registrants being young people. However, there is a need for greater efforts to protect genuine youth participation in elections, and similarly, ongoing underrepresentation of marginalized groups in political life
requires robust remedial action. Overall, the collection of permanent voter cards was adversely affected by poor institutional planning and a lack of transparency. To ensure the accuracy and inclusiveness of the voter register, INEC lack transparency nínú election tó lọ. To my own, nti mo fẹ́ sọ ni pé ó ṣe di àsìkò yìí. Sọ̀rọ̀ yìí on the 25 ni wọ́n dìbò. On the 25 February, March gùn, April gùn, May tí tó fi di May 29. Níjọ́ tí wọ́n ṣe inauguration yìí, gbogbo ẹ̀yin European Union wà ńbẹ̀ o. Ẹ̀yin ECOWAS wà ńbẹ̀ o. Many people ló wá láti outside tí wọ́n wà níbẹ̀. Why tẹ́ condemn ẹ̀ kan tó gbé àṣẹ lé lọ́wọ́? Why tẹ́ sọ̀rọ̀ kó tó di pé wọ́n ṣe inauguration? And the creator yóò stop wọn pé kí wọ́n sún síwájú tó bá pẹ́ yìí ní àṣẹ. Torí mo rí pé bóyá ẹ ń dúró pé bóyá ẹ láṣẹ, ẹ wà lórí àṣẹ, ẹ ń láṣẹ. Ẹ̀yin European Union yẹn, ẹ láṣẹ lórí gbogbo Africa lórí election. Tẹ́ ń ṣàtójúbọ̀. Bọ̀tán bá ń pa èèyàn, ní gbé news jáde. Ìgbà tí wọ́n ń waste àwọn ọmọ ní Lẹ́kí, gbé news jáde. Ìgbà tán ti mú àwọn èèyàn tí Boko Haram ti ń pa ọ̀pọ̀lọpọ̀ ní ilẹ̀ Haúsá, tán ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, tí wọ́n ń pa nílẹ̀ Yíbò, gbé news jáde pé ìwà tíjọba Nàìjíríà ń hù kò dáa. Boko Haram tó jẹ́ pé wọ́n mú àwọn ọ̀daràn, wọ́n sọ fún wọn fún wọn ní amnesty. Àwọn tó jẹ́ pé bóyá wọn ò tiẹ̀ dáràn tí wọ́n kàn fẹnu dáràn ni, àwọn náà jù sínú gbàgà látọjọ́ yìí. Àwọn yìí ò payẹ o, bọ̀tán jù wọ́n sínú gbàgà láti bí ọdún méjì wọ́n sí wọn lẹ̀. Bọ̀tà àwọn tó kàn lè ní kí ìjó odidi ilé, tí wọ́n bà odidi ilé jẹ́, tó bà odidi dúkìá jẹ́, tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, àwọn yẹn ń ti wọn. Àwọn yẹn òun ni wọ́n lè fún ní amnesty. Tán tún gbé wọn lọ Dubai, tí wọ́n lọ jayé ọlọ́ba, wọ́n gbé wọn lọ sí United Kingdom lọ́dọ̀ yìí bẹ́ẹ̀ wọ́n ṣe fàájì kiri. Wọ́n tún wọ́n fún wọn ní owó fún àwọn ìyàwó wọn lọ́wọ́. Láwọn àjòjì, wọ́n ti ní passport Nàìjíríà, wọ́n ti ní resident Nàìjíríà, wọ́n ti ní ID card Nàìjíríà. Ìyà táwa ń jẹ lọ́dọ̀ tí yín ní United Kingdom. Táwọn bá fẹ́ gba ìwé ẹ̀lẹ̀ fún wa níwèé ìgbélú lọ́fẹ̀ẹ́ lófò. Kọ́mọ Nàìjíríà tó lè rí passport gbọ́ lọ́dọ̀ yín ojú òrì mú àbò. Kódà ní àwọn Cameroon, Burkina Faso, Niger Republic, France, gbogbo àwọn ìlú tó yí wa pọ̀ tán ti lọ kó àwọn Boko Haram wọlé. Lè dé ibẹ̀ kẹ́ rí ìwé ìgbélú wọn gbà lọ́fẹ̀ẹ́ lófò. Lè rí gbà. Mali, lè lọ bẹ̀ tẹ́ ẹ bá fi ọmọ wọn. Wọ́n lè fún yín ní passport lọ́fẹ̀ẹ́ lófò. But àwọn eléyìí wá sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dẹ̀ ń gba gbogbo nǹkan, wọ́n dẹ̀ ń rí nǹkan yìí. Kí ló dé tẹ́yìn òsùn lọ́ngbà náà? Torí pé bóyá bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ tó wálẹ̀ tí àwọn Labour Party, let me tell you something. Ẹ̀yin Labour Party, let me advise you. So mọ̀ pé iṣẹ́ mi nígbà yẹn ó fẹ́ fọ yín, mi mọ̀ pé iṣẹ́ mi máa ń fẹ́ fọ ẹ̀yin tó yẹ pé tẹ́ bá ti jọ opponent kan tó bá yẹ pé bí opponent yẹn lèmi dojú kọ ńgbà náà. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń bẹ́ nìyẹn já time yẹn, iṣẹ́ mi máa ń fẹ́ fọ yín gan. Iṣẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ mi fẹ́ fọ yín, iṣẹ́ pè mí fún mi lówó ni. Èmi dẹ̀ máa ń fún ilé pè ní èmi ò ṣiṣẹ́ bẹ́ẹ̀ anybody yín, but iṣẹ́ mi fẹ́ fọ yín. Ṣùgbọ́n for now, let me tell you something. Godwin Emefiole, ó wà nínú gbàgán ọmọ Yíbò ni. Ṣé tí Peter Obi bá débẹ̀ só lè mú Emefiole? Só lè mú Emefiole? Torí nínú àwọn ẹ̀sùn tá a gbọ́ tán kà sí lọ́rùn, wọ́n ló ń sponsor àwọn IPOB. Ó ń sponsor wọn. Bọ̀ bí mo ṣe ń wo yẹn àwọn IPOB pé méjì o. Kì í ṣe àwọn tí wọ́n ń jà fún òmìnira o tàwọn Nnamdi Kanu o. Àwọn kan náà wà o tó já IPOB torí gbogbo àwọn security wọn bí àwọn náà ṣe ní àwọn Àmọ̀tẹ́kùn yẹn. Làwọn náà ní IPOB, ọ̀tọ̀ tún wá ní Eastern Network ní China tàwọn ti Kanu o. Àwọn IPOB yẹn wọ́n ló ń sponsor wọn, àwọn ní ọ̀nà gọ́ọ̀mẹ̀. Àwọn náà ń pè ní ọ̀nà gọ́ọ̀mẹ̀. Tọ́kàn máa dédé bọ́ǹbù bìkan máa lọ sí pàyàn bìkan, àwọn ní ọ̀nà gọ́ọ̀mẹ̀. Gbogbo ẹ̀ lágbọ́ bó ṣe ń sponsor àwọn IPOB. Wọ́n ló ń sponsor wọn. And then Boko Haram, kò sí ẹ̀sùn tí wọ́n lè kà síyàn lẹ́sẹ̀. Ẹ̀dẹ̀ wo iye owó tí wọ́n bá tí àṣírí owó èdè wà ń tàtà tún máa sọ nípa ẹ̀ lẹ́nu. Kí ló dé tó jẹ́ wípé ṣé Peter Obi lè mú tó bá débẹ̀? Ẹ wo ìyà tí àwọn èèyàn jẹ. Torí Buhari ò mú wọn tó jọ ń jalè lọ ni o.
tí Peter Obi bá wá mú ṣé wọn ní bá a fà á tọrọmọ ìlú wọn ni èmi ò bá ní kí Labour Party kó kọ́kọ́ pẹ̀pì ṣé bẹ́ẹ̀ ti gbẹ́jọ́ sí kóòtù ẹ jẹ́ kí kóòtù dájọ́ yín tó bá fẹ́ fọ́ yín tí ò bá dẹ̀ fẹ́ fọ́ yín ẹ jẹ́ ẹ̀yin ẹ wòran ẹ̀yin ẹ jẹ́ kí ẹjọ́ ẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ń tẹ́yìn bá ní proof ní kẹ́ gbé jáde ṣùgbọ́n pé kẹ́ máa fẹ́ bà nǹkan jẹ́ ẹ má ṣe ẹ jẹ́ kí adájọ́ kó dá ẹjọ́ yín ṣé ẹ rí àwọn European Union tẹ́yìn wò yìí tẹ̀rọ kan fẹ́ yín wọn nífẹ̀ẹ́ yín tí European Union bá fẹ́ yín lájọ tí wọ́n ti ń pa yín ní Biafra tẹ́ ń jáde tẹ́ lẹ́ẹ̀fẹ́ òmìnira ẹ wo bọ́n ṣe ń pa yín ní pakúpa tó torí àwọn náà ń pa yín o torí pé bẹ́ẹ̀ jà wọ́n ń pa yín o nígbà tó ojúkú nígbà náà wọ́n padà negotiate pẹ̀lú ojúkú ni o wọ́n padà negotiate pẹ̀lú ẹ̀ ni ǹjẹ́ kí ló dé tí wọ́n ti fi yín lẹ̀ látìgbà náà tó fẹ́ pé àwọn European Union yìí fẹ́ support yín but torí benefit tí wọ́n ní nínú Nàìjíríà wọ́n lè fi yín lẹ̀ ẹ wá wò láàrin 2020 sísìn ẹ wo bí wọ́n ṣe pa yín nípakúpa ẹ wo iye àwọn ọmọ Eastern Network tí wọ́n ká mọ́nú camp ẹ wo iye ẹ̀mí àwọn ọmọ tí wọ́n fi ṣòfò àwọn tó wà nínú sẹ́ẹ̀lì lé ní 1000 ó sílé wáì tí wọn ò wò pé torí pé kẹ́ má bàa dájálẹ̀ nílùú mọ́ kan pè yín ṣé wọ́n dá yín lóhùn tó bá wò pé torí pé PDP APC lẹ̀ pàfẹ́tì ni mi ó máa fẹ́ fọ̀ mi ṣùgbọ́n mo tún fẹ́ kó ọ̀rọ̀ nǹkan kan wípé Labour Party nìkan kan ló wà nílé ẹjọ́ ṣé tó máa gbé tí ẹjọ́ yẹn bá padà fẹ́ fún Òbí sátìkù máa fi Òbí sílẹ̀ torí Àtìkù náà dúró dúró pé òun lòún win Òbí dúró pé òun win Àtìkù lòún win àwọn méjèèjì jọ gbẹ́jọ́ lọ sílé ẹjọ́ ni ok ṣé tí wọ́n bá dá Àtìkù láre ṣé Labour Party á sọ̀rẹ́ńdà ṣé tí wọ́n bá dá Òbí láre ṣé Labour Party á sọ̀rẹ́ńdà èmi ò bá ní kán kọ́kọ́ yanjú méjèèjì tààrin yín yẹn náà kọ́kọ́ mẹni tó win láàrin ẹ̀yin méjèèjì so that tán bá mẹni tó win láàrin ẹ̀yin méjèèjì yẹn torí ìjà tó máa bẹ́lẹ̀ tán bá mẹni tó win láàrin Òbí ta ló win láàrin Òbí àtàtìkù torí Àtìkù náà gbé sẹ́kọ̀ndì fún lẹ́yìn Tinubu wọ́n gbé Òbí sí láàsì bẹ́ẹ̀ dẹ̀ ní èmi mọ̀ lọ́kàn tèmi pé Òbí ò sí last bẹ́ẹ̀ ni wọn ò ṣòṣò ìlú ṣùgbọ́n kò sí last now ẹ kọ́kọ́ yanjú méjèèjì yẹn tẹ́ ẹ bá lè jẹ́ kí àwọn tribunal yìí àwọn kóòtù tán gbé tẹ́ ẹ lọlé kọ́kọ́ ṣètò àárín ẹ̀yin méjèèjì yẹn ta ló win láàrin ẹ̀yin méjèèjì sí Òbí ni àbátìkù tó bá wá jẹ́ pé Òbí ni ìgbà yẹn lẹ́tọ̀ wá fèsì Tinubu bọ̀ tó bá jẹ́ pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ṣé tí wọ́n bá gbé fóòbí sátìkù máa jókòó sátìkù ó sọ accept torí kò accept pé òun win ó dúró pé òun lòún win ni kò gbà fún Òbí tó jọ ọmọ rẹ̀ tó rọ ọmọ lẹ́yìn rẹ̀ ní tẹ́lẹ̀ kò gbà fún ló sì fi ń ro ilé ẹjọ́ now ìyẹn lọ bẹ́ẹ̀ àwọn ètè wa ń wò yìí kí ló dé tí wọ́n ti ṣe kí wọ́n ti stop kan sọ fún àwọn kóòtù pé kí wọ́n má tí ì ṣe kán má tí ì ṣe swearing kan sún ìgbẹ́jọ́ síwájú kó tó di kan ṣe swearing fún kílẹ̀tẹ̀ ń fira yín ṣẹlẹ́yà lórílẹ̀‐èdè Nàìjíríà wáyé tẹ̀ ń fira yín ṣẹ̀sí wọ́n ṣe swearing fẹ́yàn tán wọ́n gbọ́ pa àṣẹfẹ́ nìyẹn tán wọ́n ti gbé débẹ̀ tán ẹ wá ní ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé news jáde kinní kan ṣètòrí pé ó ti bá yín ti Emefiole wọlé torí èmi mọ̀ pé Emefiole Central Bank of Nigeria wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀yin pípì torí ọ̀dọ̀ wọn ni wọ́n ti ń gba àwọn owó wọ́n tó fi favour tó fi ń fìdí gbogbo yín torí Nàìjíríà odidi 50 country ló wà lábẹ́ nínú ECOWAS ní Nàìjíríà jẹ́ tó dépò ló fìdí wọn owó dẹ̀ máa sáìn jáde Emefiole dẹ̀ ní ẹ̀wọ̀n tó kó Nàìjíríà sí ní yọ́yọ́ ẹ̀wọ̀n tó kó kò ronú àwọn tó wà nínú village tí yà ń jẹ ó ti torí tinú èèyàn kan ṣoṣo ó lọ change owó tó tún wá wà ń ta kò tó kó kalẹ̀ káwọn èèyàn máa ná wọ́n wá fìyà jẹ èèyàn ọ̀pọ̀lọpọ̀ ló lẹ̀mí ẹ̀ bọ́ sínú hospital nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ti kú síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní ìyà jẹlẹbí pa ló di aláìsàn torí pé wọn ò rówó mú lọ sẹ́nu àwọn eléyìí wá jáde kí ló dé tó pé sí náà ẹsẹ̀ jáde tó ṣẹ̀ṣẹ̀ sọ wípé INEC wà transparent tó ń dùn èmi nìyẹn o mi níbẹ̀ ní sọ̀rọ̀ dá o but why now nísìnyí epo tún ti wọ́n àwọn AAU yunifásitì ní Ẹdó wọ́n ń sunkún wọ́n ti fi kún owó iléèwé àwọn owó yìí ti pọ̀ jù kò sí ná wọ́n tún ní next month wọ́n máa fi kún owó ná àwọn èèyàn epo ẹ lọ wo iye tí epo dé lọ wo iye tí dọ́là padà dà ó ṣe jẹ́ ńsìnsìn lẹ́sẹ̀sẹ̀ jáde tẹ̀sẹ̀ wá sọ pé INEC ó wà ẹ̀yìn ṣé nígbà tí gbogbo èèyàn ń pariwo láti bẹ̀rẹ̀ pé INEC kò wà transparent lórí tó ṣe nígbà tí ọ̀rọ̀ bò yẹn lọ lọ́wọ́ tá a ní kó sùn rẹ̀ sí gbogbo ayé
so fi síta mọ̀ sọ̀rọ̀ ta ni ò congratulate Bọ́lá Ahmed Tinubu ni gbogbo yín lẹ congratulate ẹ̀ gbogbo yín pátá lẹ congratulate Tinubu tẹ́ ẹ kí kú oríire so oríire tẹ́ wá kí yẹn nìsín ẹ ti wá wò pé bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ ní underground kan tí ò fẹ́ fẹ́ fọyín tí Tinubu ti ń bá yín torí bọbẹ̀ tó ti ń yarí lọ́dọ̀ mi kan bóyá ó ti fẹ́ ṣe nǹkan míì tẹ́ ẹ̀ dẹ̀ wò pé nǹkan tó ń ṣe yẹn kò lè fẹ́ fọyín tẹ́ ẹ fi wá wò pé nǹkan yẹn bóyá lẹ fi máa wò pé òkè o kẹ́ ẹ kúkú sọ̀rọ̀ síta bóyá tí wọ́n bá ti wá ṣe so that tribunal wá ṣe ìdájọ́ tó tẹ́ bá wá gbé fẹ́ni tẹ́ bá wù nínú ẹ̀yìn méjì tẹ́ bá wá gbé fún wọn wà máa ṣẹ̀ṣẹ̀ dá orí wa rú ṣùgbọ́n èmi sọ fún yín pé bí Bọ́lá Ahmed Tinubu débẹ̀ àwọn pátì tó kù tí wọ́n wọlé wọ́n fojú ẹ̀rí màbo bó sì ṣe pé Labour Party ló padà wọbẹ̀ sọ tiẹ̀ wá rá àwọn tiger kìnìún bọ́dílọ́mù yẹn ti Bọ́lá Ahmed Tinubu tiger eléyìí tó pẹ̀rẹ̀ ní àtìkù so orí àwọn méjèèjì yẹn wọ́n fojú ẹ̀rí màbo torí mọ̀ fọkàn sí pé wọ́n lè rí torí ẹni tí wọ́n ti ṣe swearing tó bá padà gbàjọba lọ́wọ́ ẹ̀ mọ̀ prepare lẹ̀ pé yóò jà prepare pé yóò jà torí officers nìyẹn yóò sì jà tó bá wá jẹ́ pé kò wọlé náà kí Tinubu prepare fún gbogbo tó bá ń lọ àtàwọn ọmọ Tinubu kẹ́ ẹ má attack anybody gbogbo nǹkan táwọn ọmọ yẹn bá ti ń sọ sí yín lára ẹ accept bẹ́ẹ̀ torí ẹni tá a bá nà báyìí ní ara ń ta so eléyìí tó wá wà nílẹ̀ yìí why now ẹ̀yin European Union àǹdẹ kí ló kan Europe gan láti máa dá sí nǹkan tiwa gan láti ilẹ̀ wá ẹ̀yin náà ni ẹ̀yin ni o nígbà tí wọ́n pa àwọn ọmọ ní Lẹ́kì ṣe bí prime minister yín sọ̀rọ̀ nígbà náà tẹ̀sán ní judiciary panel ẹ̀yin lọ́hùn gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n ń kówó wá even ti France Macron tó ní wọ́n ń kówó wá sí ọ̀dọ̀ wọn gbogbo àwọn owó yìí tí Macron sọ nígbà náà pé wọ́n fi money laundry wá ẹ dákun bó lówó wà á rí àwọn owó yìí dà sí ẹ ti bá wa kó sí Nàìjíríà torí àwọn owó tẹ ní wọ́n fi ń ṣe money laundry yẹn iye tẹ ẹ calculate nígbà náà pé wọ́n ń gbé jáde ní ojúmọ́ fún laundry lọ sí Canada tẹka ẹ dákun where are those money ibo ni àwọn owó yìí wà torí wọ́n tó ń yáwó bí olórí burúkú ni o tí Buhari fi ló ń jẹ gbèsè ó ń yáwó ni o torí èmi ò mọ tó kan Tinubu àti Buhari tó tún lọ rè pàdé ní UK tó tún dì mọ́ra wọn lẹ́yìn gbèsè tó ti dálẹ̀ lẹ̀ fún ẹ lẹ́ni tó yẹ kó o mú wálé Buhari tó yẹ kó ẹ àrẹ́sì kẹ́ẹ̀dá padà sílé kó wá sọ bí tó kó àwọn owó wá sí ẹ máa gbọ́ nìṣó. An external independent audit would be beneficial. The campaign was competitive, with freedom of assembly largely respected, as evidenced by the nationwide conduct of rallies. However, challenges such as the Naira, cash and fuel scarcity and incidents of orchestrated violence were observed to hamper some campaign activities and to reduce attendance. In addition, the mission recorded cases of undue interference by governors, while the campaign was also marred by internal party conflicts. Personality-focused canvassing and misuses of incumbency by governors tilted the playing field, leading to increased polarization, driven by divisive rhetoric based on ethnicity and religion. Candidates' prospects to meaningfully campaign also were negatively impacted by a high level of disputes resulting from candidate registration. The mission noted well over 1,000 pre-election court cases, some negatively impacted or overlapped with the polls. Our mission recorded more than 100 campaign-related violent incidents, including, tragically, assassinations. These and other criminal acts obstructed the campaign, disrupted the elections, and suppressed voter participation. Weaknesses in the legal framework for these electoral offences and others, such as misuse of state resources, intimidation, and vote buying, contributed to inadequate enforcement. Key state institutions, including INEC, but also political parties, failed to tackle these problems. Coming to our second priority recommendation, we consider there is a pressing need to address impunity for electoral offences through robust, well-defined and effective interagency coordination governed by clear rules on non-partisanship, optimization of resources, delivery of effective investigation and sanctioning, and provision of regular public consolidated information on outcomes. INEC introduced some very positive
measures early in the electoral process. For example, it increased the number of polling units and established a system of electronic accreditation of party agents, media, and observers. Public confidence, however, in INEC was severely damaged on the 25th of February due to its operational failures and lack of transparency. While some corrective measures introduced before the 18th of March elections seem to have a positive impact, overall trust was not restored and eventually led civil society to call for an independent audit of the entire process. However, there is no legal requirement for qualification and merit-based appointments of the positions of INEC Commissioner or Resident Electoral Commissioner. Prior to the elections, selection processes were questioned, leaving the institution vulnerable to mistrust. We believe that these vulnerabilities can be effectively addressed by, and this is our third priority recommendation, establishing a robust operational framework for the independence, integrity, and efficiency of electoral administration through an inclusive and publicly accountable mechanism for selecting candidates to the posts of INEC commissioners and recs based on clear criteria of evaluation of merits, qualifications, and verified non-partisanship. A number of key issues hindered freedom of expression and limited voters' access to diverse information. For example, analytical reporting was limited due to self-censorship by state-level outlets who feared retribution from governors. Fines were imposed by the broadcast media regulator without due process. We are also seriously concerned. Ẹ bá fẹ́ wo eléyìí tó kù parí. Ó wà lórí àwọn péjì mi. Ẹ lọ wo eléyìí tó kù kẹ́ fi opinion yín sí abẹ́rẹ́. Níbẹ̀ yẹn torí pé àsìkò mi ìfẹ́ pẹ́. Now, ẹ̀yin náà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ ti tẹ́tí yín tẹ́ ti gbọ́. Why now? Ntẹ́mi ń sọ nìyẹn. And then before kó tó di wípé wọ́n ṣe swearing in. Why tí wọ́n stop swearing in yẹn? Tó bá pa fẹ́ dúró lódò tó yẹ pé Europe àti pé Europe gan. Ṣé ẹ rò pé Europe gan nífẹ̀ẹ́ wa, European Union? Sáwọn àwọn England nífẹ̀ẹ́ wa. Ṣé ẹ rò pé wọ́n nífẹ̀ẹ́ yín Nàìjíríà? Wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n dẹ̀ rí ìyà tó ń jẹ wọ́n látijọ́ ẹ̀. So ìyẹn mi pa àwọn ni wọ́n ń pàṣẹ, àwọn ni wọ́n ń sọ àwọn nǹkan tó yẹ ká ṣe fún wa. Wọ́n dẹ̀ rí wípé education ó wà important. Iná táwọn ń lò ní gbogbo ìmọ̀ iná tiwọn lọ́dọ̀ tiwọn lọ́hùn, ó yẹ káwa náà lè rí lọ́dọ̀ tiwa. Ó yẹ ká lè níná ní ọ̀dọ̀ tiwa. Àárí yẹn. Èmi mọ̀ pé kò ní favour ẹ̀yin tẹ́ fẹ́ lò, but èmi kàn sọ fún yín ni pé àti A àti B ìkankan nù wọn kò sẹ́ni tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò sẹ́ni tó nífẹ̀ẹ́ yín. Torí kódà tí wọ́n bá ń sọ̀rọ̀ nítorí wípé bóyá kó lè favour Peter Obi, bóyá òun lè yan tiwọn àbí Àtíkù, má jẹ́ kí n tàn ẹ́, nǹkan fẹ́ jẹ náà wá. Àwọn pípù ìgangan, àwọn máa dúdú àwọn tó wà ní abẹ́ Nàìjíríà tó ṣe rò pé àwọn ìjọba, àwọn Cåbàl Nàìjíríà, àwọn náà ń da Nàìjíríà rú. Àwọn pípù ni wọ́n ń dayé àwọn èèyàn rú. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Michael sọ níjọ́ ní tó bẹ̀rẹ̀ sí ní bẹ gbogbo àwọn tó wà London France pàpátá débi Benin Republic tó wà nínú Áfíríkà. Tẹ́ bá rí bó ṣe ń bẹ̀ wọ́n tó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo wọn pẹ̀lú báwọn ṣe mú wọn ṣiṣẹ́, táwọn ṣe gba gbogbo resources wọn, táwọn ò jẹ́ kán wúlò fúnra wọn, àwọn ti ṣetán láti make amendment báyìí. Ṣé Europe ti dìde? Sáwọn European ti dìde, àwọn England ti bẹ àwọn Áfíríkà, àwọn tó kù tó jẹ́ ìfọ̀ ìfilẹ̀ Nàìjíríà tó ti bẹ̀ wọ́n tó dá sí wọn lágbádá. France ti bẹ̀bẹ̀ fún gbogbo àwọn tó wà London France tó ń lo èdè France o. Tó wà London France o, wọ́n ti lò ó. London yìí France wọ́n ti bẹ̀bẹ̀ o. Micron bọ́ta tó bẹ̀bẹ̀ ń publicly ni o. Ǹjẹ́ àwọn tí England ti jáde pẹ̀lú gbogbo tó ti fojú àwọn ọmọ rí? Ẹ wo iye àwọn ọmọ yín nígboro. Ìlú tó jẹ́ giant Africa kí Nàìjíríà má lè níná 24 hours. Ká ẹ má lè níná ibi tẹ́ bá fẹ́ níná yẹn, ẹ lọ wo àwọn àgbóyà gbogbo àwọn olówó. Bí sólà bí nǹkan kan lẹ́lòmíì wọ́n ń lò. Kí Nàìjíríà má lè níná. Nàìjíríà ó wá jẹ́ pé sólà náà empower sólà tó jẹ́ pé nínú ilé oníkálukú kò síbi tẹ́ ẹ̀ ti rírí sólà. Tí iná bá lọ báyìí gan iná ogun ẹ̀ máa tàn ní ẹ máa rò pé náà ni. Kò sì ṣe sólà ni. Iná lẹ máa pè sólà ni kì í ṣe náà. Ṣé ìlú nìyẹn tó jẹ́ pé tí àpáwọ̀ èèyàn lórí generator ó wá pọ̀ nílùú, epo tó máa fà síbẹ̀. Nàìjíríà wá dìlú tí wọ́n fi gáàsì náà fi lo generator. Ẹ rí pé nǹkan mi ti dé. Ṣé wọn rẹ lẹ́yìn kí wọ́n bá wa sọ̀ lélẹ̀? Nǹkan dàrú ayé. Mo post kìíní kan jọ́kan lórí pé Bọ́lá Ahmed Tinubu
ó ti renew airport orúkọ o àṣírí yẹn padà tún pé Tinubu kọ́ lórí ní orúkọ Buhari lórí ní rẹ̀ mò ń bọ̀ wá sọ pẹ̀lú ẹ̀rí ni proof wà ńlẹ̀ àti date àti gbogbo ẹ̀ ó wà ńlẹ̀ Buhari lórí ní orúkọ kì í ṣe Tinubu orúkọ sẹ́yìn mọ̀ pé àṣì ń sọ náà pé báwo ni Tinubu ṣe máa yajúlẹ̀ tó máa gbé orúkọ Awólọ́wọ̀ lọ sí Port Harcourt Buhari ló ṣe gbogbo iṣẹ́ yẹn that is why tó ṣe fi orúkọ ara rẹ̀ síbẹ̀ ta ni Buhari tó ń lọ fi ṣe orúkọ airport ládùúgbò àwọn èèyàn tó nítumọ̀ tó ṣe kínní ìwọ tó jẹ́ pé o néèmù o ní ìtàn rere pẹ̀lú gbogbo ohun tó ṣe fún wa nínú Nàìjíríà Buhari ò ní ìtàn rere kankan pẹ̀lú tó fojú wa rí láàrin 2015 sí àsìkò ó lọ forúkọ rẹ̀ ṣe airport wọ́n ní Buhari ló néèmù ẹ̀ pẹ̀lú ẹ̀rí ni ó wà lọ́wọ́ mi mo ti ní proof ẹ̀ Bọ́lá Ahmed Tinubu kọ́ wọ́n kàn rí àwọn tó kọ̀ọ̀kan kí ní ẹlẹ́sẹ̀ wá forúkọ Tinubu síbẹ̀ Buhari ti ṣe nǹkan yẹn láti May 29 níjọ́ inauguration Buhari ló ṣe nǹkan yẹn kì í ṣe Tinubu rárá kì í ṣe Bọ́lá Ahmed Tinubu Muhammadu Buhari ló ṣe tí ò bá dẹ̀ dá olójú mo lè fi proof wọn jẹ́ kí n wò ó má jẹ́ ká sọ̀rọ̀ jù jẹ́ ká sáré sépọ̀ kò nídìí ká sílẹ̀ ọkọ̀ kan jẹ́ kí n sáré wà ń bọ̀ ọ́ ẹ jẹ́ n sáré wà tí n bá rí torí ọ̀nà ìjìn ó ní ẹ má wọrí ẹ jẹ́ kí n sáré fi hàn yín so that kò ní dàbí pé bóyá mo kàn sọ̀rọ̀ yẹn mo mú lọ ẹ jẹ́ kí n share kíní yìí fún yín ẹ jẹ́ kí n sáré share rẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ wò ibi tán rí néèmù yẹn kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe Bọ́lá Ahmed Tinubu lẹ́wọ̀n ní The Guardian News wọ́n ní Buhari approved renaming of 15 airports after prominent Nigerians. That is James Agberebi by Agberebi ló kọ jáde May 29, 2023. Ṣé ẹ ti rí? It is clear? So clear sí yín ó ní lójú yín gbangba yìí. Sẹ́yìn èèyàn mi rí ẹ bá mi sọ lọ́ọ̀fù ẹ mọ̀mọ́ ṣe báyìí. Kì í ṣe pé gbà tí n bá ti ń sọ̀rọ̀ lẹ́yìn ìkákàn déédéé tẹ bá ẹ̀sẹ̀ débẹ̀ ẹ wà jókòó ti péjì ẹ bẹ̀rẹ̀ sí ni èrò mi tó ti ń wọ 900 lọ ẹ̀dẹ̀ já àwọn èèyàn yẹn kù 223 èmi fà yín lé kóòtù Ọlọ́run lọ́rọ̀ ẹ̀yin nu Ọlọ́run nu lọ́ba tó máa ṣe ìdájọ́ fún yín gbogbo ẹ̀dẹ̀ tó yẹ pé tí mo bá ti ń lọ síwájú báyìí ẹ wà padà wá sí orí ètò mi ẹ mọ̀ já àwọn èèyàn yẹn bọ́lẹ̀ ẹ̀yin nu Ọlọ́run nu bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni tó bá ń lọ wájú kẹ́ máa jẹ́ ẹni yẹn bọ́lẹ̀ ló dá nínú ayé yín ọ̀run ó jẹ́ ẹ̀yin náà bọ́lẹ̀ lójijì ẹ ti máa rẹwájú o òjijì lẹ máa rí ìjákulẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tilétilé yín ni torí pé mo wà ní bí mò ń sọ̀rọ̀ mò ń làágùn ẹ̀yin kan wá bẹ̀dẹ̀ ẹ̀yin náà wo àwọn èrò yẹn láti 800 plus ẹ̀dẹ̀ já wọn going to 900 ẹ̀dẹ̀ já wọn kú 257 èmi fàyín lé kóòtù Ọlọ́run lọ́wọ́ ó nìkan lọ́ba tó máa ń ṣe ìdájọ́ tí ó sì ṣe ìdájọ́ yín pẹ̀lú bí ẹ ṣe rí àti bí ẹ ṣe mọ̀ láṣẹ Ọlọ́run Olódùmarè ni o ó máa fún yín ní ẹ̀san ó máa san yín ní ẹ̀san tí ẹ̀yin kò gbé lérò nígbésí ayé yín kò sẹ́dẹ̀ kan tó máa lọ láyé tí ò ní jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ẹ máa jìyà ẹ̀ṣẹ̀ yín confam ni ẹ̀yin èèyàn mi ṣé ẹ ti rí news tí mo gbé jáde news yẹn náà lẹ́ ń wò yẹn Buhari lórí name àwọn orúkọ yẹn yà Bọ́lá Ahmed Tinubu nìkan kì í ṣe Jagaban kò kì í ṣe Jagaban ni ó rí name orúkọ yẹn èyí ò sí nínú pé bóyá èèyàn rude àbẹ́yàn ẹni yẹn ò mọ ọ̀rọ̀ tó ń sọ rárá ó máa ń dùn kéèyàn lo èdè Yorùbá èyí ò mí pé bóyá èèyàn rude pé bóyá tó pọ́n pé Tinubu lórúkọ ẹni yẹn ò sọmọlúàbí náà kọ́rọ̀ lè dùn kíákíá ni òun náà lẹ́ ń wò yìí Ministry of Aviation spokesman Odutayo Oluseyi said in a statement according to Oluseyi, the approval for the renaming of the airport was given on Friday, May 29. The airports include Maiduguri International Airport, to the knowing was Muhammadu Buhari, Port Harcourt International Airport, renaming Obafemi Awolowo, Jeremiah Awolowo, Ilorin International Airport, to know now to be known as General Latunde Abdullahi Idiagbon. Ibadan International Airport renamed after Samuel Ladoke Akintola. Akure Airport Olumuyiwa Bernard Aliu.
òun náà lẹ gbọ́ yẹn so ká má fi ìyẹn sí ká má tó fi ṣe gba àsìkò Buhari ni ó kọ kì í ṣe ààrẹ Tinubu kì í ṣe Jagaban lórí ní ìmọ̀ ẹ̀ but àwọn tó gbé jáde ẹ fẹ́ kó sọ̀rọ̀ ẹ fẹ́ káyé ẹ ṣàfẹ́ dá wàhálà sí Tinubu gan lọ́rùn because báwo lèèyàn ṣe máa gbé Awólọ́wọ̀ lọ sí Port Harcourt báwo lèèyàn ṣe máa ní Awólọ́wọ̀ kan gbé lọ sí Port Harcourt Awólọ́wọ̀ kì í sọmọ ilẹ̀ Yíbò ọmọ Yorùbá ni ẹ rí ní Èkó ìyẹn mi pé Muhammadu Buhari mọ tó ń ṣe tí ò fi renew airport Èkó tí ò fi change orúkọ Èkó yẹn ìyẹn mi pé àwọn Haúsá gan ní mission ní Èkó ẹ kàn ń pariwo Yíbò ni àwọn Fúlàní yìí wọ́n ní mission ní Èkó yín wọ́n ní mission ní Èkó wọ́n lè rí ní Buhari tí ò ṣe nǹkan kan fún ayé tí ò wúlò fún Nàìjíríà tó pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ó rí néèmù airport ní orúkọ ara rẹ̀ ká máa láwọn bàbá ńlá wa gbà náà airport tiwa wọ́n lọ forúkọ ọ̀gá wọn síbẹ̀ bàbá wọn Muritala Muhammed ṣé Muritala jọmọ Èkó so ọkọ̀ mọ́mọ́ rí néèmù Èkó ó wá gbé Èkó ó gbé ètò ẹ̀kọ́ fi sẹ́kọ̀ọ́ irú Muritala yẹn ló yẹ kó gbé lọ síbi tí Muhammadu Buhari wà torí kò yẹ kán tẹ̀ forúkọ ẹ̀ sínú inú kankan tó nítumọ̀ kankan a dẹ̀ ń wí fún yín àwọn pípì ní àjẹ́ndà ìkan pariwo Yíbò fẹ́ gba Èkó Yíbò fẹ́ gba Yíbò gbé Èkó Haúsá Fúlàní gangan náà fẹ́ gba Èkó lọ́wọ́ yín Fúlàní ní àjẹ́ndà ní Èkó yín bẹ̀ ń confam ní apá àti òsì torí news yẹn tí mo ra rí ó tún jẹ́ kí orí mi kó tún lọ gbogbo gáún kí ni rísì tí Buhari fi máa gbáwó lọ́wọ́ lọ sí Port Harcourt tó fi máa mú Èkó tó yọ ẹ́ lẹ̀ tí ò fi rename Èkó wọ́n ní mission kì í ṣe Tinubu ló ṣe rárá wọ́n ní mo wá bèè lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu kí ló ṣẹlẹ̀ fún Èkó kí ló ṣẹlẹ̀ tí wọ́n gbé bọ̀dá àti ẹ ọ̀nkù rẹ kàn gbé lọ sí ilẹ̀ Yíbò ṣé ilẹ̀ Yíbò ṣé gbogbo river Port Harcourt yẹn ṣé ilẹ̀ Yíbò ṣé ilẹ̀ Yorùbá ní Port Harcourt abẹ́ fẹ́ gbalẹ̀ Yorùbá ṣé mọ̀ kàn fẹ́ dájà láàrin ẹ̀yin Yíbò àti Yorùbá nìyẹn tẹ́ ẹ̀ bá lu ọpọlọ yín kí Yíbò àti Yorùbá lu ọpọlọ wọn ṣé ẹ rí jàwèrè kan jáfí Buhari ń lọ ó wá dájà ó ti dá nǹkan lẹ̀ ẹ̀yin kan sunkún pé sọ̀rọ̀ airport lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí sọ̀rọ̀ airport lọ̀rọ̀ tó kàn ńlẹ̀ yìí ọ̀rọ̀ airport kan lọ̀rọ̀ tó kàn kí ló kàn wá pẹ̀lú rename airport ó rename ó kàn wá báwo làwọn àjòjò ṣe máa wá kó ọ̀rọ̀ lu yín kán fi ọmọ ìyá yín síbẹ̀ káwọn ọmọ ìyá àti yín máa rú nínú airport yín kí Fúlàní sọ ọ̀rọ̀ ọmọ Yorùbá nílẹ̀ Haúsá ní airport ilẹ̀ Haúsá ọ̀rọ̀ ọmọ Yorùbá ń bẹ sórí Yíbò ń bẹ àwọn ọmọ wọn náà kó síbẹ̀ bọ̀tẹ́ lọ sí Èkó wa ń bí àwọn náà kún bẹ́ẹ̀ bìbà àwọn náà kún bẹ́ẹ̀ bìbà tán pọ̀ ń bẹ̀ tán ṣiṣẹ́ ìwọ òde ronú tiẹ̀ ìwọ kàn máa ṣe kò kàn wá wọ́n rí ní airport ṣé òun ló wá kàn wá ni ó kàn wá bàjẹ́ bí bẹ́ẹ̀ kọ́ tí wọ́n bá mọ̀ pé àwọn ò lè rí nímọ̀ ẹ̀ lórúkọ Awólọ́wọ̀ kan fi ṣe Lagos airport after all London airport wà ń bẹ̀ British airport Canada airport kan fi ṣe Lagos airport Nigeria airport Lagos airport bẹ̀lẹ̀ntàṣẹ́gbó yẹ kẹ́ ẹ ní popular airport tó jẹ́ wípé ó máa bí ẹ orúkọ Nàìjíríà kì í ṣe Lagos airport Nàìjíríà hàn Nàìjíríà airport ó máa mú gbogbo orúkọ Nàìjíríà yẹn gangan wá tó yẹ pé máa nìkan lọ́tọ̀ tó máa tóbi tó kàn jẹ́ pé ti state ọ̀tọ̀ọ̀tọ̀ ni kò ní jẹ́ pé tèkó tàbújá ẹ̀kan lẹ̀ dídí máa nìkan why tí wọ́n nẹ́ẹ̀mù tàbújá ní Àbújá airport why tí wọ́n sọ ní Ṣàgárí airport why tí wọ́n sọ ní Buhari airport why tí wọ́n sọ ní Jìràndù airport why tán nẹ́ẹ̀mù ẹ̀ ní Àbújá kílẹ̀ tí wọ́n fi tèkó ṣe Lagos airport kan wá mórúkọ sí lábẹ́ Ghana airport náà ń kọ Ghana airport kò ṣe porúkọ yẹn náà kọ Ghana airport àwọn títí ìsọ̀rí ọ̀tọ̀ bíi tèkó nǹkankan Lagos Nigeria airport ti yín dà where is Nigeria airport tó jẹ́ popular airport tó jẹ́ pé yọ̀ọ̀kan Nigeria airport ti yín dà ní ẹ wá ní kò nídìí kò ṣe kí ni àmọye nǹkan tẹ́ ẹ nídìí nínú ìlú tẹ́ ẹ máa ṣe òun ló ń jẹ́ kán kó àwọn oúnjẹ tí ò nítumọ̀ wá fún yín àwọn nǹkan tí ò tó àwọn nǹkan mi wà tá a nídìí láti repair ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn burúkú nígboro àwọn nǹkan ní àwọn tán sì sọ̀rí yẹn ó ti pọ̀ jù tán rúlu wa tán dayé wa rú kó ní kálukú gba àdúgbò ẹ̀ lọ́nà
ẹ mọ̀ pé nǹkan tán rárá ṣe lọ́wọ́ ẹ̀ wọ́n ti mọ̀ pọ́n ti mú ọ̀rọ̀ regional system lọ nìyẹn wọ́n ti mọ̀ pọ́n ti mú ọ̀rọ̀ regional system lọ anyways ìròyìn yẹn nu ẹ jẹ́ kí mi ní ka news yẹn mọ́ ẹ jẹ́ kí n wá sáré lọ sórí news ẹlẹ́ẹ̀kẹta pápápá nítorí mo máa gba kọ́ ẹlẹ́ẹ̀kẹta ni mo ti sọ̀rọ̀ nípa Adeleke EU and now secret about the Cåbàl in Nigeria tí Nigeria bá ready láti sọ pé òun ṣe tán láti mú àwọn ọ̀bàyéjẹ́ àwọn tó ń da Nigeria rú àwọn apọmọlẹ́kúnjayé tí wọ́n bá ready láti wọ́n ṣe tán láti ṣe ẹ wo mo fẹ́ kẹ́ wo news mi ní fẹ́ kó miss news yìí o jọ tó bá ṣe ń wọlé bá mi pín ètò yẹn bá mi fún àwọn ẹbí ẹ bá mi fún àwọn ará ẹ nílé bá mi fún àwọn èèyàn ẹ mọ́ wo ti Tẹ́ni ọmọ ológo tó gbọ́ mi ọkùnrin pé mi sáà ní pé dákunjọ́ mo ti sọ̀rọ̀ púpọ̀ dátà náà là ń lò dátà owó dátà náà là ń lò ẹ bá wa ó yẹ ẹ mọ́ bá wa fowó sí kò sí bí kò sí dọ́dọ̀ tí wá ń bí but bá mi like àti share thank you so much tí ẹ bá dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ àdúrà gbogbo wa ló máa gbà láṣẹ Ọlọ́run Olódùmarè now mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí ẹ bá mi wo bẹ́ẹ̀ jọ tí fídíò yẹn bá ti ń play lọ ẹ bá mi press love mo fẹ́ kí love àti like yín kó pọ̀ gan torí àwọn amòsùnṣìkà pọ̀ tí wọn ò fẹ́ nǹkan dáadáa tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n fẹ́ fi ba ìjọba jẹ́ ni wọ́n mọ̀ wá ká ẹ jẹ́ ká jọ wò. Una see say no be me tell una say e deserve standing ovation. Honorable, please sit down, sir. Please, people wey escort and come make una find place manage. Una go hear things una before, and una go hear the one wey una been done here before. But this time around with better explanation, because that time when they talk am, people they doubt them. Now me no doubt them. People they doubt them. They say that man, leave him. He just a quote figures. Did it. Honorable Godaji Kazori, welcome to Brekete family. Welcome, Chairman. Good morning. Morning, sir. Thank you very much, my respected people here I meet, Mr. Chairman. Naam, sir. And the freedom fighter. Ẹ̀yin tẹ́ ń ṣe kinní lórí page mi ẹ ṣọ́ra yín o. Mo fẹ́ kẹ́ ẹ fi sùúrù gbọ́ ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ yìí gan o. Ni mo fi sọ̀rọ̀ kọ́njọ́ kan nípa Emefiole, nípa ọ̀rọ̀ owó tí Bọ́lá Ahmed Tinubu nìkan lọ gbé. Àṣírí kan tún jáde ńbí. Mi sọ pé torí pé Tinubu ṣe kinní kan kí n mọ́ sòtọ̀rọ̀ ńbí. Àwọn ọ̀rọ̀ kan jáde ńbí. Tí màní yìí sọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn àṣírí kọ̀ọ̀kan. Ni mo fi ní ẹni tó bá gentle tó náà bá láwọn Cåbàl lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń jalè wọn ní lè mú wàlẹ́ Tinubu ló lè mú Emefiole borí Tinubu ń ló wà wàlẹ́ ń ló lè mú ń ló lè gbé Emefiole torí ẹni tó bá ní Cåbàl lábẹ́ tí wọ́n ń support ẹ̀ táwọn náà dẹ̀ ti ní gbẹ̀ǹdì wàlẹ́ wọn ní lè gbé Emefiole ṣùgbọ́n lẹ́yìn bí Tinubu ṣe gbé Emefiole yẹn bó ṣe suspect ẹ̀ yẹn tó suspend ẹ̀ yẹn I love it ẹ gbọ́rọ̀ àṣírí bẹ́ẹ̀bì ó yá ní ìṣòlẹ̀ bá tẹ lọ́ọ̀fù. Yes, sir. You are one and only in this country. Allah, Because the way I told you since that day when I came, I never went even in the National Assembly that we are representing people, collecting money from government. We never do what you are doing. Because you are treating people, even outsiders, because I can see Cameroonian here, which surprised me. So the thing, your thing now past Nigeria, you are even going into the neighboring countries. Thank you, sir. Thank you. Thank you, Chairman. I thank Almighty Allah for giving me opportunity to be here today. Yes, sir.
and this is very important day to me, because I will talk three things. One, I came here, I exposed the Central Bank of Nigeria about the issue of 89 trillion naira. 89 trillion naira. 89 trillion naira, which at that time, some people are even laughing at me, saying that I don't even know what is money and how this 89 trillion came from. Sẹ́rí nílé ayé yìí, ẹ̀yin kan máa ń wo ẹlòmíì bí illiterate. Ẹlòmíì wà, òyìnbó pín sí ọ̀nà bíi mẹ́ta. Ọ̀nà tí òyìnbó pín sí ni pé ẹlòmíì wà, ó gbọ́ gbogbo òyìnbó yẹn, wọ́n kò lè sọ kó ń sọ jáde. Ó mọ̀ túmọ̀ rẹ̀, kó ẹlòmíì á lè ka ìwé, á lè kà á, á dẹ̀ mọ̀ túmọ̀ tó ń kà, wọ́n kò ní lè fẹnu ara rẹ̀ sọ jáde. Kó fẹnu ara rẹ̀ sọ. Ẹlòmíì dẹ̀ lè kà á, ó lè kọ́, ó gbọ́ gbogbo ẹ̀. Ẹlòmíì dẹ̀ ní ó lè sọ ni, kò lè kọ́ lẹ̀lẹ̀ báyìí, kódà kò lè kà á. Irú àwọn eléyìí mọ̀ túmọ̀, wọ́n lè kà á, wọ́n lè ìwọ̀nba ló lè sọ bẹ́ẹ̀, ó dẹ̀ gbọ́. But tó rí situation yẹn, wọ́n fojú ẹni tí ò ní túmọ̀ wò, like bẹ́ẹ̀ ṣe ń fi wò mí lénìí, pé tẹ́ni olódo ni ẹ́. Òtọ́rọ̀ dẹ̀ ń jáde lọ́dọ̀ mi. Kò sọ̀rọ̀ tèmi sọ bí tí ò ní padà wá sí ìmúṣẹ. Lẹ́yìn tí Ọlọ́run bá fòye rẹ̀ hàn mí, ó máa ń wá sí ìmúṣẹ. But ẹ ní listening, torí pé ẹ̀ka mi kọ́ ẹni tí ò ní nǹkan. Tẹ́ ẹ bá bẹ́ẹ̀ lòmíì sọ̀rọ̀ gan, ẹlòmíì ga tó máa sá fún yín pé òun ò fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹlòmíì á máa fara pamọ́ pé ẹnu ọmọ yẹn ti mú jù, ẹ̀yin má jẹ́ kó ń súnmọ́. Àsìkò ń bọ̀, ọjọ́ ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. Ẹ̀yin tẹ́ ẹ sáyẹn lẹ máa padà bẹ̀bẹ̀. Èmi sọ fọ́lọ́run lójoojúmọ́, gbogbo ẹ̀dá, ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé mi, ohun rere tí ó ṣẹlẹ̀, ìgbéga tí ó ṣẹlẹ̀ rí nínú ẹbí mi, àánú tí ó ṣẹlẹ̀ fún mi, tí ó kọjú òye mi, tí ó mú kí gbogbo àwọn tó kọ̀ mí sílẹ̀ kan máa wárìrì níwájú mi, ọ̀run á jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé tèmi tẹ́ni ọlọ́mọ ológun àti wọ ojú tó ń wò mí fún rere. Má nìyí ti ń pariwo ti pẹ́, everybody kàn wò bí ẹni tí ò ní ìtumọ̀. Ẹ wá wò lásìkò yìí, ọ̀rọ̀ rẹ̀ yẹn ló wá padà wá sí ìmúṣẹ. Let's go there. We intend to continue our investigation, which after I left here, they blocked me. That is why I came here to see the president. Yeah, any you need, but as citizen, we need to know the name of the terrorism Cåbàl. Yes, ó máa dá orúkọ gbogbo ẹ̀ pátápátá. Gbogbo ẹ̀ náà ni ìyẹn ò ní, mo máa fi gbogbo àwọn orúkọ yẹn hàn yín lénìí. Pátápátá inú ìmí wà tí mo máa fi orúkọ wọn hàn yín. Ó dárúkọ wọn àwọn pé tí a bá nídìí láti serious, àwọn kan wà tẹ́ gbọ́dọ̀ lọ gbé. Because President purposely intend to help this country to stop borrowing, because we are running government with the through borrowing. And even this government, if they didn't borrow, 2023 budget is purposely pass and approve. 70% will be implemented through borrowing. Only 30% government can afford to break. 70% is borrowing. Is borrowing. The present budget, that is 2023. So what the problem begin right from 2013. 2013, when the CBN created some policies, which later the policies become the way of diversion of the government money, revenue. Now, what surprised me, we can see the deputy CBN governor take over as acting CBN governor. That deputy CBN governor
he left NIPS and became a deputy CBN governor by Emepele. Oh, now NIPS he been there before. He's in NIPS. That is, Emepele brought him to Central Bank and made him a deputy governor. And all the money that we are suspecting and that is diverted is from NIPS. Because all the charges, 50% Naira stamp duty, that 100 Naira they are charging in each transaction above 5,000 in the bank. That is the 100 Naira bank are charging, which is, they did 60-40 ratio, which 40 used to go to the NIPS to Central Bank. 60 was retained by bank. And on the ground, they left 30 to bank. And 30 used to go to another private account in CBN. So people are surprised about the money. Go back and check the transaction. Every person used to buy recharge card, recharge his phone. You buy many things, you transfer money, POS, and others. That 20 Naira, 10 Naira, 20 Naira, 10 Naira charges, when you multiply it by millions a day, in 3-4 years, you can see more than 100 trillion. But the attention of people are not there. That is why they are surprising about the amount when we mention it. Nigeria, as you said, my ordinary president, as you said, Nigeria is rich beyond people's expectation. Because few people can provide the 20 budget of this country. 20 years budget of few people in this country. Can produce. Ẹ má bá mi gbọ́wọ́ lé lọ́ọ̀fù àtìlẹ́sì ẹ ṣí ẹ̀ fáwọn tẹ bá lè fún ẹ̀yin náà gbọ́ àwọn àṣírí ńláńlá tó ń tú jáde kì í ṣe pé àwọn oní kọ́mẹ́dì àwọn oní fáǹkì àwọn oní kọ́mẹ́dì tán máa bára wọn ṣe kíní lè máa lọ pọ̀ ńbẹ̀ àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ mú kẹ́ ẹ mọ ibi tí iná ti ń jó wa lábẹ́ aṣọ àwọn ọ̀rọ̀ tó ń tú tó yẹ kẹ́ ẹ lè mọ àwọn tẹ́ ẹ mọ dáná ogun yẹn lábẹ́ tẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ pariwo lọ tó yẹ kẹ́ ẹ gbọ́ ni ẹ bá lọ ṣọ́ọ̀ṣì kí pásítọ̀ jáde kí 20,000 máa wọlé ẹsẹ̀kẹsẹ̀ ẹ bá lọ kẹ́ ẹ lọ kiri kẹ́ ẹ gborí òkè gun orí òkè lọ tẹ́ ẹ bá máa sírí ogun tó ń jà yín rọ́ ni àdúrà tẹ́ ẹ ń gbà pé ẹ lógun Nàìjíríà gangan lógun tẹ́ ẹ ní ṣé bẹ́ẹ̀ ni tẹ́bí bá ń pa tó ní ọ̀sà tó ọ̀sà rẹ̀ ò lọ ẹni tí òrò owó ilé ẹ̀wọ̀ ọmọ san alíyà ló ń jẹun alógun ìdílé kan ni ò jẹ́ kó ń lówó lọ́wọ́ ó lè lógun ìdílé ló ń fà fàsẹ́yìn Nàìjíríà gangan ni ìfàsẹ́yìn tó ní tó yẹ ká kọ́kọ́ bá tù religion is nothing lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹjá fèsì tó wà nílẹ̀ náà ẹjá fèsì ẹ̀ àbẹ́ ẹ̀gbẹ́ àwọn àṣírí burúkú ni àwọn owó tẹ̀ ń transfer bóyá o ra recharge card through online ẹ transfer through POS ni o àbẹ́ transfer lórí fóònù yín sí fóònù síbì kan àwọn owó yìí 20 naira 10 naira ó níbi tó ń gbà lọ àwọn kan náà lọ fi ń si ẹ̀kún jẹ. Produce the 20 years budget of this country. 1 year, 2 years, 10 years, 15 years, 20 years. A few individuals in this country can produce the budget of this country for 20 years. 20 years. Because we are talking about 89 trillion in only one place where people are not aware of. And not aware of. Some people are even arguing because they never even expect or think imagine that way money would come. So tactically, this country, as we see now,
the President Bola Ahmed Tinubu, as you said, he began with actions. And I saluted him because when we are doing this investigation, he personally called me. Ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí màá nìyí sọ honorable sọ dáadáa. Ó ti pẹ́ tó ti ń sọ̀rọ̀ yìí. Tí ìjọba Buhari ń pamọ́ lẹ́nu. Tí wọ́n jẹ́ kó sọ̀rọ̀ yẹn. Because Buhari náà wà nínú géèmù tó wà nílẹ̀ tán jọ ń kó jẹ. Emefiole wọ́n jẹ́ ó ti da àwọn tíìmù ẹ̀ síta kò jẹ́ kó lè sọ. Àwọn DSS gangan EFCC pẹ̀lú tíìmù kan náà ni wọ́n gbogbo jọ ń ṣiṣẹ́ ni. EFCC Nàìjíríà bá wà Emefiole bá wà Mọ́rúwá fáànù ló ń jẹ́ Mọ́rúwá fáànù ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Arabu Mọ́rúwá orí wa bó ṣe rí national bí igi ọ̀wọ̀ yìí bó ṣe rí national bí ẹ̀sìn national theatre yìí tó kákò báyìí tó ojú pẹlẹbẹ báyìí tó ń fẹ́ orí wa kiri láti jọ ẹ̀ tó ń fẹ́ wá kiri tàrò pálá àfíà rẹ̀ ló ń fẹ́ tó lọ bí ìlọmúyàn sí gbogbo owó tẹ̀ ń kó pamọ́ ni ara yín náà lẹ̀ ń kó sí torí àtijọ́ tó lo tí múyàn eléètè ẹgbà lọ́wọ́ Dànsíánì àárí dèní eléètè ẹgbà lọ́wọ́ Mógùn àárí ẹ̀kún yáwó ni tí eléètè ẹgbà lọ́wọ́ Dànsíánì gan kò tó owó ẹ̀yìn gò tó kò tó ṣe nǹkan sílùú kò tó túlù ṣe wọn jẹ́ kó sọ̀rọ̀ wọn jọ sọ tó láwọn kàbá wọn jọ sọ ni mo fi sọ fún ẹ pé ṣé tí Labour Party tí Peter Obi bá wà ń bẹ sáwọn kàbá tó sọ̀rọ̀ àǹdí Obi ṣé wọn jẹ́ kó lè arrest ẹ ṣé wọn jẹ́ kó lè gbé wọn á yà fojú fo bẹyẹn wọn á fojú fo dá Obi lè ṣe nǹkan mi o ó lè ṣe àwọn nǹkan mi o but ní ti EFCC yìí kí ni orúkọ rẹ̀ nípa ti CBN governor yìí ó máa fojú fo dá torí mo rí àwọn kàbá kan tó wà lẹ́yìn Peter Obi ṣé wọ́n á jẹ́ kó lè mú wọn ṣé wọ́n á jẹ́ kó lè arrest wọn ẹ dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu fún yín ìmí tẹ́ bá ṣe òkàn mi bọ̀ lórí eléyìí mo gbé fún ẹ mo dáàbò fún ọ ìwọ ló lè kojú wọn ìwọ ló lè kojú ẹ torí àwọn tó wà lẹ́yìn Labour Party wọn ní jẹ́ kó wọ́n fojú fo bẹ̀yẹn dání ó lè ṣe nǹkan tó dáa o òun náà lè ṣe nǹkan bọ̀ níbi tí CBN gómìnà yìí wọ́n máa ní kó fojú fo bẹ̀dá torí àwọn ọ̀daràn náà wà bẹ́ẹ̀ ẹ máa rí pé àwọn tó wà lẹ́yìn tiẹ̀ náà a fẹ́ kó mú gbogbo wọn pátá ṣé bí APC náà wà lára wọn sáwọn náà kì í ṣe APC ni most of people wọn Emefiole gẹ́ APC ni Emefiole kì í ṣe PDP kì í ṣe Labour Party ó dà gbé APC ni Emefiole why tó ṣe gbé Emefiole kì í ṣe ó gbé oníkan lọ suspend ẹ Mọ́rúwá pẹ̀lú Ìgbàgàn sáwọn lè ṣiṣẹ́ débẹ̀ ṣé wọ́n jẹ́ kó lè tèṣe bẹ́ẹ̀ mo gbọ́ nǹkan tí Sowore sọjọ́ sọ̀rọ̀ ọmọ yẹn Sowore ní sọ̀rọ̀ gan ó ní nígbà tán fi mú òun ó ní tí Emefiole fojú rí ó ló dá everybody ló fẹ́ fọ̀ everybody like bó ṣe mú Emefiele everybody ló fún ẹ̀bàjẹ́ mo máa play tó Emefiele tí Sowore fún yín kẹ́gbọ́n tó sọ òun gan tí Sowore gan fi sọ pé ó ṣe nǹkan bá everybody ní Emefiole ti dá lóró pẹ̀lú owó olè tó ń kó kiri everybody ló ti dá lóró ìyẹn mi pé tó Mọ́yẹlé gan ó bá pọ́ Mọ́yẹlé náà ló dé bẹ́ẹ̀ òun náà máa ṣe sọ̀kọ́tọ̀ fún torí everybody wọ́n ti porú ẹ̀ sínú Ọmọyẹlé náà dẹ̀ ní Cåbàl lábẹ́ kò láwọn èèyàn ńlá lábẹ́ tó jẹ́ politician tó ti wà nílé ìjọba tẹ́lẹ̀ but Peter Obi ní àwọn èèyàn ńlá gbogbo àwọn bàbá wọn jọ àǹkọ ẹ̀yìn ẹ̀nà wà sáwọn mi ò ní pé kọ́kọ́ fojú fo bẹ̀ ń dáná tó bá èmi ò ní ṣe nǹkan ó máa ṣe nǹkan but lọ́dọ̀ tí Emefiole wọn á ní kó fojú fo bẹ̀ dá ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lọ ẹ gbọ́rọ̀ tó sọ ó ní Bọ́lá Ahmed Tinubu gbà tọ́rọ̀ yẹn pọ̀ ó ti gbogbo àwọn Buhari ó ti bá wọn sọ wọn jẹ́ kó sọ̀rọ̀ ó ná sọtọkùn ní báwọn gbẹnu dákẹ́ wọ́n tún threatening ní life wọn jẹ́ kó sọ̀rọ̀ ó ní Bọ́lá Ahmed Tinubu gbà táwọn wá pàdé ní Saudi Bọ́lá Ahmed Tinubu ló wá pè òun on the phone definitely ibẹ̀ ni mo ti wá rí nǹkan kan nínú ọ̀rọ̀ yẹn ẹ lè rò pọ́rọ̀ mi favour mi ò bá Tinubu jà èmi àti ẹ̀ síjọ orí mo sì ń wo sísí fíìmù tó ń lọ but tí n bá rí àwọn nǹkan tó ṣe tó dáa ní àwọn ibìkan tí mo gbọ́ tí ìmọ̀ tẹ́lẹ̀ tí mo dẹ̀ padà rí wà lẹ́ẹ̀mà kíkó kárẹ̀
torí gbogbo àìṣòdodo láyé yìí ẹ̀ṣẹ̀ ni èmi ò ṣe olóṣèlú mi ìṣẹ̀tanú òmìnira ẹ máa rí pé mò ń jà fún Ìgbò mò ń jà fún Yorùbá bẹ́ẹ̀ ni eléyìí náà ní sì kì í ṣe Yorùbá Fúlàní ni Haúsá ni má nìyí so èmi ò ṣe tribalism mi ò criticize anybody one way lèmi one man mopo one woman battalion ni mi mò ń jà fún wọn jà fẹ́ àìmọye àwọn tó ṣépè fún mi torí pé mò ń jà fún Kánú torí pé mò ń pariwo pé bó ṣe ń fi àjà àwọn ọmọ Ìgbò náà pé sáwọn náà wàlẹ sáwọn wọn ẹ ṣèyàn ni àìmọye àwọn tó ń ṣépè lábẹ́ kọmẹǹtì àìmọye àwọn tó bú mi torí tí wọn kò kàn mí èmi ò ṣe tribalism orí tiẹ̀ ti kórìíra wọn jù èmi ò dẹ̀ ṣe yẹn ẹ gbọ́dọ̀ tó sọ ó ní Bọ́lá Ahmed Tinubu pé òun ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ ó lè tẹ́ lọ́ọ̀fù ni ṣé ká máa relé. Me, he told me to transfer money, POS, and others. That 20 naira, 10 naira, 20 naira, 10 naira charges, when you multiply it by millions a day, in 3-4 years, you can see more than 100 trillion. But the attention of people are not there. That is why they are surprising about the amount when we mention it. Nigeria, as you said, my ordinary president, as you said, Nigeria is rich beyond people's expectation. Because few people can provide the 20 budget of this country. 20 years budget of Few people in this country can produce the 20 years budget of this country. 1 year, 2 years, 10 years, 15 years, 20 years. 20 years. A few individuals, in this country can produce the budget of this country for 20 years. 20 years. Because we are talking about 89 trillion in only one place where people are not aware of. Some people are even arguing because they never even expect or think, imagine that way money would come. So tactically, this country, as we see now, the President Bola Ahmed Tinubu, as you said, he began with actions. And this investigation, he personally called me. He asked me, he told me that, Honorable, I am aware of that money. Can you hear that? That Only Bola Ahmed Tinubu pé òun wípé òun wà àwíẹ̀ pẹ̀lú owó yẹn. Òun mọ̀ nípa rẹ̀. Ǹjọ́ wá ní agbára nígbà náà. Kò sí nínú ipò kankan. Definitely, tí takú tí Tinubu takú, tó lóun máa débẹ̀ dandan, ó ní mission. Mo dẹ̀ ń sọ wípé tó bá fẹ́ ṣe, àwọn Cåbàl sí wọn òjò ṣe. Àwọn tó jẹ́ pé tó bá gan kó jẹ́ pé òun náà dìbò fún, ṣé wọn òjò débẹ̀ torí pé òun gan ti wo àwọn ìwà tó jẹ́ kí gbogbo àwọn èèyàn kórìíra ẹ̀. Ó ti explain tó tẹ̀sílẹ̀ ní ọ̀rọ̀ ọmọ Lẹ́kì tó gate pẹ̀lú àwọn kọ́mọ́jọ́ gan ló ṣe ìka yẹn gbólóhùn tó sọ ń dáná ó jẹ́ káyé kórìíra ẹ̀ gidi gan ni pẹ̀lú tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ti jẹ́ kí n máa wá sense àwọn many things. Mo wá imagine àwọn nǹkan kan tí ò yé mi nípa ọ̀rọ̀ tí máà nìyí sọ. Wípé àwọn nǹkan kan wà tí mi lè discuss on public. Ọ̀rọ̀ yẹn wá gbomijé lójú mi. Gan, that means ó ní mission pé òun fẹ́ lọ bẹ̀. Tóun bá jalè, Èkó ló ti make owó tiẹ̀ kì í ṣe federal. Èkó bó bá dẹ̀ wo àwọn ọmọ Èkó, àwọn náà gbé orí wọn lẹ̀ tán jẹ́ kó fa wọn lórí. Torí yẹ kán lè jà fẹ́tọ̀ wọn lÉkòó. Kì í ṣàjòjì ló yẹ kó máa rúlù Èkó. Now kì í ṣe federal, Èkó ló ti ṣe. Gbogbo àwọn ọba tó bá dẹ̀ fi jẹ onírìtàn, àwọn gómìnà tó fi jẹ onírìtàn tó náà máa gbà. Àmọ́ tó bá wá fi wọ́n ṣé kò yẹ kí àwọn náà ṣe nǹkan. Ẹ bá gbọ́rọ̀ tí máà nìyí sọ, ẹ má ṣẹ̀tanú. Ẹ má sí ẹ̀tanú. Lóòótọ́ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe pátì yín.
lóòótọ́ ìjà òmìnira lèmi àti wọ́n ń jà lóòótọ́ ìwọ gangan pẹ̀lú Biafra ló ń jà fún pé o fẹ́ lọ tẹ́mi dẹ̀ support yín for that torí mo mọ bó ṣe ń treat Igbo ṣùgbọ́n àwọn ọmọ yín náà tí wọ́n ṣe inú ẹ̀ náà pọ̀ ìwà àbàjẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àtàwa Yorùbá àti Fúlàní àwa gan búwa àbàjẹ́ láì tá a bá fẹ́ lọ àárín ara wa ni ṣé Yorùbá ló set yín up ni ẹ̀yin Biafra àwọn ọmọ yín náà ló set yín up ṣé bí Sunday Cåbàl ló ń sọ ń jọ́wọ́ ó ní tí kì í bá ṣe Britain òun á sì máa tà yín bí bàbá òun ṣe ń tà yín definitely ó ń tà yín tẹ́lẹ̀ òun á sì máa tà yín I will still selling you kì í ṣe pé I will sell you I will still selling you kì í ṣe pé mo máa tà yín bí mo ṣe ń tà yín tẹ́lẹ̀ bí mo ṣe ń tà yín tẹ́lẹ̀ I will still ìyẹn ni pé mo sì máa tà yín I will still selling you ìyẹn mi pé mo sì máa tà yín ìyẹn mi pé mo ti tà wọ́n rí mo ti ṣe wọ́n rí mo ti ṣe nǹkan fún wọn rí mi ò kàn ṣe mọ́ ni dọ́lọ̀ yẹn nítumọ̀ èmi tí mi ń sọ ọmọ yìí kò gan oró gbàgán létí mi so bàbá ẹ̀ ta yín bàbá ẹ̀ ló ń ta gbogbo àwọn ojúgun ló mú sẹ́ wọ́n lẹ̀ Nnamdi Kanu allegation ni òun ló mú sẹ́ wọ́n lẹ̀ tẹ́yìn máa rò síbòmí gbogbo ó ní Àsárídòkúnbọ̀ ní hòtẹ́ẹ̀lì ní Kútọ́nù bí bá lòun gan wà lára àwọn tó mú tó ń finá má ti Sunday Igboho gan lábẹ́lẹ̀ bẹ́ẹ̀ mi ò jayò pa tó máa mú sẹ́lẹ̀ ni ó ní hòtẹ́ẹ̀lì burúkú kan bẹ́ẹ̀ tó tóbi bí wèrè òun á sì máa tà yín èmi gan ló gba gan lára mi má wàá sì torí ìyẹn I'm fighting for you as well because I need freedom from you I want you to be free from the slave master when we also want it we want freedom from those people Cåbàl wọ́n ti àwọn degun jẹran wọ́n ti pa wá tán lórí èyí tó ń gbọ́ yìí mi ní fẹ́ ká fi sí ẹ̀tanú rárá mi ní kẹ́ mọ̀ ẹni right fún opinion yín lórí Bọ́lá Ahmed Tinubu lórí candidate yín bẹ́ẹ̀ ṣe fẹ́ gba candidate yín gbogbo ń tẹ́ bá ṣe ẹ̀yin lẹ òṣèlú lẹ ń ṣe èmi ò sí nípa òṣèlú orílẹ̀-èdè lèmi fẹ́ gbà kó ẹ̀yin ni pé party mi mo máa gbà mo máa ti yín nù ẹ free láti ṣe opinion yín bọ̀ lórí ètè mi gbọ́ yìí ọ̀rọ̀ kì í síbí tẹ́ bá gbọ́rọ̀ tí ó wà níbí tẹ́yìn náà bá gbọ́ àwọn ọ̀rọ̀ yìí ẹ gbọ́rọ̀ tí má nìyẹn sọ ó ní Jagaba ń pe òun ó sọ wípé ó kọ́ òun lórí fóònù personally ni o that means ó rí má nìyẹn ó ń gán mọ tó ń lọ pé kò wọ́n ń wa irọ́ ni ó ń wò wá ẹbẹ gbà kan lólówó owó social media mọ́ nígbà tí campaign pọ̀ tá a frustrate ìgbésí ayé ẹ̀ lólówó owó social media mọ́ torí òun ti fẹ́ lẹ́dẹ̀rú definitely gbogbo tí màní yìí ṣe ń gbà náà Tinubu ní àwọn informant tó ń fún ní information ó dẹ̀ ń wo ohun tó ń lọ pẹ̀lú màní yẹn mọ́ ṣe ń pa á lẹ́nu mọ́ ó ló wá pè òun lórí fóònù ó pè òun ó sọ fún personally pé n tó ń sọ yẹn mo mọ̀ ń pa rẹ̀ I'm aware of it ẹ jẹ́ ká tún gbọ́ sí ẹ jẹ́ ká gbọ́ bẹ̀rù torí ẹni mò ń ga sẹ́yìn ká ó yá ẹ jẹ́ ká tún bẹ̀rù gbọ́. Produce the 20 years budget of this country. 1 year, 2 years, 10 years, 15 years, 20 years. 20 years. A few individuals, in this country can produce the budget of this country for 20 years. Osogbo. Because we are talking about 89 trillion in only one place where people are not aware of. Are not aware of. Some people are even arguing because they never even expect or think or imagine that way money would come. So tactically, this country, as we see now, the President Bola Ahmed Tinubu, as you said, he began with actions. And I saluted him because when we are doing this investigation, he personally, Honorable, I am aware of that money that
in the central bank for years. Saudi Arabia Saudi. kò lè sọ lórí fóònù ilé, ó ṣeéṣe kán track fóònù ẹ̀ tó bá sọ nílé. Ó mọ ọ̀rọ̀ yẹn, ó mọ tó ń lọ, ó lóun ti mọ bí 4 years back tóun ti mọ tó ń ṣẹlẹ̀. Ó ló sọ pé òun ti mọ tó ń ṣẹlẹ̀, bọ̀ kò lè pè lórí fóònù. Torí àwọn fóònù Nàìjíríà wọ́n máa mọ́, ẹ wo ìjọ́ tó bí sọ̀rọ̀, wọ́n gbé fọ́ọ̀sì kan jáde pẹ̀lú Òbí àti pásítọ̀ Oyèdépò. Wọ́n náà sọ, báwo náà ṣe mọ̀? Bàbá Ọbásanjọ́ ó ń bẹ́ nìkan sọ̀rọ̀, wọ́n gbé fọ́ọ̀sì yẹn jáde, wọ́n ní bàbá Ọbásanjọ́ ni. Báwo làwọn voice note yẹn ṣe link out? So àwọn people ìmọ̀ tán ṣe, tán bá ti fẹ́ bára wọn sọ̀rọ̀ náà máa ń travel lọ sẹ́yìn odi. Ẹ̀yìn odi náà ti máa ń parí iṣẹ́, kì í ṣe inú Nàìjíríà. Tán bá fẹ́ ṣe anything, ẹ̀yìn odi ni wọ́n ó lọ. Ó nígbà tó pàdé òun ní Saudi Arabia tán lọ fún Mecca àbí Hajj, òun ló pè òun lórí fóònù. Kì í ṣe nínú Nàìjíríà ló ti pè, ó ṣeéṣe àwọn tó mọ́nítọ̀ telecommunication. Ẹ mọ́ gbàgbé pé Fúlàní náà ló mọ́nítọ̀ rẹ̀ o. Òun ló wà lọ, mínísítà tó wà lọ́ndà telecommunication yín, kí tẹ̀lé orúkọ bọ̀bọ̀ tó pupa tó sẹnu bí ojú ẹ̀mí báyìí. Ó ṣeéṣe contract ẹ̀ kí wọ́n mọ̀ àṣírí yẹn. But ìlú orílẹ̀-èdè ibòmíì náà ti lọ parí ẹ̀. Ẹ jẹ́ máa gbọ́ nìṣó. Ramadan. 2022 Ramadan. He told me he's aware. And he asked me that I should come and brief him on all our investigation. And he asked me to make a pile for him. Each and every paper we have. Ṣẹ́gbọ́n ẹ ń sọ bẹ̀ yẹn fún ẹ ní Yorùbá fún àǹfààní ìwọ tó ń ṣẹ̀tanú torí pé ọ̀rọ̀ tí mò ń sọ sí ó fẹ́ fọ̀ Tinubu. Ìwọ tó jáwọn pátì mi inú ń bí ọ ni mo fi ní kó o má ṣe bínú. Bó o bá wò pé bóyá wọ́n máa padà dá kíní yín, wọ́n máa dá yín láre bí Tinubu ṣe bá bá yín lé gbogbo àwọn jàǹdùkú yẹn kúrò, á lè jẹ́ kọ́kàn yín balẹ̀. Tó bá bá yín kọ́kọ́ lé gbogbo wọn sígbó, tó parí tó polongo mú gbogbo tó ṣe wọ́n sìn, wò bóyá wọ́n náà rí ìjọba ẹ̀sìn. Òòrò yẹn lọ́tọ̀, ẹ̀tanú lẹ̀ ń ṣe, máa ṣẹ̀tanú sọ, gbogbo yín náà lẹ́ni lọ́wọ́, kò sẹ́ni tí ò ní lọ́wọ́ nu yín. Náà ẹ̀yin èèyàn mi, ó ní Bọ́lá Ahmed Tinubu pé òun ní Saudi Arabia, jẹ́ ìsọtúmọ̀ rẹ̀ fún yín ní Yorùbá. Ó ní nígbà tó pé òun, ó ló sọ wípé ọ̀rọ̀ tó ń sọ látijọ́ yìí o, òun mọ̀ nípa rẹ̀ ní Central Bank, gbogbo tó ṣẹlẹ̀ nínú Central Bank, òun wà wí ẹ̀. Bọ̀ tó bá fẹ́ ṣe wọn nǹkan yìí, lọ páìlì gbogbo investigation ẹ̀, lọ páìlì ẹ̀jọ́, lọ wá fáìlì fún gbogbo evidences yẹn pátá. Ìyẹn mi pé ó ní the proof. Kò sọ pé gbọ́ teku, kò sọ pé ó kàn sọ wọ́n ní, no, kò fẹ́ wọ́n ní. Ìyẹn gẹ́gẹ́ bá ò fẹ́ wọ́n ní lórí yẹn. Ó lò ní the proof. Kó lọ mú gbogbo fáìlì ẹ̀, kó máa páìlì ẹ̀jọ́, kó máa kó gbogbo ẹ̀rí ẹ̀jọ́ kalẹ̀. Ìyẹn mi pé ó ti ní target lórí bọ̀bọ̀ CBN yẹn. Pẹ̀lú owó yẹn, wọ́n ṣe ẹ̀ǹbẹ̀sùn owó. No wonder tó fi ní let the poor people breathe. Ẹ jẹ́ kí àwọn tálíkà kan rí mú mi. Ẹ jẹ́ kí tálíkà ò rí mú mi. Don't suffocate them. Stop suffocate us. Ẹ jẹ́ ká rí mú mi. Kí ló ṣẹlẹ̀? Torí ẹ níṣẹ́ tẹ́ ẹ jẹ́ níwájú Ọlọ́run àti Olódùmarè. Tẹ́ ẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ tó sọ yìí lọ́wọ́, ọ̀rọ̀ ọgbọ́n wà níbí. Kéèyàn wá lóhùn ò gbọ́rú ọ̀rọ̀ ẹ̀, kó wá lẹ́ni yìí ò kí ṣèyàn tó dáa. Nínú èyí tó sọ yìí, èmi tún ti láìkì ẹ. Mo tún ti fọ́ fún ẹ bẹ́ẹ̀. Bọ́ bá ṣe tí ò dẹ̀ máa kó ẹlẹ́gbàá ló máa fún ẹlẹ́gbàndì ní òkàn mi. Àwọn ajá ẹ̀ tó wà lórí social media kò kàn mí. Pọ̀ tó bá ti ṣe nǹkan tó dáa, èmi ó sọ. Torí gbà tó ṣe tí ò dáa, èmi pariwo ẹ̀ síta. Amúmọ̀ fojú ẹ̀rí máa bò. Amúmọ̀ fojú ẹ̀rí o. Amúmọ̀ fojú gàgà bá rí. Mi sún torí ẹ̀ máa wá níṣù tó jọmọ́ tiẹ̀ ká. Mi ìgbé níṣù kankan. Tí ẹ̀ gangan ni mo fẹ́. Tí ẹ̀ gangan ni mo fẹ́. Ẹ̀dí níṣù kankan mi ìfẹ́ ń gbà náà. Ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ̀rí bíbí ṣe mọ́ràn ojú kiri ni. Pẹ́ lè pè. Ẹ bá ṣe pé dọ̀tún la mi ò gbọ́, mo tún máa gbé mi jáde láìpẹ́. Ṣùgbọ́n ní ìsìn tí mo wá gbọ́rọ̀ kan tó ṣe. Tí n bá wá sọ pé n tó ṣe ò dáa, ìyẹn mi pé mò ń ṣe political party. Bóyá Àtíkù mò ń ṣe fàbọ̀bí. Ọ̀rọ̀ yìí lọ́gbọ́n nù. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yìí kì í sọ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí ó fẹ́ fọ́ tèmi pẹ̀lú Emefiole torí èmi gbádùn àwọn ọ̀rọ̀ yìí.
ìwọ tó bá wò pọ̀rọ̀ tó wà ńlẹ̀ yóò ní túmọ̀ sí ọ má tẹ like àti love kó jẹ́ kan já ọbọ ìwọ tó fẹ́ ní ẹ̀rí ọ̀rọ̀ lọ́wọ́ lórí Emefiele tán gbé pamọ́ lórí àwọn owó yín ní Central Bank pẹ̀lú bó ṣe fi ọpọ́ pààrọ̀ owó tán fìyà jẹ gbọ́ àṣírí ńlá ó ní Bọ́lá Ahmed Tinubu ní kó lọ páìlì gbogbo evidence yẹn jọ ọwọ́ tó ń tẹ like àti love fún orere ó ní fọwọ́ náà gba lẹ́tà bànújẹ́ láyé ó ní pòfo ó ní rí kú ọmọ o ayé rẹ̀ ò ní bàjẹ́ wàrà àánú gbà gbogbo yín pátá tẹ́ ní ògo láti lò ògo yín ò ní wọ mi ẹ̀yin tínú yín dùn sí mi ni o tẹ̀dẹ̀ láìkè tó ní mo bá wí ó yá ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn. 10 trillion, which is the money diverted into a private account in the central bank. When we intend to access the account in the central bank, they block us. When President Muhammadu Buhari, former President Muhammadu Buhari, directed me to come and brief him in every Saturday night, they blocked me. At the villa. The villa. They allow you to proceed. They didn't even keep. Ó rẹ̀ kó ní Buhari even to náà answer pé my. òun Buhari náà pé bọ̀tún wọn jẹ́ kó wọlé sẹ́yìn sẹ́mọ̀ pé torí wípé bóyá Nàìjíríà ni Buhari ti kọ́ Nàìjíríà ló ti pa àti pé Buhari náà wà wí ẹ̀ torí àpadà àti rí pé wọ́n ní Buhari náà wà wí ẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹ̀ ó wá pè wá pé kó wá brief òun bóyá ó fẹ́ gba gbogbo evidence yẹn sọ́wọ́ ṣùgbọ́n Ọlọ́run tó máa ṣe náà ni ò jẹ́ kán jẹ́ kó rí bí wọlé ṣùgbọ́n àwọn èèyàn kan tó wá block ẹ̀ orí fóònù náà ti communicate ó pè lórí fóònù o ìyẹn mi páwọn kan track fóònù yẹn kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo àwọn politician yẹn náà track fóònù wọn wọ́n monitor wọn àṣírí tí wọ́n rí pé Buhari pé yẹn tó bá a sọ̀rọ̀ yẹn wọ́n ti mọ̀ wọ́n ti tẹ́ inform àwọn tó wà lẹ́nu géètì pé kán má jẹ́ kó wọlé ṣé ẹ ti rí Nàìjíríà yín wọ́n tẹ́ inform àwọn tó wà ńbẹ̀ àwọn tó wà lẹ́nu géètì àwọn security tó wà nínú Aso Rock kán má jẹ́ kí má nìyí wọlé ó ní wọ́n block ẹ̀ wọ́n jẹ́ kó níbi wọlé báwo náà ṣe mọ̀ pé ó ń bọ̀ after all ààrẹ ló pè pé kó wá tó dẹ̀ rí wípé ọ́dà ààrẹ ni wọ́n rí wọ́n mọ̀ pé ọ́dà ààrẹ ni kò yẹ kán dá dúró rárá ṣùgbọ́n torí wípé àwọn nǹkan ti lọ salami fáwọn tó jẹ́ security ẹ má jò wọlé wọ́n ti fún wọn lówó kí ẹ lè mọ ibi tí ẹ̀kún jẹ́ ti ba yé àwọn èèyàn jẹ́ dé wọ́n block ẹ̀ now ẹ jẹ́ ká máa gbọ́ lọ thank you o that is very correct sister Annie Bolaji God bless you ẹ sí ma. I call in order to book an appointment. They produce the 20 years budget of this country. 1 year, 2 years, 10 years, 15 years, 20 years. 20 years. A few individuals, in this country can produce the budget of this country for 20 years. Osogbo. Because we are talking about 89 trillion in only one place where people are not aware of. Are not aware of. Some people are even arguing because they never even expect or imagine that way. So tactically, this country, as we see now, the President Bola Ahmed Tinubu, as you said, he began with actions. And I saluted him because when we are doing this investigation, he personally called me. He asked me. He told me that, Honorable, I am aware of that money that occurring in the central bank for years. He told me this in Saudi. Last Ramadan. 2022 Ramadan.
Okay, through Ramadan yẹn bí ọdún Ramadan méjì tó ti kọjá yẹn ní 2020. He told me he's aware. Ó sọ fún mi pé ó mọ̀ nípa rẹ̀. And he asked me that I should come and brief him on all. Ó wá bí mi pé kí n lọ n tó bẹ́ẹ̀ sọ ni pé ó wá sọ fún mi pé kí n lọ kó gbogbo àwọn ẹ̀rí. Our investigation. Gbogbo àwọn investigation wọn. And he asked me to make a pile for him. Ó wá ní pé kí n mú àwọn fáìlì, àwọn àpamọ́, kí n mú àwọn àpamọ́ tí mo kó gbogbo àwọn ẹ̀rí ìpamọ́ sí. Each and every ìkọ̀ọ̀kan rẹ̀. Paper we have, I should make a pile for him. Ìkọ̀ọ̀kan rẹ̀ ní gbèdéke ní sọ̀rí tẹnikẹ́lukú bó bá jẹ́ ti gbájú ni ti Táyé ni àti ti Kẹ́hìndé ti Dòwú àtàlàbá ibi tó wá wà bóyá ti central náà kó mú kó pọ̀ papọ̀ kó ṣe ní different kó ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ó dẹ̀ mú fáìlì kó kó sínú ẹ̀. That is why I believe he is serious. Because ìdí nìyí tí mo fi mú ọ̀rọ̀ yìí ní òkúnkúndùn. Ọwọ́ ń blame man yìí pé olódò bọ̀ honorable mo gbé fún ọ I love you kiss me. He is aware of this our investigation and this money. Sẹ́rí ìyẹn mi pé gẹ́gẹ́ bá nǹkan rẹ kẹ ó mẹ̀lẹ́ ń bẹ̀ ó ló mọ̀ nípa investigation tó ń ti ṣe láti gbé ó mọ̀ nípa ẹ̀ gbogbo investigation tó ń ṣe ti pẹ́ látìgbà náà ó mọ̀ nípa ẹ̀ that's why tó náà tó fi wá ní okun ní ẹ mọ̀ pé téèyàn bá rí èèyàn support èèyàn wá ní agbára tó bá rí èèyàn ńlá support ẹ tó dẹ̀ fi ọ́ lọ́kàn balẹ̀ wà lẹ́kùn sẹ́ni tó máa pọ̀ lójú òní dúró kírú èmi nísìn tó jẹ́ pé mo kanlẹ̀ ní ìgboyà kí n tó wá rí èèyàn ńlá kan tí mo dẹ̀ mọ̀ pé kì í asọ̀rọ̀ má tàsé ni kó wá support mi fún lè pé yá máa jó lọ máa tẹ́ lọ ọ̀rọ̀ pé mi àdúró fẹ́ everybody yẹn mi ò tẹ̀ ní fẹ́ everybody yín lé sí tẹ̀ ní tẹ́ni àbá àbúmi dọ̀túnla ẹ̀ bá àjálẹ̀ ẹ̀ bá àkówó jẹ gba yín sẹ́gbẹ̀ẹ́ torí pé mo mọ̀ pé ẹni tí ń ṣiṣẹ́ ó ń bẹ ní kọ́nà àbì kan ẹ wò ó torí pé ó rí ìgboyà yẹn wá dé ó nídìí tóun fi ń sáré kánà ó dẹ̀ ń sáré ká nítorí èmi àti ẹ̀ ó ń sáré ká nítorí ìwọ ọmọ Yíbò ó ń sáré ká nítorí Fúlàní tó já wọn lóòótọ́ ó ń sáré torí Haúsá tí yà ń jẹ ó ń sáré ká nítorí àwọn middle belt tí yà ń jẹ ó ń sáré ká nítorí ọmọ Yorùbá tí wọ́n fìyà jẹ adẹ̀ ń bu wọn á bu wọn á sọ̀rọ̀ sí wọn àrà sí ẹ̀ àṣẹni tó rán níṣẹ́ àṣẹ ìròmí tá a fẹ́ rí gangan ló rán níṣẹ́ àṣẹ ìròmí gangan ìròmí rẹ̀ àṣọ ń bẹ lábẹ́ odò tó ń jó belebele àwọn tó bá níwà bàjẹ́ wọn ò ní fẹ́ kó ṣiṣẹ́ wọn máa níṣẹ́ kí ló ń ṣe wọn á lólè náà ní gbogbo wọn ṣe bó lóṣèlú ni wọn gbogbo olóṣèlú kọ́ ló lè àwọn míín wà tipa wọn ti pin tí wọ́n fẹ́ ṣe tí wọn ò ní jẹ́ kán ṣe tá a dẹ̀ máa wò wọ́n níwò pé ẹni burúkú ni wọ́n ṣùgbọ́n tó o bá fìyàn síbẹ̀ tẹni tó wà lábẹ́rẹ̀ bá ń hùwà tí ò tọ́ ǹjẹ́ a máa blame wọn bí àwa ò ní rí wọn nírí pé ẹni ìyẹn ni ò dáa torí pé àwọn tó wà lẹ́yìn rẹ̀ gan ló ń ba nǹkan jẹ́ tó pọ̀ ṣé nígbà tó ń bá fìyàn sípò èèyàn ẹ̀yin náà wò nísìn àmọ́ pé òun ló wà lẹ́yìn arákùnrin tó fi ń jó kò sáàkúrò ọmọ ní publicly òótọ́ ọ̀rọ̀ ló sọ nísìn pé Jagaban ní ìròmíhun tó ń jẹ́ kó máa jó látijọ́ ẹ̀ tó ń fi ń sáré kiri pé ìgbà tó ti ní pé kó máa wá that no wonder tí Bọ́lá Ahmed Tinubu fi dúró pé ẹ bá àforísọlẹ̀ kẹ́ ẹ forísọ ògiri I will be there no wonder tó fi sọ pé ẹrun pa ẹrun sẹ́yìn síbẹ̀ snatch it grab it and run away with it that means ó ní mission fún run away yẹn ó ní mission fún nú Aso Rock yẹn pé ó máa débẹ̀ dandan ni tó ti ní target tó wà lọ́wọ́ because tí kò bá padà wọ ibẹ̀ gbogbo iṣẹ́ tí àwọn eléyìí ṣe ó máa fọ́ kò sẹ́ni tó fẹ́ gbọ́ torí tó bá padà gbédéwájú àwọn tó kù ṣé wọn ní rí ní pé rọ ni àwọn góòtì petition lè ní kán lọ yánkè rẹ̀ tó bá padà gbẹ́rì yẹn déwájú rẹ̀ tó bá gbé débi tí ò dé ṣé tó bá gbé débẹ̀ gan síwájú àwọn tó jẹ́ president yẹn ló máa lọ direct iwájú wọn kọ́ ó máa láwọn tó kọ́kọ́ máa tẹ̀lé tí wọ́n gbàwé yẹn kalẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n lè lọ dàwé sómi ṣé bí má nìyí náà ti sọ́rí pé nígbà tó ń fẹ́ jẹ́ kinní kan gbà kan ó ní Yakubu Muhammadu Yakubu má nìyí náà ni ó ló ti ṣe inauguration fóun ó ti fún ní certificate ó dẹ̀
dẹ̀ tún lọ ṣe swearing follow another person certificate tè tó kọ́kọ́ gbà yún ètò kọ́gbà tí wọ́n mọ̀ pé òun ti mú tó original tó ṣe wọ́n dẹ̀ lọ jó yẹn níná máàní yìí náà ni ọ̀nà jó níná wọ́n dẹ̀ ti ṣe swearing ìfẹ́ lómi certificate tòun ó dẹ̀ wà lọ́wọ́ tó ìyẹn tún kọ́ ìgbà míì wà tá a bá ń ṣe ìdájọ́ ká máa kọ́kọ́ sọ pé astaga fún láì ọlọ́run dáríjì wá fún ìdájọ́ tá a fẹ́ ṣe lóòótọ́ kò sẹ́ni tó pé tán láyé ṣùgbọ́n lórí Tẹ́mẹ́fìolè tó mo gbọ́ yìí mo dàbí fún ọ Tinubu o lórí eléyìí mo dáàbò fún ọ mo dẹ̀ fẹ́ kó o ṣiṣẹ́ yẹn kó bó tiẹ̀ sàwọn owó tán jí kó yẹn kẹ́ ẹ bá wa gbà padà kẹ́ ẹ fi san gbèsè tán jẹ síta yẹn kẹ́ ẹ bá wa san ná àwa fẹ́ kẹ́ ẹ gbowó yẹn owó kì í ṣe pé kẹ́ ẹ kàn mú wọn kẹ́ ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ kó owó yẹn kalẹ̀ torí téèyàn bá fẹ́ ṣiṣẹ́ wọ́n gbọ́dọ̀ kó owó yẹn kalẹ̀ iṣẹ́ pọ̀ nílùú tẹ́fẹ́sì àwọn èèyàn náà ń sunkún pé kò sí iná kò sómi epo tí wọ́n àwọn nǹkan yẹn lè lọ síbi àwọn nǹkan yìí ẹ gba owó wa kúrò lọ́wọ́ wọn ẹ jù wọ́n sínú gbàgà ayérayé gbọ́dọ̀ àmọ́ bá ẹni tán yẹgi fún irú àwọn èèyàn yìí ẹ wo iye ẹ̀mí tó ti kú ẹ wá ní wọn sponsor Boko Haram ó sponsor Boko Haram of course torí nígbà tí wọ́n rọ owó ṣẹlẹ̀ gbogbo alárí mọ́tò CBN tí CBN tó fi bọ́ọ̀sì wọn tó lọ fi já owó fún wọn nínú igbó tó lọ fi já owó fún àwọn Boko Haram yìí nínú igbó ẹ wá ní kò sponsor Boko Haram ó sponsor Boko Haram ó náà sponsor wọn torí táwọn tíìmù wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn ó sponsor wọn confam ni bẹ́ẹ̀ ni bàbá Ọbásanjọ́ Sheikh Gumi ọ̀rẹ́ ni wọ́n jọ máa ń ṣe pọ̀ Gumi dẹ̀ máa ń support àwọn Boko Haram definitely no wonder Gumi ti sọ ó ní àìmọye àwọn prominent people wọn ò lè sọ pé òun ò mọ̀ nípa ibi tó ń lọ tí wọ́n arrested ní wọn ò rí gbé wọn ò gbé Sheikh Gumi di àárọ̀ yìí pẹ̀lú gbogbo àwọn tó wá ń fẹnu sọ̀rọ̀ lásán wọ́n lọ arrest àwọn tó ń fẹnu sọ̀rọ̀ lásán tó ń fẹnu wọn ju ọta àti òkò ni wọ́n ń gbé o àwọn tó wá ń pa ẹ̀mí èèyàn ẹ lè gbé wọn tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe handle ọ̀rọ̀ jẹ́ kí n kẹ́sẹ̀ mi sórí kinní ẹsẹ̀ yẹn ti fẹ́ máa wú mo ti jókòó jù mo ti pẹ́ jù lórí jù bẹ́ẹ̀ ṣe handle ọ̀rọ̀ Trinity bẹ́ẹ̀ ṣe handle ọ̀rọ̀ Portable bẹ́ẹ̀ ṣe handle ọ̀rọ̀ Seun Kuti ká níbẹ̀ lẹ ṣe handle àwọn olórí burúkú yìí wọn bá mọ̀mọ́ ìwà bàjẹ́ ṣùgbọ́n tán bá ti fún yín lówó EFCC tí ó lọ sí lẹ́yìn tó yẹ kó ṣe nǹkan fúlù EFCC chairman odidi olórí EFCC tó mọ́lẹ̀ òun gangan ọ̀daràn àti olè àwọn náà sponsor Boko Haram torí tó fi lè mú Emefiole gbé CBN boss láti máa lọ jówó fún àwọn Boko Haram nínú igbó ǹjọ́ já lọ sílẹ̀ Yíbò ǹjẹ́ ẹ rí bọ́ọ̀sì CBN kó jẹ́wọ́ fáwọn ìyá wa nínú igbó àwọn tilẹ̀ Yorùbá kó gbé lọ sí Middle Belt ilẹ̀ Haúsá lọ́dọ̀ àwọn Boko Haram ló gbéwó lọ ibẹ̀ ló gbé owó yìí lọ ló gbé lọ ẹ wá ní ò sponsor Boko Haram ẹni tó yẹ kán ti yẹgi fún àwọn kan wá jáde wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò ní ẹ̀tọ́ láti gbé CBN Governor láti stop CBN láti remove ẹ̀ dànù àwọn kan sísọ lórí burúkú tẹ̀ kàn gbé dání ẹ já máa gbọ́ lọ. Even before he came to the office of the president. Now, that 89 trillion, which is the money diverted into a private account in the central bank. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ yẹn dáadáa, àwọn 89 trillion sáà wà òkè báyìí. Ó mọ̀ yẹ ká fọwọ́sowọ́pọ̀ lásìkò yìí àpáàtì mi tẹ́ bá fọwọ́ eléètò Emefiole ó yẹ ká kọ́kọ́ dìde ṣé 89 trillion yẹn tí wọ́n bá gbà ṣé wọ́n ní san gbèsè tẹ́ ẹ yá ń ta 89 trillion ṣé wọ́n ní san nínú gbèsè yẹn tán bá tẹ̀ wá wò páwọn ò tí ì fẹ́ fi san gbèsè tán bá fa àwọn yẹn dá wọn tán fi empower lórí àwọn ọmọ yín gbogbo school tó bá jẹ́ kiri kán máa lọ sí gbogbo àwọn education àwọn ọmọ yín tó wọlẹ̀ àwọn asú tó strike Buhari wà ń bẹ̀ táyé ẹ̀ fi rún tó ìkúrò kò sanwó asú kán lọ san gbogbo owó àwọn teacher
àwọn ọmọ yín tó ti dìdàkudà tó ń graduate kí wọ́n empower àwọn ọmọ yìí kí wọ́n fún wọn ní iṣẹ́ kán dá company sílẹ̀ sí state kọ̀ọ̀kan local government kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan láti bẹ̀ lọ empower àwọn ọmọ yìí fún un tán bá mọ̀ ṣé kọ̀ǹpútà náà mọ̀ nípa rẹ̀ ṣé typewriter ni ṣé ìwọ ọmọọṣẹ́ welder ṣé engineering nìwọ ni ṣé plumber nìwọ mọ̀ ṣe thank God ẹ̀ ń kọ́lé kiri lásìkò yìí kán empower àwọn ọmọ yín ṣé tailor nìwọ lè rán àwa náà fẹ́ máa rán Nigerian clothes a fẹ́ Turkey clothes mọ́ a fẹ́ Dubai clothes mọ́ Nigerian dress la fẹ́ kán empower àwọn ọmọ yín sí tailor fún àwọn tó ń ránṣọ lọ́kùnrin lóbìnrin tí wọ́n máa gbẹ́ style oríṣiríṣi tí wọ́n tún máa kó lọ sílùú òyìnbó tí wọ́n lọ máa rán tí wọ́n máa lọ tà fún wọn bẹ́ẹ̀ tí wọ́n máa ní Nigerian dress lélẹ̀ ẹ jẹ́ kí èdè burúkú pé Nàìjíríà wo ẹnu gẹ̀rẹ̀ kán yẹ kó lórí ayé yín irú àwọn 89 trillion gbèdéke nìyẹn ojú bẹ́ẹ̀ lọ ọ̀tọ̀ lọ́wọ́ ẹnìkan tó nú o kò sí àwọn tó kú o kán wá lọ máa owó yẹn kán fi invest lórí àwọn ọmọ yín àìmọye àwọn ọmọ yín tó ní talent bọ̀bọ̀ kan ni mo post lánàá mo gbọ́ orin yẹn mo fọ́ àwọn ọmọ yín ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ní talent tó yẹ kí wọ́n lò tí wọn ọ̀rẹ́ ni sign wọn àwọn ilé náà lè sign wọn kẹ́ wá wọn bìkan tẹ̀ kán máa sign wọn pé eléyà fẹ́ ṣe ní ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ló wà lọ́dún ilé a fẹ́ máa sign àwọn ọmọ wa tó ní talent kẹ́ kó àwọn èèyàn tó máa ṣẹ́ bẹ̀ kí irú bí wọ́n gbé school àwọn tó ń ṣe act àwọn tó ń kọ́ ní ṣe wà ní yunifásitì ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì náà lè ní ibi tí ó ti máa sign àwọn ọmọ yẹn tó máa ń parí ifo àwọn tó ń ṣe tíátà ó yẹ kán tó máa ti ń parí so that wọn ò lè máa fún wọn lówó àwọn ìyá yìí ò ní máa ráre kiri orí social media wọn ò ní máa tọrọ owó pa fẹ́ mọ́tò àwọn bàbá yìí ò ní máa tọrọ owó tán bá tiẹ̀ ń fún wọn lówó tí mi wọn dé pé nígbà tán fún wọn lówó ẹni tó bá sì rówó tó fi kọ́lé tí ò bá yọ mọ́tò nínú pẹ̀lú bí Nàìjíríà ṣe rí ó sì gbìyànjú tó sì ń táwọn ọmọ níléèwé díẹ̀díẹ̀ ó sì ń gbìyànjú gbogbo ẹ̀kọ́ ló ń ṣe lábẹ́ ìjọba irú àwọn owó yẹn tó ṣe nǹkan àwọn fáàmù kan yá àwọn àgbẹ̀ lówó kí wọ́n fi dẹ́wọ́ ní dókú kán dá oko kí gọ́ọ̀mẹ̀ntì gangan ní kó ní fáàmù tiẹ̀ ní stéètì local government nílùú sílùú kán níbi tí wọ́n ti mọ sí oúnjẹ tó yẹ pé oúnjẹ tìyẹn ti gọ́ọ̀mẹ̀ntì yẹn kò ní wọ́n tó yìí tí ó jẹ́ pé wọ́n tún yá àwọn àgbẹ̀ gan wọ́n tún já wọn lówó lọ́jà burata wọ́n tún yá àwọn àgbẹ̀ lówó àwọn àgbẹ̀ tó bá wá yá lówó yẹn oúnjẹ tí wọ́n ó tún lè wọ́n díẹ̀ bóyá ti gọ́ọ̀mẹ̀ntì ò bá ti ṣe tán ní state by state ní local government by local government ìlú sí ìlú tó jẹ́ pé ìjọba ló máa mójútó bẹ̀ yẹn tó dẹ̀ máa láwọn tó máa mú ní oúnjẹ ó pọ̀ nílùú kán yé kó oúnjẹ wá látẹ̀yìn òdì àwọn tó ń kó oúnjẹ wá látẹ̀yìn òdì kẹ́míkà ló ń jẹ tán kó wá fún yín kẹ́ wá ní káwọn tó wà ní North Africa ẹ má gbàgbé pé North Africa Egypt wà lára àwọn north àwọn tó wà ní east àwọn kan wà ní east àwọn ti west làwà ní ara wọn ní àwọn West Africa làwọn dúdú bíi tiwa àwọn tó jẹ́ white bíi Pakistan nkankan àwọn Egypt Jordan nkankan yẹn ó dẹ̀ tán dé Africa ní àwọn yẹn wà alóúnjẹ a nídìí kẹ́míkà nídìí ajílẹ̀ tó jẹ́ kẹ́míkà tá a máa fi gbé a ní ilẹ̀ tó ń sàn fún wàrà àti fún oyin irú àwọn owó ìkan fún àwọn àgbẹ̀ kan dá oko kan yé kó kẹ́míkà wá ló ń jẹ́ káwọn ìyá wa kú kíákíá ló ń jẹ́ káwọn èèyàn ní kánsà kò sí tá ń pè ní kánsà láti gba ayé ìgbà kan tó bá ti mu àgbo ó máa ṣiṣẹ́ kíákíá ni bọ̀ kánsà àti sí ò gba àgbo kò gba àgbo because àwọn oúnjẹ olórí burúkú náà ń kó wá àwọn rẹ́sì tán fi kẹ́míkà pò náà ń kó wá àwọn ẹ̀wà tán ti fi kẹ́míkà bọ́ìlì pa tán ti fi ṣe pa ni wọ́n ń kó wá bí mo ṣe wà nísìsiyìí tí ẹ̀wà tí n bá bẹ̀rẹ̀ àti ò bá tí máa yọ kòkòrò mi níra tí n bá jẹ mo ra àwọn ẹ̀wà kan níbí ẹ̀wà wọn mo ra kan mo ra white bírú ẹ̀wà funfun Nàìjíríà yẹn mo ra kan tó náà jẹ pupa eléyìí kò ní kòkòrò kò sígbà tí mo lè ṣe ẹ̀wà yẹn kí n fọjú bẹ́ẹ̀ lọ kí n ṣe gbogbo inú mi máa dàbí pé mo fẹ́ máa bíi pé nǹkan ṣe mí ní gbogbo ara ni bọ̀ tí n bá jẹ ilé tó jẹ́ white yẹn torí wọn àti máa yọ kòkòrò mi ì rí nǹkan kan lára mi ara mi máa wá òkè mo ti wá rí wípé ó dẹ̀ pé kẹ́míkà rẹ̀ pọ̀ tán fi ṣe tí n bá wá fẹ́ jẹ́ mo ní láti kọ́kọ́ bó gbogbo èpo ara rẹ̀ kúrò kí n fomi gbígbóná kí n kọ́kọ́ fi sóòkì ẹ̀ dáadáa kí n fi sóòkì ẹ̀ kó tó di pé màá jẹ mo ti ẹ̀ jẹ́ mọ́ mo fi ń ṣe èkuru ni. àwọn kẹ́míkà tán ń lò yẹn ti pọ̀ ó ti wà powerful jù ẹ̀yin ẹ wo àwọn ẹja tán kó táwọn Fúlàní yẹn ń gbé wá sí ọ̀dọ̀ wa wọ́n á ti fi kẹ́míkà sí àwọn edé wọ́n á ti fi kẹ́míkà sí ṣebí ìjọ kan láyé tí wọ́n fi sniper
wọ́n fi sí ara ẹja gbígbẹ sniper tó ń pa èèyàn tó sì fi sára ẹ wá nírú àwọn nǹkan bẹ́ẹ̀ yìí ò ní kí ni èèyàn àní ẹ fáwọn àgbẹ̀ lówó Fúlàní kọ́ ni kó máa kó oúnjẹ wá kò yẹ kí Dangote máa kó oúnjẹ gidi tiwa síta kó máa kó àdàmọ̀dì fáwa nínú ilé àwọn ọmọ tí wọn ò ṣàìsàn púpọ̀ torí bó bá dẹ̀ ṣàìsàn wọ́n ní hospital tó pọ̀ lọ́dọ̀ tiwọn hospital wo ló wà lọ́dọ̀ yín ẹ kọ́ hospital fáwọn èèyàn àwọn arúgbó tí wọ́n ti máa gba ìwòsàn àwọn tó jẹ́ tí wọ́n jẹ́ teacher àwọn tó ti retire nínú gbogbo iṣẹ́ ẹ fún wọn lówó retirement wọn ẹ mọ̀ jẹ́ kán máa sunkún káàkiri ẹsẹ̀ títì ẹ fún wọn lówó retirement wọn káwọn náà fi dá okòwò sílẹ̀ eléyìí tó bá dàgbà nínú wọn kó ra wá ṣọ́ọ̀pù tí ó máa fi tajà eléyìí tó bá jọkùnrin nínú wọn ọkùnrin náà ṣòwò bí bọ́n ṣe dá bàbá àdàrà rẹ̀ tó wọ́n ń ṣòwò wọn ní ṣọ́ọ̀pù àwọn owó ìpọ̀ ẹ gbowó wa padà lọ́wọ́ wọn àwọn owó tó ń ṣe ti pọ̀ jù ẹ jẹ́ máa bẹ́tò lọ ẹ̀yìn yẹn mi thank you. When we intend to access the account in the central bank, they block us. Ìgbà tó fẹ́ wọnú àkáǹtì tó fẹ́ wọnú àkáǹtì yẹn bóyá true àwọn tó ń hákì kankan wọ́n náà block àwọn yẹn mi pa àwọn gan perfect wọ́n náà block wọn jẹ́ kán rí bí wọnú àkáǹtì yẹn okay now yeah. Muhammadu Buhari, former President Muhammadu Buhari, directed me to come and brief him in every Saturday night. They blocked me. At the villa? At the villa. They didn't allow you to see the president? They didn't even to answer my call in order to book an appointment. Who be the person we know they will pick your call? That is the scoff, Lawal Kazauri, because the president asked me who you want me to attach him with. Attach you with? So that anytime you come, he will bring you. Lawal Kazauri is my elder brother. And I normally go to the president through him. So I don't want to change to another person. He will feel somehow. So you now say the same? I say the same Lawal Kazauri. President told him that every week I'll come and brief him about this investigation. She said, okay. But when I left, he blocked me. Because when we invite Emepele and detain him for some hours, when he left on administrative bail, he went and arranged in one way or the other to make sure that he blocked our investigation. And which some of the people around the president, they are beneficiaries of all this central bank money. Because there are some people that are receiving $2 million, $3 million every month. Hey! Yeah, they are in his payroll. $2 million, $3 million every month. That is why I say, if Emepele send you money, you see, so the type of alert is not the ordinary alert. Billions of naira in every month. Owó yìí ni wọ́n lọ kó pamọ́ sí abẹ́lẹ̀ tí wọ́n lò. Kádìbò tó ṣe ń gbowó yẹn, kán máa lò ó sí nǹkan kan, kán máa fi invest sínú ìlú, ìtaná lọ invest sí o. Wọ́n fi owó yẹn, wọ́n lọ invest sẹ́yìn òdì. Ìwọ́dẹ̀ jìyà bí. Wọ́n gbọ́ lọ. It's a visual alert. It's a millions of dollars. So, what is now why I am happy? Emepele is now in detention, and he start talking. You know, say after you expose that thing, immediately they change the name from stamp duty to electronic something something. I don't forget. Immediately you come out from the studio that same day. Yes.
Now they send messages, say that stamp duty is no longer stamp duty, it is now electronic. I don't forget. We are consultant. I work. I go that day where I see that I call them quickly. I say, see, within these people don't do. They changed the name. That is how they did. Because when the people are asking me, where is 89 trillion? I told them, let them go and ask central bank, how much is the total equity of the CBN? The total equity of the CBN is 0.something trillion. And the budget of this central bank before is 500 billion. Later of the in 2018, they make it 1 trillion. Then the following year they make it 1.3 trillion. Then the last year they bring 2.4 trillion. Central bank's budget. Only budgets to run the affairs of and that nobody something trillion naira. And nobody is checkmating them because the central bank governor go and smuggle the Bofire 2020 Act and amend certain things even we legislators was not aware of that amendment. And they amend them for National Assembly. They amend it. Maybe in the evening when in the evening like 14 people remain, they will tell them that you should not go. So when the people left, they can pass it without knowledge of everybody, because if it was debated, people will kill would kill it. I hear say that amendment where they do can't give a Mayfield, the central bank governor, the power. Now he can't become the board chairman of He's a board chairman of the central bank, and nobody checkmated him, no oversight, because he put the chairman House Committee on Banking and Currency, his blood brother from same local government, from same constituency. He put him as his chairman Committee on Banking and Currency. And after that, he's a board chairman, and he separated himself from... How can you be central bank governor and be board chairman? And he separated himself from even telling Ministry of Finance anything. Because no wonder him and Buhari can arrange when they change money, when they do that cashless policy, where people die and suffer, where some people still they suffer that thing up till now. If you can remember, I'm here when I said that they didn't change the money. They never. Ìwọ kan wá wà ní abẹ́ ètò yẹn, ó dẹ̀ ń da ètò yẹn rú, ó dẹ̀ ń flag ètò yẹn. Ó fẹ́ káwọn èèyàn gbọ́, ó fẹ́ kí n stop ẹ̀. Orí táyé èrè á dàrú. Ayé èrè á wo yé ọ̀rọ̀ tán sọ̀rọ̀ pọ̀rọ̀ tán sọ bí ọ̀rọ̀ tí ò dá ni. Orí pọ́n fún ẹ lówó. Inú ń bí ẹ. Tán bá ti dárúkọ Tinubu, inú ń bí ẹ, ìbànújẹ́ bá ẹ. Tán bá ti sọ fún ẹ pé Tinubu ní ààrẹ, wọ́n pè president ìdààmú báyé tiwọ́ náà. Ẹ ń ṣòṣì láàrin ara yín, ẹ̀yin dẹ̀ nìyà ń jẹ, ẹ wá dúdú owó tí wọ́n ná gbé. Sọ́wọ́ eléyìí ò ti pọ̀ jù. Àwọn ẹ máa ń ṣèkà fáwọn èèyàn o, ẹ wà àwọn ọmọ téèyàn ń jà fún náà, ẹ wà àwọn tá à ń jà fún, wọn wá rán wọ pé kó lọ máa rìpọ́tì tó tẹ ní ọmọ ológo. Mi ò sẹ́ mi ò rú ẹ o, oríta yí àbàjẹ́ gbẹ̀yìn ayé ẹ̀ ni ọ̀run akàndà ni àjọ ẹyẹ ẹ̀rú bó ti fẹ́ máa dán orí ètò mi rú. Sọ́kà sọ̀rọ̀ tó ń sọ bí sọ̀rọ̀ tí ò kàn wọ́n ni, so ìlú lè da kó orí ṣẹ́ṣe kí wọ́n máa fún ẹ ní tọ́lọ́kọ́bọ̀ kókó wọn lọ fi da ayé àwọn èèyàn rú. Wọ́n fún ẹ lówó kó lọ máa fi ṣe ẹ̀gbọ́n jẹ kó lọ torí pé wọn ò fẹ́ káàsìrí àwọn tú síta. Wo yé ẹ̀mí tó sọnù. ń gbèyàn kan bá ń gba trillion 1 trillion in every month 1 trillion every month. Ẹ dákun ṣé lẹ́yìn ògbò tó bọ́ odidi ìlú kan fọ́dún 5 fọ́dún 10 gan. Ó ti dá. Printed the money. They just painted the last batch of 2020 money that they print, 2022 that they print. The remaining 400 billion that they didn't receive is the ones they painted. They just change the color and they remove. They charge 2.7 trillion for the printing of the money. Wait, they charge 2.7 trillion naira to print 500 billion. 400 billion.
And ask Nigerian today, where is the new note? If they say they printed it, why is it not? Missing in action. So what they did is, when we started this investigation, they are aware. Because amicably, I invited Sergeant Hausawa of Lagos, the close ally to the MFLS, Amin Yaro. I invited him, he came to my house. I showed him the documents, and I told him in a few days, I will meet the president and we will set up a committee to investigate this issue. Advise your man, that is the civilian governor, to open stamp duty central account, to move that all that money in a secret hidden account, so that we will go and meet the president. We will not borrow money to implement the budget. Allah, I don't want to do something that he will say I disgrace him. Go amicably and told him. He called the civilian governor in my presence through WhatsApp call. He gave me the phone. After we greet each other, MFLA told me that, Honorable, that School of Banking honors, that there are investigations, they are fraud. Leave them. Just talk to your friend. Come, let talk. Can I invoice with that? That is how he told me. So, Honorable, you know you are my friend. Just come, we discuss. Forget with that banking and honors, that they are fraud. I told him, Mr. Governor, I am here with the documents for School of Banking Honors, approved with the signature and approval of the President Muhammadu Buhari as sole stamp duty agent to the federal government. And I can see they have a copyright on stamp duty because they are the one who did the research in 2012, brought the research to the federal government. And they quickly go and do research, copyright, so that nobody will hijack their intellectual ideas. People they talk say, why you did serious? They protect this. What the name of the organization? Where School of Banking Honors. School of Banking Honors. Yeah. So they say the reason why you serious about this matter now because the School of Banking Honors promise you money at the end of the day. Now, School of Banking Honors is a. I meet them. I never talk money about them. What make me to be part of them is the assignments they brought to me, and they asked me if I involve the president and we get that power, we will solve the nation debt, we will stop borrowing, and we will bring stamp duty as national 5 years national development plan. Only from stamp duty. Only from stamp duty. Nigerian government will stop borrowing money. Will stop borrowing money. Nigeria, they will bring. And we will reduce that. We will gradually settle the debt. Yes, and then do 5 years. And then we plan a 5-year development goals, so that even without oil, we can survive. Waiting be the name of that thing where then change from stamp duty to electronic something. Electronic money transfer fee. And as it means there is nothing like stamp duty again. But the question is, the one where they've been collecting the name of stamp duty, where is they? So waiting make them can't stop them. Still they collect the money, but change the name. Because when that matter come, I've been talk with some senior advocates about them. Make we see whether it's impossible to go to court and say, why will you change this tax that
government talk say make them they collect from people where do transactions as stamp duty, from stamp duty to another name, will be another accounting subhead. So why will you change it? And what are the implications of the change? So some of them, they showed me a law like waiting you talk now, Honorable talk now, where they say somewhere along the line, they don't already go make law ahead of time. Gazetam say the stamp duty fees where people they pay on their banking transactions have now changed to electronic money transfer fees, of which normally in most places you can have electronic money transfer fees. Fee is not the same as duty, which is a tax that is paid to government. And you can have stamp duty, which people pay on their transactions, and government will generate revenue from there. Honorable. So what I want people to understand about the 89 trillion we are talking last, when the CBN governor total equity, the CBN bank, central bank total equity is 0.something trillion. When you add the budget of the central bank, 2.4 trillion, it's less than 3 trillion. So where central bank get 23.4 trillion that they borrowed to banks, central bank borrowed 23.4 trillion to banks. So where they get the money? Where they get the money? Somebody with the total equity and budget of less than 3 trillion, how he get 23.4 trillion he borrowed bank? Maybe they print them. That is one. Secondly, there is 13 trillion. Please ask that question again so that other Nigerians who don't allow themselves to be fooled around by believing. Yes. Ask that question again. Make anybody where get sense, where they reasonable, where they responsible, make it try to process the question. Yes. The question and look for answer by himself. Yes. Ask the question again. The total equity under the budget of the central bank is less than 3 trillion. Where central bank get 23.4 trillion that they borrow to banks, where they get the money. Secondly, where they get the money that they borrowed federal government. Because I can see we pass the bill just recently, we passed the money, which is the most criminals fraud that I ever see, ways and means. Federal government borrowed 20 trillion, spended it without the knowledge of the National Assembly. 20 trillion. 20 trillion. Where they borrow the 20 trillion from? Central bank. Borrowed 20 trillion naira. Spent the money without National Assembly awareness. Not even rubber stamp. If I say the brochures we pass it, you can call rubber stamp. Without the approval of the National Assembly, they borrowed the money and they spend it. And that is why before President Buhari left office, I did justice to him. We tell National Assembly to pass that issue. Sorry, Sheikh Mahmoud is say President Tinubu need to protect this man and give him absolute security. Yes. Good idea, yes? Yes. Thank you, Sheikh. Continue. So what we expect, the 20 trillion was spent, and I am sure if investigation goes, 70% of the money was been stolen by the official of that government and some cabals. The Buhari government? Yes, and I am sure he didn't steal Kobo out of it. But when we allowed him, he left office. We didn't pass that things. He can be jailed. Are you serious? That is why I beg them, and we make sure we pass it because of him. Because we know he no pass on. Buhari for go to jail. He can go jail. Because it's an impeachment offense.
what they did. And they didn't spend 20 trillion naira. Yes. Without. And it's arrangement between the central bank and some cabals. So they will just brought him, he will sign, then they take the money, they will say they do this, or this, or this. They are approving the money, because some of the money. Me nílé play video yìí tán o. Video yẹn gùn torí mi ìfẹ́ kó pọ̀ torí ó ti ń wọ 3 hours. 2 hours 34 minutes. Ó ti ń pọ̀. Ọdún mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa àwọn AU, and then mi rò bí mo lè sọ ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ nítorí data yín. Ẹni tó bá fẹ́ pè wọlé ẹ lè máa pè wọlé báyìí. Mo lè play lé lọ́la kí n ṣe lé lọ́la kí n ṣe mọ́ program kí n ṣe mọ́ topic kejì yẹn so that ká gé kékèké ká parí àti fídíò ibi tó ti mention inú fídíò ilé kan ló ti mention ní ọ̀tọ̀ ni tó ti mention orúkọ àwọn Cåbàl yẹn because time wa 3 hours ó ti pọ̀ jù ó ti ń pọ̀ so ó yá mò ń gbọ́ ẹni tó bá fẹ́ pè ní sí lè pè wọlé ká máa play rẹ̀ lọ. In the fact. Ẹ pè sórí 4474 6694918 nọ́mbà tẹ́ máa fi pè mí sórí live òun ló wà lójú screen yẹn òun náà lẹ ń wò lábẹ́ bí orúkọ mi wà yẹn so nọ́mbà tẹ́ máa fi pè wọlé náà nìyẹn ẹ pè wọlé kẹ́ ẹ bá wa dá sí ẹ bá fẹ́ dá sí. Money was assigned in unnecessaries so that the way they diverted the money. So he is not aware. We know he's not aware. I know him. I know he don't have a good 100 million in his account up to the time he left office. I don't know whether they will give him some certain entitlement or something. But as he left office, I'm sure. Buhari. So they spend that money. Some people is in some people's pocket, and at the end of the game, they will jail him. So there is no justice in that. That is why National Assembly passed that ways and means. But it's open. Borrowing money without National Assembly, spend it without approval of the National Assembly, and it's in debt service. And the money will be in the debt service. And when you go at the end, you will find it's a government money. We are borrowing government money. You borrow your own money. Your own money. Because where CBN can get the money to borrow federal government? It's a government money. How much them borrows federal government? Almost 20 trillion. And their own budget is less than 4 trillion. Less than 3 trillion. Yeah. 2 point something and trillion. Even the total equity is less than 1 trillion. The total equity is less than 1 trillion. So how they get the money? So through that bank charges and the stamp duty for very long, they are accumulating money. When I came here, I told them they change the money is a fraud. Immediately we left here. They say no cash, no bank. Let bank stop paying cash to people. Yeah, because they want people to go back to cashless so that the charges will triple. Okay, in order to cover up what has been stolen. That is what they plan. People, they don't know the purpose of changing this money and they stop cash circulation. They want everybody to go on electronic so that even transfer is electronic. You go POS to electronics. You anything. And it will not they are charging stamp duty but electronic transfer fee. So instead of 70 to 80 million transaction, the transaction hit nearly 300 million transaction a day. And they are still charging that money. Only God know what is the charge, the money enter between that time to now. And where is the money? When you go, you will never see it in their balance sheet. Oh, it's not there for their book. No. It's not there for their balance sheet. It is not there for their balance sheet. It's in some private account. Then from that private account, then the money will flow into the INEC window market. The more that money enter INEC window, they turn into dollar, they become investors' money. Then from that, they will
send the money to Apris Bank in Côte d'Ivoire or somewhere. Then they will send you to bring the money back to Nigeria as loan. Oh, cool. You give your wife money. So when you go deep into the investment of this country, many big investment you see now is ongoing in this country, you will see is the government money. Okay, wait. It just like husband buy bag of rice, bag of beans, bag of yam, bag of this, bag of that, put for house. All of a sudden, your wife tells you food don't finish. There's small time when I sleep with hunger on an empty stomach one night. The following morning, she said, "Top, make her go collect 2 tier from Mama Nkechi." Now your same that rice where you buy, now in them go collect, can't give you. And you the owe Mama Nkechi. Am I giving a good example? Yeah. The same rice where you buy one bag, where when I chop only 10 mudu, they don't go hide them for Mama Nkechi place. Now you and her go when I go collect, you go there, tell Mama Nkechi thank you very much. Whereas now your rice, and then you go can't get money, you go come pay Mama Nkechi for your own rice. Yes. Where then thief can't sell back to you. Yes. Am I giving that is what example? Exactly what is going. So that is why I am advising the president and the government to quickly pay 55% to own NIPS. Immediately when government own NIPS, because if you go to corporate affairs, you will find that up to now, they didn't pay the money. They are occupying the NIPS without paying the money. And in the name of, is the hand of investors. But if government can pay 55 to take over the NIPS, then you will trace all this money from 2013 through NIPS. Because presently, they hire some forensics. They are deleting the data. They are deleting the data day by day. So that when we come to rest, you will find that is why if you see what Shanobi did, who is Shanobi? The present acting CBN governor, if you see what he did in NIPS, him and MFLA, you not allowed him to call that place in 1 minute. Ẹ̀yin go tí ẹ ní fẹ́ kí MFLA kó kúrò níbi tó wà yẹn tẹ́ bá mọ ìwà tí wọ́n hù torí ẹ̀yin kan bọ́ síbí ọ̀rọ̀ mi ò fẹ́ fọ́ yín ẹ̀ ń ṣòṣì ń bí ẹ wá dúdú olè tí wọ́n jà ẹ wá dúdú ìpalára tí wọ́n ṣe fún àwọn èèyàn ẹ̀yin ìka wa máa wò wọ́n gentleman yẹn tẹ́ni European Union any Britain anybody láti ẹ̀yìn òdì tó bá dá sọ̀rọ̀ yóò yẹ kẹ́ ṣépè fún wọn ni Kánú wà ń bẹ̀ látijọ́ ìwọ̀n ọ̀dà sọ̀rọ̀ rẹ̀ so European Union mọ̀ pé ibi tán fi Kánú sí òdà pé adájọ́ tiẹ̀ dájọ́ wá tẹ́ ń gbé ẹjọ́ tẹ́ ń gbé tẹ́ ẹ̀ ṣèdájọ́ kí ló tẹ́ ń ṣe báyìí wọ́n ráwọn mógùn gbogbo wọn even Dànsíánì wọ́n mọ̀ tó fi Dànsíánì jẹ oyè kan lẹ́yìn òdì lẹ́ni tó jalè nínú ìjẹ́ tó ṣèkà wọ́n tó fi sí olórí àwọn ibìkan nílùú òyìnbó ìwọ́dẹ̀ wà ń bẹ́ ọ̀ sọ́lọ́rin fídíò yìí mi ìfẹ́ torí kíní ti fẹ́ wọ 3 hours mi ìgbà mọ́ ó ti tó bá so a máa tún play mo máa ṣe mọ́ ìròyìn kan tó ṣẹlẹ̀ nípa ìkà tí wọ́n ń ṣe fún àwọn kan ní ibì kan ìyẹn lè tó yẹ pé ẹ̀mí àwọn èèyàn wọ́n ti pa àwọn èèyàn tí mo ní ẹ̀rí àwọn èèyàn yẹn lọ́wọ́ wọ́n ti gbẹ̀mí àwọn èèyàn nítorí nǹkan ni wọ́n pa wọ́n ti gba gbogbo ọ̀rọ̀ gbogbo properties wọ́n ti bà gbogbo properties wọn jẹ́ wọ́n tún wá gba ẹ̀mí wọn èmi ìtàn bá rí báyìí wọ́n alùlélẹ́rẹ́ ni so ọ̀rọ̀ yẹn a máa sọ ní túbú inú bí tí ò yẹ kó rí ìjà tí kò yẹ kó rí bẹ́ẹ̀ tí kò yẹ ká máa pa àwọn èèyàn lẹ́kún fídíò eléyìí máa play rẹ̀ mọ́ ìmí lọ́la pẹ̀lú ibi tó ti mention orúkọ torí fídíò yẹn ó sì gùn gan ibi tó ti sọ̀rọ̀ yẹn ọ̀nà yẹn sì jìn gan ó pọ̀ ó dẹ̀ gùn gan so mi ò ní lè play gbogbo bẹ̀ yẹn torí àsìkò wa tó wà nílẹ̀ mi ní lè play rẹ̀ fídíò yẹn pọ̀ so bó dẹ̀ ṣe pọ̀ tó yẹ
tí má ní kí máa play mi ìfẹ́ torí even 2 hours gan ni mo fẹ́ sọ pé àwọn èèyàn rẹ̀ ò few as distraction the accident happening today 29 June 2023 at Ofia River. If you have loved ones traveling from Lagos to Benin, reach out to them. Reach out to them. Each olodo ni e. Reach out to them. It's an 18-seater bus. All occupants, including baby, are dead. I personally video this now. Àwọn èèyàn ti kú o. Marketer project 700 petrol ló bá tán. Gbàgán. Mo máa fi yẹn ṣe ordinary normal. Wọ́n ní accident kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní àwọn mọ́tò tó lọ láti Èkó lọ sí Benin. Wọ́n ní accident yẹn ṣẹlẹ̀ tó dẹ̀ kó mú ẹ̀mí àwọn èèyàn lọ. Kódà pẹ̀lú ọmọ kékeré pẹ́tẹ́ bá lé àwọn èèyàn. Mi ò lè show rẹ̀ torí ẹ̀jẹ̀ pọ̀. Mi ì lè show fídíò yìí, ẹ̀jẹ̀ pọ̀. Wọ́n ní mọ́tò Dangote ló run wọ́n. Ẹ jẹ́ kí n share rẹ̀ kẹ́ lè gbọ́ voice yẹn. But mo máa fi nǹkan cover rẹ̀ kẹ́ lè gbọ́ n tó ṣẹlẹ̀ because accident wà ńbẹ̀ kò dẹ̀ Facebook, YouTube wọn gbà pé kẹ́ máa show àwọn nǹkan tó wà ìjọ bẹ́ẹ̀ yẹn. Wọn gbà. Live accident to Ofia River. If you know you have loved ones coming from Lagos, going to Benin, this is Dangote trailer of. Ẹ̀mí èèyàn sùn ó jẹ́ kí n ra fi wọ́n briefly. Ṣé o ti rí báwọn? Ẹ̀mí èèyàn sùn wọ́n pààyàn ibi táwọn òkú yẹn ti wà wọ́n ti gbé kọjá. So mo ní láwọn ti cover rẹ̀ padà. So ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ fẹ́yìn tẹ́ bá láwọn èèyàn. Ofia River currently this morning now. Mọ́tò Dangote. Look at mọ́tò trailer Dangote ló pa àwọn èèyàn yẹn o. Trailer Dangote ló lọ yà báwọn èèyàn. Nigeria government nídìí nǹkan kan pẹ̀lú mọ́tò Dangote. Mọ́tò Dangote ò lè máa gbẹ ẹ̀mí àwọn èèyàn all the time. Bó bá fẹ́ yà náà tó bá ti fẹ́ mu ẹ̀jẹ̀, á yà lọ sí school ni. Ó máa yà lọ ní ilé ìwé bí táwọn ọmọlọ́mọ ti ń kọ̀wé, á yà lọ bá wọn níbi tán wà ní. Tó bá jẹ́ àsìkò tí ó mú jẹ báyìí, á kàn déédéé drive wọnú ibì kan lọ. Ẹ wo iye ẹ̀mí èèyàn bó ṣe sùn. Èmi mọ̀ pé iṣẹ́ tó ṣe ò kì í ṣe lásán. Ṣùgbọ́n kí ló tó ń fẹ́ mí àwọn èèyàn ṣòfò? Kódà débi ọmọdé bó o dẹ̀ ṣe ń ṣe lówó tiẹ̀ ń pọ̀ sí. Bó o ṣe ń ṣe lọ́rọ̀ tiẹ̀ ń pọ̀ sí. Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ìkúnlẹ̀ àbíyamọ. Ẹ̀dẹ̀ ń fẹ́ mí àwọn èèyàn ṣòfò. Lájọ tí mọ́tò Dangote ti ń pa èèyàn kiri, ǹjẹ́ wọ́n tiẹ̀ mú Dangote rí? Ǹjẹ́ wọ́n arrest Dangote for once? Torí mọ́tò Dangote yìí ti ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jù. Mọ́tò rẹ̀ ti ń pa àwọn èèyàn jù. Ó ti pọ̀ jù. Ẹ̀bùn ẹ̀mí bó ṣe sùn. At souls on the ground. Oh, mama. Look at souls on the ground. If you know you have loved ones, just reach out to them. Look at baby. Please, if you know you have loved ones, reach out to them. Accident of Ofia River, Benin Lagos Express Road. Débi wípé mọ́tò wọ́n fi níbi tó lédè wọ́n fi àáké já mọ́tò. Wọ́n fi àáké ni wọ́n fi ń sá mọ́tò Dangote tó tẹ mọ́tò kejì mọ́lẹ̀ tán fi ń ju àwọn èèyàn jáde. Ó pa gbogbo àwọn tó wà nínú 18-seater ó dẹ̀ pa wọ́n. Ìkúnlẹ̀ àbíyamọ. Débi ọmọdé, débi ọmọ kékeré, gbogbo wọn ló pa fínfín. +4474 6694918. Ẹ jẹ́ ká gba call báyìí. Tá bá ti wá rí call láàrin ìṣẹ́jú bíi mélòó kan nísìn, a máa parí ètò yìí. Ọjọ́ ti lọ mi lè continue mọ́, ẹ má bínú. Ẹ
táìmù ti lọ tí a bá ní pé ká continue mi ìfẹ́ lo 4 hours ó ti ń pọ̀ jù fún mi ẹsẹ̀ tèmi gan ti ń wú bí mo ti jókòó jù mi ìfẹ́ máa lò ju 2 hours lọ àtìgbà tára mi ti yá mi gbọ́dọ̀ máa jókòó púpọ̀ jù ẹsẹ̀ mi á máa wú lórí ìjókòó yẹn ẹsẹ̀ mi ń wú lórí ìjókòó yẹn ti pọ̀ jù mo máa ti ń lo 3 hours lórí ìjókòó ó ti ń pọ̀ jù mi ìfẹ́ pẹ́ mọ́ lórí ètò mi ìfẹ́ máa pẹ́ mọ́ so ẹ lè pè mí wọlé sábẹ́ nọ́mbà tí ẹ fi ń wò mí lọ́wọ́ yẹn tí ẹ bá wish láti dá sí ètò lórí àwọn eléyìí tí a ti sọ sílẹ̀ tí ẹ bá fẹ́ dá sí ẹ lè pè wá wọlé sórí +4474 66949118 nọ́mbà tẹ máa fi pè mí wọlé nìyẹn ẹ kì í ṣe pé kí n máa wá ṣètò tán kẹ́ wá tẹ máa wá pè mí kẹ́ máa ní ẹ fẹ́ dá ṣètò ní ṣe ẹ ti wà lórí ètò ní tẹ bá fẹ́ dá sí nísìn tètè dá sí nísìn àsìkò tẹ lè dá ṣètò ni mo wà ẹ so kó tó di pé èmi máa palẹ̀ mọ́ kí n tó máa lọ ilé tèmi so mo máa palẹ̀ mọ́ nsìn mo máa stop ètò náà so bó ṣe jẹ́ nìyẹn ẹ pè wá sórí nọ́mbà wa o ẹni tó ń pè mí lẹ́ẹ̀kan tó bá pè padà sí kò sí problem Ọlọ́run má jẹ́ bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ lójijì má jẹ́ àfọjọ́ ọlọ́jọ́ lọ má jẹ́ àárín ẹ̀rìn sọnù àwọn tó ń lọ bóyá ilé ọdún ń lọ àbí rìn àjò mọ́tò Dangote ti lọ rèé wó pa àwọn ẹlẹ́ni níbi tí wọ́n wà o mọ́tò Dangote ti lọ pa àwọn èèyàn níbi tí wọ́n wà o mọ́tò Dangote ti lọ rèé wó pa àwọn èèyàn o ìkúnlẹ̀ àbíyamọ o ìkúnlẹ̀ àbíyamọ o ẹ̀mí àwọn èèyàn ló ṣòfò yẹ̀wẹ̀jẹ̀ débi ọmọ tuntun tiẹ̀ tún wà ń bẹ pẹ̀lú eléyìí ga o mo ń gbọ́ yín o mo ń retí ẹ̀yin tẹ́ pè wọ́n ní already 600 per litre but now it was 700 now wọ́n ní we already know petrol pump price in Lagos is 600 per litre then northern 700 per litre ṣẹ̀ṣẹ̀ wá rí kó dábàá ìyẹn náà náìsí wọ́n ní wọ́n ti yọ subsidy àti rí subsidy tí wọ́n yọ àti rí iṣẹ́ rẹ̀ báyìí subsidy tẹ́ yọ níṣẹ́ àti rí o kì í ṣe pé ká ẹ máa gbóríyìn lásán ká ẹ má ṣe nǹkan kan kẹ́ẹ̀kan fi ṣe kinní fún wa àbí torí pé Benin Republic àwọn France ti jáde pé wọ́n ti kàǹbà àwọn ọmọ wọn protest pé wà ìtẹ̀sẹ̀ máa yọ subsidy lórí nǹkan sí wa bóyá ẹ ti wá dáwọ́ rẹ̀ dúró ẹ má dáwọ́ dúró ìjà ń jà àwọn èèyàn o hello caller hello ẹgbọ́n sókè o ẹ ti wà lórí ètò à ń gbọ́ yín sá o. Ó pa àwọn èèyàn accident yẹn ṣẹlẹ̀ lọ wọ́n ní àwọn tó ń lọ láti lẹ́ni àwọn láti Ofia River ibi tó ń pè yẹn wọ́n ní Ofia River orí ibẹ̀ ló pa wọ́n sí lẹ́ni. If you have loved ones traveling from Lagos to Benin traveling to Lagos to Benin wọ́n ní kẹ́ reach out to them 80 passenger gbogbo bọ́ọ̀sì yẹn gbogbo àwọn tó wà ńbẹ̀ ló kú pẹ̀lú àwọn ọmọ tuntun tó wà ńbẹ̀ gbogbo náà parẹ́ ó wó wọn mọ́lẹ̀ ní débi pé wọ́n fi àáké ni wọ́n fi ń yọ àwọn èèyàn jáde lábẹ́ kinní yẹn torí mọ́tò yẹn rùn wọ́n mọ́lẹ̀ ó dà orí ẹlòmíì fọ́ mi ì lè sọ rẹ̀ ní kinní kò ní gbà. ẹ má sọ pé ọ̀nà Dangote kan lẹ̀ ń pa àwọn èèyàn mọ́tò rẹ̀ ti ń pa àwọn èèyàn jù apáàtì ẹ̀ kán ṣe ojú ọ̀nà yẹn mọ́tò Dangote náà ṣe àwọn skul tó ń lọ Yàbá náà ṣe títí ibẹ̀ ò dáa ẹ wo ilé tó ṣẹlẹ̀ lóṣòdì jó ní ṣe títí Òṣòdì òwà òkè tó lọ Yàbá àwọn ọmọ ọlọ́mọ tó ń lọ tó dẹ̀ lọ fi mọ́tò rẹ̀ pa àwọn ọmọ ọlọ́mọ àwọn ọmọ skul tó ń gbé bọ̀ àní Dangote ti mú jẹ́ jù ó ti mú ẹ̀jẹ̀ jù àádẹ́ẹ̀ké gbàjarè síta kí wọ́n mẹ́sọ̀ kan ṣe títì yẹn bá fẹ̀ títì fẹ̀ àti pé àwọn mọ́tò tó bá ti dẹ́rù àwọn tírélà bẹ́ẹ̀ yẹn kò yẹ kán máa gbabi tí àwọn bọ́ọ̀sì bá wà ẹ lọ wò ó lẹ́yìn òdì wọn lè kẹ́ tó lè rí tírélà mọ́tò elépo mọ́tò tó ń gbé epo kí once in a while ni mo máa rí mọ́tò yẹn tó bá gbé epo kọjá bẹ̀lẹ̀ntà sí òòrùn pátápátá nígbà tán bá rí pé àwọn mọ́tò ti ń dá títì ń làwọn mọ́tò yẹn ṣẹ̀ṣẹ̀ máa ń gbé epo kọjá
lọ sí àwọn ilé epo tó wà ní gbogbo wọ́n mọ̀ wípé àwọn èèyàn pọ̀ ní títì àwọn mọ́tò kéékèèké kórópè ló wà àwọn tókítòkì ló pọ̀ ní títì ẹ lè rí wọn kan kẹ́ dédé máa rí àwọn tírélà ńlá yẹn kan máa kọjá ó ní táìmù tán máa ń kọjá lóru nígbà tí mọ́tò bá ti ń dáwọ́ dúró wọ́n dẹ̀ tún láwọn títì tí wọ́n ibi tán ṣe tí wọ́n sí tán máa gbà tí òfin ní affect àwọn èèyàn ká mọ̀ wà ní giant Africa àti ẹ máa rí mọ́tò ní títì tí ń rín tírélà sì tún máa wà níwájú títì dẹ̀ ní wọ́n tún wá ṣe kọ́ lọ́bọ́ báyìí tún rí agbọn bí agbọn báyìí ní bí apá ajá ẹnìyẹn kú o gbogbo wọn náà ti padà nù. àmì o ẹ̀mí àwọn èèyàn ló ti fọ́ yìí àwọn èèyàn náà ti yọ ẹ̀mí wọn dànù yìí. ẹ ṣeun gan ni Ọlọ́run á gbà fún wa. Thank you sir. ẹ ṣeun adúpẹ́ gan. All right. +4474 666949118 ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò ẹ bá wa dá sí sórí nọ́mbà yẹn ẹ̀mí àwọn èèyàn ló ṣòfò dànù yìí ìkúnlẹ̀ àbíyamọ ni àwọn èèyàn ló ti kú rẹ́kẹrẹ́kẹ́ àánú ṣe mí ó pọ̀ ó ti pọ̀ pa ó pọ̀ pa eléyìí pọ̀ o dé ẹwù àwọn ọmọ tuntun táwọn ọmọ tuntun tí ẹ̀ ló ṣe jù wọ́n tún ní news míì tó jáde o Nigerians suspend travelling to US Europe as economic ticket hit 2.2 million ó parí o wọ́n ní Nigerians suspend travelling to US Europe as economic ticket hit 2.2 million ní tíkẹ́ẹ̀tì láti lọ sí Amẹ́ríkà ẹ̀yin tẹ́ ń lọ sí Amẹ́ríkà ẹ̀yin tẹ́ ń lọ sí Europe country wọ́n ní tíkẹ́ẹ̀tì ti wọ 2.2 million naira ó ti ẹ̀dá báwọn ẹ̀yìn ò wá dá ẹ wo bọ́n ṣe ń fi wá jẹun bẹ́ẹ̀ bá ń bọ̀ wá sí Nàìjíríà ló ń tíkẹ́ẹ̀tì yín Nàìjíríà àwọn ń fi yín jẹ láti orílẹ̀-èdè bòmí ò lè tó ti Nàìjíríà láyé ẹ lọ bèrè orílẹ̀-èdè mi tó bá ń lọ sí Amẹ́ríkà London tíkẹ́ẹ̀tì wọn ò lè wọ́n tó bá ń ṣùgbọ́n Nàìjíríà ẹ wo ṣe wọn tó bẹ́ẹ̀ bá wá ń bọ̀ náà yìí mọ́tò ni wọ́n gbà wọlé lẹ́nubodè ẹ tó gbà wọ́n wọlé ni tẹ́ bá ti jẹ̀jà róyìnbó báyìí ìbànújẹ́ ti dé bá ìdùnnú ti bá yé yín pé ẹ ti rí ẹ̀ẹ́dẹ̀jà róyìnbó ẹ ráyè òyìnbó aláwọ̀ funfun òyìnbó pẹ́ẹ̀pẹ́ wọ́n wá ń tan orí yín wọ́n ń da yé yín rú àtàwọn ìlítírèètì wọn tó wà nílùú wọn àwọn tí ò ti ẹ̀ kàwé rárá bóyá kàn gbé yìnbó tádàdá wọ́n wà máa fi rúgbó jẹ fún wọn ìwọ odidi olówó ìwọ odidi èèyàn ńlá gómìnà òun wò wọ́n tó kó ti rí wọn ní funfun wọn ò mọ̀ bóyá tálíkà máa ní àlọ́ tó ń gbénu inú yàrá kan 1 bedroom flat níbi tó bóyá kò tiẹ̀ nílé gan rẹ́ǹtì ilé ni àtiwọ́ tó olódidi ilé Nàìjíríà tó kọ́lé fún rẹ tó kọ́lé tó tún ní mọ́tò tó ní bísínẹ́sì ọwọ́ ààrẹ ni tí ò ní tùmọ̀ pé ó ti rí pé fún gbogbo wọn ló ti rò pé olówó ni wọn bìkọ́ gbogbo yín ti fọkàn sí pé gbogbo àwọn tó wà nílùú òyìnbó lólówó tálíkà bẹnu wọn tó ń sun ẹsẹ̀ títì wàláì àwọn tálíkà mọ́ọ̀nà tí wọ́n máa sá oúnjẹ jẹ lẹ́sẹ̀ títì onílé tèmi láńlọ́ọ̀dù mi torí pé ó ní air condition ìdànù búrẹ́ bó lówó fi kówó lé ó ti fi kówó lé mi ó fi kówó lé mi ó nítorí pé olówó ni mi torí pé ó ní air condition lásán àti wá rí pé mo lówó lọ́wọ́ jùlọ tó bá yẹ kó lówó jù mí lọ sóyẹ kó fi kówó lé torí wípé ó ní air condition ìjọ tèmi àti ẹ lọ sí ibi tí a ti gbà kan ló sọ fún mi pé air condition yẹn ò tí bá ti ń lọ kí n mọ gbé dání kí n filẹ̀ fò definitely because of air condition torí èmi náà suspect wọn pé torí ẹ̀ náà before ìgbà yẹn náà ti mú mi problem ló ti di pé kán máa fún mi lọ́wọ́ owó kán máa buwó wá torí air condition yẹn náà fi rò pé mo lówó lọ́wọ́ air condition tẹ́ mọ̀ pé kí ní engine ẹ̀ta ló máa wà fan ẹ̀ta ló máa wà ìtorí ẹ̀ẹ́dógún ṣe dé báyé wọn fi kó ẹ wá rí pé mo lówó lọ́wọ́ jù wọn lọ nù because ìbànújẹ́ dé bá wọn they are jealous wọ́n ń fayé ní àwọn èèyàn yín lára lẹ́yìn òdì ẹ̀yin àwa délé ẹ̀mọ̀ oúnjẹ tó yẹ kẹ́ ẹ fáwọn ọmọ yín jẹ́ tó lọ máa fún wọn jẹ ẹ̀rọ òyìnbó pẹ̀pẹ̀ wọ́n wà kó gbogbo ọ̀rọ̀ lu yín wọ́n kó lọ sẹ́yìn òdì torí pọ́n rí pẹ́ gọ̀ tẹ́ bá ti lè dàrẹ́ ẹni tó ti gbóyìnbó títí báyìí bóyá wò tiẹ̀ gbọ́ wọn pákódà kó gbọ́ gan tó gbóyìn tó ti rí pé white ni wọ́n yẹn sóyìnbó o torí gbogbo àràbù òsòyìnbó o Dubai ò kì í sóyìnbó o àwọn Dubai ò kì í sóyìnbó Turkey wọ́n yẹn sóyìnbó o àwọn tẹ̀lé pẹ̀lú òyìnbó láwọn European o àti America Russia
Russia gan lédè tí wọ́n tán lò whatever China ò kì í sóyìnbó whatever láti rí white báyìí gbogbo wọn lòyìnbó gbogbo wọn lòyìnbó oúnjẹ tó yẹ kẹ́ ẹ jẹ àwọn owó tó yẹ kẹ́ ẹ fi invest ẹ mọ̀ tó fún wọn ẹ mọ̀ fún wọn nílé lọ́fẹ̀ẹ́ àwọn ọmọ tí ń dẹ̀ ń sùn kiri orí títì àwọn ọmọ tí ẹ rẹ́ wọn tó lọ sí Mẹ́kà ẹ tí rí fídíò wọn tán sùn gbogbo wọn bẹ́ẹ̀ àwọn tí wọn àwọn onílé ọlọ́nà tán nílé ní Nàìjíríà tí wọ́n kọ́ ilé fúnra wọn abẹ́ bíríìjì báyìí ní gbogbo oṣù tó pẹ́ lọ sàdúrà ní Mẹ́kà wáì tí wọ́n fún wọn nílé tó yẹ pọ́n recognize pé èèyàn kan ni wọ́n ni mo fi ní pé tourism lẹ́ lọ sí nílùú wọn wọ́n mọ̀ pé tourism lẹ́ ń bá wá sí ìlú àwọn ẹ̀ẹ́dẹ̀ ní tourism ni tó bá pé Nàìjíríà ni tẹ́ ẹ bá lọ sáwọn orí òkè ẹ̀ ń complain fáwọn kan lọ sórí òkè wọ́n lọ sàdúrà àwọn tó bá lọ síbi Ọ̀ṣun Òṣogbo ẹ̀ mọ̀ complain ẹ mọ̀ wẹ̀rẹ̀ pé Mẹ́kà náà wà ní Nàìjíríà náà o wọ́n níbi Cåbàl kan ibì kan náà wà bí Cåbàl ní Nàìjíríà o tó dàbí Mẹ́kà tó ti yẹ kẹ́ mọ́ lọ sàdúrà o ẹ ní lọ ti tọ̀dọ̀ yín yẹn ẹ mórí lọ sí Mẹ́kà ẹ mórí lọ Mẹ́kà àìmọye tourism tẹ́ yẹ kẹ́ lọ ẹ ní lè sunlẹ̀ lásán bẹ́ẹ̀ bá tó fẹ́ lọ tó bá tẹ̀ tí wáyà gàrí pé èèyàn ńlá ni yín ó ṣe kàn fi orí bẹ́ẹ̀dì wọn lẹ̀ fún yín kẹ́yìn sunbẹ̀ torí pé ẹ wá sílùú wọn ẹ wá sí tourism rárá o ẹ lọ sílùú wọn ẹ wò só lè dá wọn náà wá sílùú yín kẹ́ ẹ ní kàn máa sun ilẹ̀ lẹ̀ ẹ wá owó lọ́nà kan náà lẹ́gbàá hòtẹ́ẹ̀lì fún wọn ẹ lọ wo gbogbo wọn tó lábẹ́ bíríìjì ẹ lọ wo bọ́n ṣe ń sùn ẹ lọ wò wọn lábẹ́ bíríìjì ibi tó ń sùn sí lélẹ̀lẹ̀ torí ẹ ń sọ fún mi pé rọ ni mò ń pa ẹ lọ wò wọn bọ́n ṣe sùn àwọn onílé ọlọ́nà gbogbo wọn wá sùn sí lẹ́lẹ̀ lọ́rọ̀ wọ́n wá sùn lọ síbi abẹ́ bíríìjì bẹ́ẹ̀ bá dẹ̀ ráwọn tó ń sun abẹ́ bíríìjì Nàìjíríà ẹ̀ ń complain ẹ̀yin olówó dẹ̀ níyín Èkó lẹ́dọ̀ wò abẹ́ bíríìjì ló sùn sí nílẹ̀lẹ̀ tí mọ́tò wáì tí wọ́n fún wọn nílé tó bẹ́ẹ̀ pọ́n realize pé nǹkan kan ní ẹ̀sìn kan lẹ́jọ́ sìn wọ́n wá sìn yín wọ́n wá sórílẹ̀-èdè yín wá gbàdúrà ẹ dẹ̀ fi wọ́n dẹ̀ fi yín lẹ̀ kẹ́ máa sùn sílẹ̀lẹ̀ ẹ wá sùn sílẹ̀lẹ̀ gbogbo ìmí ò tiẹ̀ tún rí aṣọ pálí ẹ jẹ́ lọ mú fídíò yẹn wá kí sáré pọ̀ wá sáré play rẹ̀ lẹ́dẹ̀ kan ẹ jẹ́ kí sáré play rẹ̀ ní ẹ̀dẹ̀ kan so that kò ní dàbí pé bóyá Tẹ́ni ọmọ olóògbò ń parọ́ ń bọ̀ ẹ jẹ́ kí n sáré fún yín jẹ máa fún yín jẹ nísìn ń bọ̀ wá máa fún yín jẹ ẹ mọ̀ pé èmi ò purọ́ èmi parọ́ ń tèmi mi parọ́ o ń bọ̀. Bom. Wow. Wow. Ẹ má bínú o, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Mo máa share rẹ̀ fún yín sìn. Mo fẹ́ kó land síbí. Mo fẹ́ kẹ́yin náà wò wọ́n. Kẹ́ ẹ wo àwọn ọmọ ìyá yín kẹ́ ẹ wò wọ́n mọ́ ṣe ń ráre nílẹ̀lẹ̀ ìyẹn ò sínú pé èèyàn sọ̀rọ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kán tiẹ̀ pé ẹ tiẹ̀ wá sílùú wọn lásán gbogbo orú àwọn nǹkan tó bá yẹ pé lóòótọ́ ẹlẹ́nu ọ̀rọ̀ láti lè fèsì wọn ní kọ́ńtírì wọn yẹn pé ẹ lè fèsì wọn níbẹ̀ yẹn pé ẹ lè fèsì wọn ó yẹ kẹ́ ẹ lè fèsì wọn kẹ́ ẹ jẹ́ kó yé wọn pé bó tiẹ̀ ṣe bì kan yẹ kán máa fún yín bó ṣe inú bì kan yẹ kán máa fún yín kẹ́yìn náà tiẹ̀ máa kò yẹ kán jẹ́ kẹ́ máa sunlẹ̀ ẹ̀yin tẹ́ ẹ lè fèsì wọn I see the video ma you no lie thank you Ọlájùwọ̀n God bless you ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣé kò wọ ọ̀tọ̀ ní tí mo ń ṣe ẹ lọ sorry ọ̀tọ̀ níbi tí mo gbà lọ ẹ wà dé Nàìjíríà àwọn tẹ́ ẹ lẹ̀ sí wọn nu ẹ̀yin sọ̀kò pa àwọn ọmọ mo tún gbọ́ pé ẹ tó pa ọmọ kan ní ilẹ̀ Haúsá ẹ tó pa máàlì kan tó pè ní Dóńgó ní ilẹ̀ Haúsá mùsùlùmí dẹ̀ ni torí pé ó sọ̀rọ̀ pé blasphemy ẹ tó lẹ òkò pa àwọn tẹ́ ẹ lẹ̀ sí wọn nìyẹn o àwọn tí wọ́n recognize yín tí wọ́n rí yín àṣeyàn wọn wọ́n mọ̀ yín àṣeyàn wọn ẹ dẹ̀ ń sọ òkò pa àwọn ọmọ ìyá àti yín nítorí ẹ̀sìn ẹlẹ́sìn tẹ́ ẹ gbà ẹ wá lánàá bí sọ pé ẹ ó wà nínú Kùránì talento ni Kùránì sẹ́yìn lẹ́ni Kùránì Saudi àwọn Arab country ló ní